màtúkún lẹ́nu ọ̀dẹ̀dẹ̀ yìí o sálàáfíà ni mo bá yín mo kì í káàbọ̀ sínú ìpàdé ọlọ́mọlé ọlọ́mọ orílẹ̀-èdè. nínú abala lérèfé náà la yọjú sí o jẹ́ àkọ́kọ́ fún yín ròyìn nípa àròyìn tá a mú wá lánàá update wà lórí ẹ̀ in tó mú kí àwọn ADC ààrẹ Tinubu níbi tó ti ń sọ̀rọ̀ Kaduna tí ó ń jọ bí ẹni wípé wọ́n wà stagad ẹ̀rù bá wọn díẹ̀ táàrẹ náà ní ẹ fílẹ̀ wọn ní ọmọkùnrin kan ló fẹ́ wá kẹ́ ààrẹ tí ò respect protocol wọn náà ti wá ṣàyẹ̀wò fún báyìí gẹ́gẹ́ bí àwọn ọlọ́pàá sì jẹ́ ká mọ̀ wọn ní kò balance dáadáa wọn ní nǹkan kan ṣe ṣùgbọ́n a rí picture ọmọ náà níbi tó náà ti gbé fúláàgì tán kọ bánàjàre tán kọ orúkọ ààrẹ Tinubu sí gúrùpù ààrẹ Tinubu náà ni wọn náà balance jàre wọ́n dẹ̀ já kún bẹ́ẹ̀ o. ní báyìí ẹja lọ tààràtààrà Kano jìnnà sí Kaduna ẹja dé Kano níbi tá a ti gbọ́ wọn ní explosion míì tún ṣẹlẹ̀ o lẹ́yìn eléyìí tó ṣẹlẹ̀ ní Borno à ń bọ̀ lórí ti Borno explosion míì tó ṣẹlẹ̀ yìí wọ́n ní eléyìí kì í ṣe pé bóyá àwọn agbésùmọ̀mí wọ́n ní kò sí lọ́wọ́ pé àwọn tí wọ́n di ìhámọ́ra àdó olóró tán mọ́ bọ́ sáàrin èèyàn tán mọ́ fi pààyàn wọ́n ní Borno nìyún ti ṣẹlẹ̀ eléyìí wọ́n ní àwọn mọ́tà ní àwọn àdó olóró kan tán pè ní mọ́tà wọ́n ní military mọ́tà wọ́n ní látọwọ́ àwọn ọmọ ológun Nàìjíríà àṣìṣe wọ́n lòun ló jẹ́ wọ́n ní èèyàn 5 ló kú wọ́n ní àwọn 15 míì wọ́n farapamọ́ lójoojúmọ́ ìṣẹ̀lẹ̀ kàyéfì ní wọn ní bá Nàìjíríà jí ní bá Nàìjíríà sùn kọ́lọ́ ń ṣàánú wa wọ́n ṣe excuse náà ni wọ́n sì tún ṣe kí ni wọ́n bára wọn kẹ́dùn ó ti di ọ̀tẹ̀ tún lè pàtẹ́wọ́ torí wọ́n tún ti fi àtẹ́wọ́ kún ẹ̀dùn wọn báyìí kọ́ńtì ẹlẹ́dùn tó ń bá wọn kẹ́dùn ó ti di kọ́ńtì alátẹ̀wọ́ wọ́n lè mọ pàtẹ́wọ́. In the morning, I received an information from DPO Mariri that an explosive at Gidan Karfi in his area of jurisdiction. So I rushed to the place and I met 15 people injured. They were rushed to the hospital, Apànìyàn Kano teach hospital, where I met the doctor confirmed 5 dead and 10 are receiving treatment. So when I arrived at the scene, it was restricted. So our EOD personnel are there watching. But the information I received, is that the vehicle came from Yobe State. So one of the explosive exploded, and now they have recovered 7. Nàìjíríà ti dìfáìlì òwe Yorùbá tó sọ wípé iná èsìsì kì í jó ọmọ lẹ́ẹ̀mejì ìfà mi ò lè káyé ìgbà tí iná èsìsì ń jó wọn báyìí o torí iná wẹ́dà gan ti kún àti ìkóbá kan lẹ̀ èmi tó ti ń ṣe o plateau látún ti gbọ́ wọn ní àwọn èrò tán wà nínú mọ́tò tán lọ síbi ìgbéyàwó wọn ní láti Kaduna àti Zaria wọ́n níbẹ̀ náà ti ń bọ̀ wọ́n ní àwọn èrò bá dá wọn dúró torí àwọn náà bóyá Google Map náà lò tán mọ ọ̀nà mọ́ ẹ sì mọ̀ wípé àti Plateau àti Benue àti Taraba gbogbo ẹ̀ ló le ṣùgbọ́n ibi mẹ́tẹ̀ẹ̀ta la cover nù ròyìn lónìí tí nǹkan bí ti ṣẹlẹ̀ wọ́n ní làwọn mọ́ọ̀bù làwọn èrò bá àwọn aráàlú bá dáná sun gbogbo lẹ́tí ń bọ̀ láti ilẹ̀ Haúsá ara ń kan àwọn ará àwọn ẹgbẹ́ kan kí ló wá dé tẹ̀ẹ̀kan dédé dá wọn mọ́tò èrò dúró wọ́n ní àwòjú lalákan fi ń sọ́rí ká tó wí ká tó fọ̀ wọ́n ti jóná sí mọ́tò èèyàn 12 ló kú ń bẹ̀ o èèyàn 12 ló kú nínú mọ́tò lẹ́sùn lọ báyàn ṣe ìgbéyàwó ṣùgbọ́n inú bí àwọn ará bíi ni ò wípé àní àwọn náà ó revenge ṣùgbọ́n ẹ mọ́ take law into your hands àwọn oníkẹ́rì àwọn fọ́ọ̀sì kẹ́rì revenge pẹ̀lú lódìlódì o lódìlódì yóò dá o àwọn innocent people lẹ́rìí ṣe léṣe o inú gbó táwọn tí wọ́n ń ṣe yín lọ́sẹ̀ tán wọ́n ń pa yín tán gbà lọ ibẹ̀ ló yẹ kẹ́ ẹ yá sí o ilé yìí ó lé à ń kìlọ̀ fáàrẹ Tinubu à ń kìlọ̀ fáwọn ará bí wọ́n fẹ́ gbọ́ àwọn ọlọ́pàá sáà ti ní wọ́n ti mú 22 suspect nínú wọn ò bóyá sì yàn mú bóyá tán finá sí mọ́tò náà wá mú àmọ́ ojoojúmọ́ àwọn òròyìn tí ń tinú Nàìjíríà wá rèé. ó dá ní báyìí ẹjẹ́ lọ sí Borno kò jìnnà sí Kaduna tá a ti ń bọ̀ níbi tá a ti gbọ́ wọ́n sọ wípé àwọn tí wọ́n di àmọ́ra àdó olóró tán mọ́ bọ́ sáàrin àwọn èèyàn tán mọ́ rán wọn ṣẹ́ wípé kí wọ́n rè pa àwọn èèyàn pẹ̀lú ìhámọ́ra àdó olóró tí wọ́n ti dì mọ́ra wípé wọ́n bá àwọn wúndíá tí ó mọ̀ dúró dè wọ́n ní ẹnu ọ̀nà ìjọba ọ̀run mo ní wọ́n gọ̀ wọ́n fẹnu họra wọ́n ló ṣẹlẹ̀ ní Borno lé ní mo wá wà mo tí ì gbọ́ o àwa ò tí ì mọ̀ rárá torí ẹ̀ la ṣe ń pàkíyèsí gbogbo àwọn authority sí báyìí àwọn security agency ẹ gbọ́ ẹ bá wa yẹ̀wò àfẹ́ kí ìròyìn fògànà kó ba nǹkan jẹ́ o
ẹ̀yin la fẹ́ kẹ́ ẹ bá wa confam ilé ibà ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé ìròyìn ló ti gbé ṣùgbọ́n àwọn tẹlifíṣàn ńláńlá ò tí ì gbé o torí ẹ̀ ni mo ṣe ní hold on díẹ̀ lórí ìròyìn yìí n ò tí ì ní fi gbogbo ẹnu sọ̀rọ̀ ìdí tá a ṣe gbé ni pé a fẹ́ kí àwọn ológun bá wa confam ẹ̀ ká gbọ́n tán sọ mo mọ̀ pé bí ó bá fi di ọ̀la yóò ti fẹ̀ lójú dáadáa á lè ráàyè ṣe atótónu sí à ń confam ẹ̀ lọ́wọ́ ni. ṣùgbọ́n àwọn tó lákìkanjú pé the nation lélẹ́yìí tó gbé ní ìsìn bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà outside wọ́n ti gbé ẹ máa retí reconfirmation àmọ́ òwe àwọn ìjọba náà wọ́n confam ẹ jẹ́ wá kọ́ ọ̀bẹ ẹja dé Ọ̀yọ́ níbi tá a ti gbọ́ tán sọ wípé ìjọba Ọ̀yọ́ náà ti bẹ̀rẹ̀ báyìí o wọ́n ti ń sọ wípé bí kú ilé ò pa ni tòde ò lè pa àyàn wípé gbogbo eléyìí tí àwọn ń rí pé òwe ní ń pa fáwọn ikú tó sí fìlà ẹni tí ò pa ni pé òwe tàbí ikú tí ń pa ojúgbà ẹni òwe ní ń pa fún ni òwe tó bá lọ́nu mọ̀ ń wòwe ni ẹ mọ́ bínú nẹ́tíwọ̀kì yẹn fẹ́ wọ́n ní gómìnà Ọ̀yọ́ náà ti wá pa láṣẹ wípé gbogbo màálù tán bá kó lójú títì pé sẹ́yìn ti gbàgbé pé anti grazing wà ní mọ̀ bá ń bá yín fọwọ́ gbẹ̀fẹ̀ mú ẹ̀yin náà ẹ mọ́ sọ àwọn dẹ̀dùn arinlẹ̀ orí igi lẹ́dùn gbé àwọn ọmọ táwọn ń ṣe pé ẹ mọ̀ wá gbéra ẹ mọ̀ kó ìṣẹ̀lẹ̀ dòde wò ẹ mọ̀ ní tẹ́ ẹ ṣe ní Benue nítorí anti grazing law tó wà ń bẹ̀ tán jẹ́ kẹ́ ẹ kó màálù jáde ẹ mọ̀ wá ṣe lọ́yọ̀ọ́ o àwọn ò fi òfin eléyìí múlẹ̀ bàbá ńlá bàbá Fúlàní kan ò sì lè dán lọ́wọ́ kọmọ ni Fúlàní mọ̀ pọ̀ láàrin yín lọ́yọ̀ àbíjọ́ wo ni gómìnà ń jáde tó níbi tó ń tire ṣe báyìí nínú páàkì kan nínú ojú níbi tí wọ́n ti ń ṣèkìlọ̀ wípé wọ́n ní àwọn báńdíìtì ti yà débẹ̀ ó dẹ̀ jẹ́ kó ń bẹ̀wẹ̀ já dọ́dọ̀ gómìnà kan gan níbi tí ó ti ń fèsì sí fọ́nrán kan tó lujára láti àná tán fẹ̀sùn kàn wípé wọ́n ní wọ́n bọ́jẹ́ẹ̀tì 635 billion naira láti fi ṣe àtúnṣe government house ní Ìbàdàn ní Ọ̀yọ́ àbí Ìbàdàn náà sáà ní capital Ọ̀yọ́. There's a current trend. I think yesterday I was trending for the wrong reasons, where people said we want to spend 63 billion to upgrade or to renovate the government house. Well, that's Oyo State people. Those people on social media, they are not from Oyo State. They don't know what we're talking about. Ó lè jẹ́ kó bẹ́ẹ̀ jáde ọ̀dọ̀ àwọn ọmọ iléeṣẹ́ ológun táwọn náà ń ṣe sẹ́fì yìí wọ́n ní Benue làwọn wà mú ní ẹ̀wà Benue wọ́n ní kẹ́rì mú àwọn tó pa àwọn èèyàn ẹ̀ ń ráyè ṣe sẹ́fì ṣùgbọ́n wọ́n wá insult ọmọ Nàìjíríà ni o wọ́n ní ẹ̀yin tẹ́ ń sọ fáwọn wípé àwọn òṣìṣẹ́ àwọn ò mú àwọn tó ń pààyàn Benue ṣé àwọn wá gbìgbà tó ń bì ní ṣẹ́gẹ̀ làwọn wá tu ṣé àwọn wá kórè oko ni ṣé bí Benue làwọn wá yìí tẹ́ ń bá wọn sọ kò bá kún gbé ọ̀rọ̀ mọ́ ní lẹ́nu yín náà ọmọ Nàìjíríà jẹ́ pé wọ́n fẹ́ràn yín ẹ̀yin náà wà àwọn ọ̀gá yín náà ń bá wípé wọ́n ṣe yín dáadáa wọ́n ní ká máa san sálárì gidi fún yín ẹ̀yin wá jáde síta ẹ̀ ń gbẹ́nu bí ẹni pé ẹ mọ̀rọ̀ sọ ó dà. Tomorrow now, una go say we know they do work for Benue, we know they do work for Benue. This is what we dey now, where we dey, wetin we dey do? Alpha, tell am. We come plant cassava. Na cassava come plant. Oya, tell am wetin we dey do. Now na papa house with this. Oh, you see am man? I go check my rice for that place. For my father, I go check am. Bro, una don't know wetin dey happen. We dey try our best for Benue, you understand? Ó náà nu kò tán síbẹ̀ o ẹ fi wọ́n lẹ̀ sáwọn gbàdúrà fún wọn ọmọ Nàìjíríà nífẹ̀ẹ́ wọn nífẹ̀ẹ́ ara wọn ìmí inú wọn ó tún wá mú wa dé inú ayére tán ń gbé wípé àwọn táwọn wà lójú ogun rèé o pé ẹ wo wẹ́ẹ̀fì àwọn o náà tán nìkan rèé fight Boko Haram. This is where we live. This one, you know, that's why this is where we borrow some confidence more. You see, this is my friend on. Yes, sir. You can see, if you don't matter in heaven from here to head of that kind of Fulani room maybe this. Yeah, but they know they enter. Yeah, I know. See, I keep my right there. Yeah. We're ready for action. You can see, we spend after we didn't spend money, we spend a lot of money inside. Yes, sir. We spend a lot of money. Yes, sir. You can see, you can make yourself be happy. But you see this country, we must reach the end of every problem in this world. Nigeria will be one. Thank you, sir. Bẹ́ẹ̀ bá rí bí ọmọ Nàìjíríà ṣe bẹ̀rẹ̀ sí kánú ẹ̀ ń bẹ̀rẹ̀ fídíò ìṣùgbọ́n nígbà tí ó fi parí ẹni tó fi bàjẹ́ òun náà ni pé Nàìjíríà will be one làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ṣépè fún mi ní àà. Ibẹ̀ yìí lẹ bẹ̀rẹ̀ pẹ̀lú rẹ̀ pẹ̀lú àdúrà ó sì wá jẹ́ pé ní wọ́n ní tó fi bàjẹ́ nù ó ti bàjẹ́ ara rẹ̀ jẹ́ ẹjá kùn bẹ́ẹ̀ já wá délé iṣẹ́ ológun níbi tá a ti ń gbọ́ wọn láàrẹ Tinubu ti buwọ́lù wípé kí wọ́n release 197 nínú àwọn ọmọ ilé iṣẹ́ ológun tán ní kò tí ì tó àwọn tán ń wá àwọn èèyàn tán fẹ́ ṣiṣẹ́ ológun lọ́jọ́ sílẹ̀ ibo táwọn èèyàn kọ̀ àwọn YouTube kọ̀ wọ́n láwọn ò ṣe nínú àwọn tí ò tí ì tó ìnáànà tó wá ń kó 197 okùn mẹ́ta kó pé igba 200 wọn náà kó wọn ránṣẹ́ fi ṣọwọ́ sí Gambia orílẹ̀-èdè kan ní West Africa náà ní ara àwọn ECOWAS pé kán rè ṣe peacekeeping bẹ́ẹ̀ mo ní inú àwọn èèyàn mọ̀ lò ní wípé wọ́n ti ẹ̀ káwọn kò nù ilà ìlò gbogbo wàhálà gbogbo ogun abẹ́lé ogun Benue ogun Borno ogun Kano ó dáa o wọ́n sà ní wọ́n ti kó àwọn ọmọ yín àwọn tán náà ọmọ ilé iṣẹ́ ológun ni o wọ́n náà ti kó wọn lọ sí Gambia rè ṣe peacekeeping. ẹ já wá lọ tààràtààrà sínú fọ́nrán kan tó ń jà kiri láti àná kọ́hún àbí ìjẹta ní ti ń jà kiri lórí ọ̀rọ̀ Mikel Obi ìkànnú àwọn agbábọ́ọ̀lù
ọmọ Nàìjíríà tó rógolo tó lóko tó lówó tó lámìlaka òun ló wá ń sọ tó ṣẹlẹ̀ sí nígbà tán lọ fún Olympics nígbà kan tí wọ́n rí ìgbá bọ́ọ̀lù àṣé òun ló kówó lẹ̀ àṣé gbogbo tí Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tán kówó lẹ̀ fún àwọn agbábọ́ọ̀lù tí ó lọ sí Olympics àṣé wọ́n release ẹ̀ fún wọn òun ló wá ń wò pé sáwọn wà ní lọ ni òun sì wà ní club gidi òun gbowó gidi lòun bá gbowó lẹ̀ pẹ̀lú ìlérí wípé wọ́n máa fóun lówó òun padà ó ní di bá ṣe ń sọ̀rọ̀ yìí ó náà ti fóun lówó òun. ẹ bẹ̀rẹ̀ pé lọ́dún wo náà lọ 2016 Olympics tán lọ 2016 mélòó náà lọ sí Olympics eléyìí tán lọ 2016 yẹn wọ́n ti ẹgbẹ́ bronze medal wálé wọ́n gbépò kẹta náà ẹgbẹ́ nínú ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ agbábọ́ọ̀lù Mikel Obi náà ni captain wọn gbà náà òun náà ni àṣé wọn sanwó fún dídá yìí ṣe picnic àbí kí náà porúkọ rẹ̀ ló wà lórí kí ni wọ́n gbà náà ilé ìlágbára o bá a sì ṣe gbọ́ náà lágbọ̀ wọ́n lè mọ́ yiri ẹ̀ wò mọ́ ó máa ṣe o. And those of you we preach to who refuse to repent, God will judge you. That is why I'm preaching. Want to build the church? Bishop, today, why not you just tell the people to build the church? ó ń jọ bí ẹni wípé the wind of the revival is blowing o láwọn ṣọ́ọ̀ṣì ní ìsinyìí o àwọn pásítọ̀ ẹ̀mí ọlọ́run gidi original ó ti ń gbé wọn wọ̀ ní ìsinyìí o àná lámúròyìn kan wá fún yín tí pásítọ̀ Dunamis ìjẹta tó lòun ò gba 30 million lọ́wọ́ ìkànnà àwọn gómìnà ilẹ̀ Haúsá Benin Kebbi ìmí ló tún ti ṣẹlẹ̀ yìí o níbi tí àwọn olórí àwọn alágbára Nàìjíríà péjọ sí níbẹ̀ ní Reverend Father yìí náà ti ń kóòlù wọ́n nà wọ́n lẹ́gbàá ọ̀rọ̀ gidigidi wọ́n sì ń sanjó abẹ́ ń kó fún wọn báyìí wọ́n náwó sí wọn páwọn ògbó wà bẹ̀ tẹ́lẹ̀ lọ́wọ́ kọ̀ọ̀kan nu ẹjẹ́ àgbọ̀. Those who collect stolen money, God will judge us. And those of us who tell you that this is how to do it, God will judge us. And those of you we preach to who refuse to repent, God will judge you. That is why I'm preaching today. Let there be a change. Tell your neighbor, let there be a change. For good. Not hope that will not be realized. We are waiting. Nigerians should pray for Tinubu. Encourage him. I want him to succeed. If he succeeds, my burden will be less. I keep telling you people, this white hair I'm growing, I'm too young to have white hair. It's the strength of Nigeria. Every day over 100 people are in the Bishop's Court and in the Archbishop Palace requesting charity. Why will I not grow white hair? When the crude oil that runs from Nigeria can make every Nigerian live properly, live as a human, they give us fake data that the oil running from Nigeria is not up to 2 million barrels. And the thieves are living with us. And God has come to expire. ojú olè àwọn olè náà bá wọn wà ń bẹ bàbá yìí ẹ̀mí gbé wọn wọ o sáà ní kárí ìgbébí sọ́ọ̀bù. To build a new church in Kiagodo. But if they build the church with corrupt money, will God be there? ẹ pàtẹ́wọ́ bẹ́ẹ̀ bá pàtẹ́wọ́ jàre àwọn ibi tó yẹ kẹ́ mọ́ pàtẹ́wọ́ gidi sí rèé àwọn ọ̀rọ̀ àlùfàǹsá ọ̀rọ̀ òpònú lẹ́rìí mọ́ pàtẹ́wọ́ sí. They gave the Archbishop brand envelope in dollars, pounds. Has God actually noticed the gift? You see these people in your car, so sometimes when they talk, and these people, they can't teach where they did their hand, where they catch them with. So if they catch beneath person like this, or anybody from Edo State like this, not big problem. They see these people, they know they problem. They will sit and over to police will see later release them. Our governor, smart happen that you won't go Kano, Kano, because now you won't go there, go they talk. This one now, when you talk all this kind of because this people don't continue to carry all this kind of weapon. Mo ti sọ pé gbogbo ọmọ Nàìjíríà gbogbo àwọn YouTube kan náà rè di darandaran everybody kúkú mọ́ wọ́n ti ń ṣe dáwọn Fúlàní nìkan náà full excuse àti mọ́ gbébọn nísìnyí everybody rè di darandaran káà náà mọ́ dáwọn olúkiri ká mọ́ ọ̀tún sósì mọ́ Benin ló ti ṣẹlẹ̀ o wọ́n wá ń sọ̀rọ̀ gbá ọ̀pẹ bolo ó sá lọ sí nígbà tí romi ó ń sá lọ kiri ilẹ̀ Haúsá ńgbà náà ń bẹ̀bẹ̀ rọ kiri àwọn míì náà tún mú yìí o. ìyàwó àti kó wa bá ń yọ o àǹtí títí wọ́n ní Yorùbá ní what God has joined together let no man put asunder sùn mẹ́bàá kìlọ̀ fọ́kọ yín ọ̀rọ̀ kò bá kúrò ọ̀rọ̀ àlùfàǹsà tán sọ sí Yorùbá nation lánàá ẹni kò ẹnu ọgbà kan gbé gbogbo ẹnu wọn sọ̀hún ẹnu tẹ́ fi ń jètè kan gbé gbogbo ẹ̀ sọ̀hún gbogbo ọ̀rọ̀ kan rè kó ọ̀rọ̀ wọn jẹ́ o ọmọ náà láàrán síná la fi ṣe o akin happy birthday o ẹ jẹ́ àkó lọ́dọ̀ tiwọn ẹ jẹ́ àwa lọ tààràtàrà sọ́dọ̀ arábìnrin mo mọ̀ rí èèmọ̀ lágége n ò sì wá mọ̀ bóyá gègé ni ìyá ẹ̀ ti ń ge kìnìún bá ajáwé wúro sọ oríṣiríṣi ọbẹ̀ mẹ́ta ló ṣe eléyìí kì í ṣe kọ́mẹ́dì o wọ́n lórí ìlì ni o kì í ṣe pé wọ́n ga kíní sí o èèyàn kan náà àwọn ọmọ rẹ̀ ló ń fídíò rẹ̀ tí ó mọ́ o ẹ wò bó ṣe gé ẹja ó sì fi ṣe oríṣi ọbẹ̀ mẹ́ta mo róye ọbẹ̀ ata ń bẹ̀ ẹlẹ́ẹ̀kejì ibẹ̀ mo rẹ́gùsí ṣùgbọ́n kì í ṣẹ́gùsí Ìjẹ̀bú kì í ṣe mọ́ṣẹ́ mọ́ ṣe ti kíní rẹ̀ kó tí ẹjọ́ ti kìtì gan àárín méjì ló wà lẹ́gùsí yẹn wà mo tún wá rí ilé ìtàn fẹ́ fi ṣe ọbẹ̀ láàṣepọ̀ ẹja ẹyọ kan yóò fẹ́ 200 tó gé sí
ẹ wá dúró ọlọ́sàánú wa o. Ó rẹ̀ ẹja wá dé ọ̀dọ̀ arákùnrin ó sì àpèjúwe nǹkan kan fún wa nípa ọ̀nà ọ̀tà. Ọ̀nà ọ̀tà yẹn ó dàbí ẹni wípé wọ́n fi ṣépè fún gbogbo àwọn ìjọba tó bá ń dé orí ìjọba tó ń dórí àléfà ní Ogun State ni, kò sẹ́ni tó fẹ́ ṣe. In fact ẹbọra owó gan wà ní federal lọ́jọ́ sí ń gun òtún rántí rẹ̀. Ṣé wọ́n fi ọ̀nà ọ̀tà ṣépè ni tó di wípé bí gómìnà ó bá wá látàbẹ́kúta fẹ́ wá sọ ọ̀tà yóò kọ́kọ́ dẹ́kọ̀ yóò sì ẹ̀lẹ́mbẹ̀rún sí Sanwó-Olú. Wọ́n ní deputy gómìnà wọn ní Ogun State gan wọ́n lọ́tà ní gbé. Wọ́n ní bí ó bá lọ sí Olúùlú lábẹ́kúta lọ́fíìsì ẹ̀ wọ́n ní kì í lọ straight tó yẹ kó gba ọ̀nà ọ̀tà bọ̀ sábẹ́kúta nínú Ogun State kan náà. Wọ́n ní yóò kọ́ merry-go-round yóò kọ́ dé Èkó náà. Ládùúrú owó allocation tẹ́ ń gbà ṣé wọ́n ti ní kán mọ̀ ṣe ọ̀nà ọ̀tà yẹn ni. Mo sì gbọ́ pé wọ́n ní bàbá wa dáadáa bàbá wa Bishop Oyedepo ti fẹ́ ṣe wọ́n náà kọ̀ jálẹ̀ wọ́n ní wọ́n gbọ́dọ̀ ṣe. Ó sì lè jẹ́ lẹ́yìn àwọn olóṣèlú yìí náà gbọ́dọ̀ ṣe. Èèyàn gidi fẹ́ ṣe títì gidi ẹ̀yìn ṣe títì orí pépà. Ọlọ́run ló mọ iye ìgbà tán ti ṣe títì yẹn lórí pépà tán ti fi kówó jẹ. Ẹ jẹ́ àgbọ̀rọ̀ ẹnu Ogbeni. To come to water, she must first go and route through Lagos and come back. Do you understand it now? If leaders who have SUVs have to go through Lagos to come back to Sango, how much more the people who live between that Sango and Abeokuta every day that they have to transact, go and buy this, take children to school. What do and they don't have SUVs like the governors with their security? The question I have is, the people, the government officials in Ogun State who are having to go through Lagos to come back to Sango from Abeokuta, if road no dey from that Lagos to Sango, like if they no do that Lagos to Sango, where would they pass? I'm asking you to help me ask them. If some people no do that one, hear them for pass. Olúwa o, Ọlọ́run ṣàánú wa ní Ogun State o. Ọjọ́ ọ̀la máa rántí ìjọ́jú wa yìí báyìí. Ọjọ́ ọ̀la máa rántí ìjọ́jú ẹ ṣàánú wa o. Ẹlẹ́yẹ̀ máa sọ pé ẹ rọra o, ẹ má ṣubú o. Ẹ wo ìjọ́jú, ọlẹ̀. Ẹ jẹ́ wá sáré dé ọ̀dọ̀ arákùnrin. Ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ mi láàánú torí Nàìjíríà happen sí ó kóró ìdálẹ̀ omi fẹ́ mọ́ bọ́ lójú mi. Wọ́n kọ́kọ́ ti show ilé rẹ̀ táwọn tán ní àwọn àmì òun gan kọ́kọ́ ti show fídíò tó ń sọ̀rọ̀ lábẹ́rẹ̀ kò sójú rẹ̀ nígbà náà tó ní nǹkan dédé débẹ̀ àwọn àmì ló wá fọ́ ògiri ilé òun àwọn ẹ̀ wá ń bi wípé kí ni ìwọ náà ṣe ibo ló ti rí ṣọ́ọ̀ṣì owó rẹ̀ ló bá kẹjọ́ lẹ̀ ló bá ṣàlàyé wípé ọmọ Nàìjíríà lòun òun òrìṣẹ́ lágbà tó ń ti parí skul òun ṣe graphics ní ibẹ̀ lòun ti kówó jọ ọjọ́ 10,000 ọjọ́ 50,000 díẹ̀díẹ̀ ló ń kọ́ ilé ẹni tó ń ralẹ̀ lọ́wọ́ rẹ̀ kò sọ fóun pé isu wà lórí ẹ̀ ọjọ́ tóun fẹ́ ṣe foundation àwọn ọmọ onílẹ̀ gbowó tóun fẹ́ ṣe roofing àwọn ọmọ oníbọ̀ ṣe gbàánu òun wá pọ̀ tán kó mọ́ tiẹ̀ wá wojú ẹ̀ pé nǹkan tóun ṣe láyé òun gẹ́gẹ́ bí ọ̀dọ́ Nàìjíríà pé wọ́n ti sọ̀ndẹ̀dùn arinlẹ̀ ẹ jẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu ẹ̀. If you say, wow, listen, I pay. Then later when God sit down for me, I can't reach retail level. I do pass that stage. When I reach roofing level, they still come again. They say I'll pay for roofing. I can't pay. Even they will put this aluminium roof safe. They still come say I'll pay for the people who come. I still pay them. All those payments, I pay those money. They no not tell me say this place get issue or land get issue. I don't build that finish. Just at the office last week here, they robbed my office. They made away with 11 laptops. Those that know me for Benin, my business in a graphic sport. Those that follow me for TikTok na graphic sport 7. For my Facebook na graphic sport. They know say I printed it over the years. Since 2007, I get CAC registered in this country. I said I finish school now I start this job. I would they do this graphics then before I start school. No work now to start this thing. Now they come from office say man, they don't for my house. Because my uncle they stay the first flat for that place there. This one on my own part where we say I go stay. I just build them like we have to retire while we man no benefit of work I don't work over the years. Just to come here, I run rich here and they say the armies they don't come out. My uncle come tell me say they use and sit down for ground while they come they break the place. So he not fit quick call me. Now when they don't come out, then they call me. I run rich, I don't see anybody. I run to the no sir. Baba I was sweating they happen to my house. So the no say when we reach there, they say don't go palace. I wait over no nothing. Different call they call me. Advice from people okay. Make me go palace, go complain. Me can't come out. So people come say I say my post this thing. As I post them because they go viral. But now people come say tell me say okay, man go meet the no get ask and say what will be the problem of the land? I still meet them now. Nothing where this man don't tell me they tangible. If I reach the palace, so God and man, God where they see me so. The man, I know they feel they talk now, let tears. As I even they talk to this camera now, I feel they talk confidently. But if I see they no give, I don't feel they talk. Whether I do something, I don't know. I don't even talk now. Okay, see what I don't labor for over the years. Nothing to show. I just suffer waste my youthful age for this country. Oba Benin, Oba Atokpe, NUJ,
Any prayers, I beg. Mona help me. Mona just help me, I beg. I don't know what I do. I don't know what I do. Now beg. I just stay governor. Governor Oloro. You dey try for this state. Since you enter, different things they happen. As you enter, but by no boy, what's the flyover? What you do? Please, at least flyover don't come to those states. At least for so many things where they do. I beg. Just hear my cry. This one be politics. I beg. Mona help me. I beg. I don't go para, but they don't feel allow me enter because I don't get shit if I want carry me go. No, I beg. Mona help me. Nigeria, those in diaspora. I beg. Civil society, I beg to now beg. Mona help me. Now beg I did. Now beg I did. Now beg I did. Anyone that fit help me. Now wait I don't labor for this one. I beg on now. Oba Benin, Nigeria Police Force, Nigeria Army. All my schoolmates, the way they travel, they say, shall they tell you that I say, come on for Nigeria, you see Nigeria good. See what I live for. Those where they are, but how do we on the Mona help me? Civil yóò olùrànlọ́wọ́ torí táìmù táwọn ọmọ Nàìjíríà máa ń ràn yàn lọ́wọ́ rẹ̀ àánú wà lójú wa ṣùgbọ́n ẹ máa rántí o ìlú kan wà tí wọ́n bà yé ọmọ ológo jẹ́ kò ní rógo tèmi àtẹ̀yìn àtọmọ yín bàjẹ́ kò ní rógo èmi àtàwọn ọmọ mi bàjẹ́ o. ìdí èrè tá a ṣe ń pariwo tantan ojoojúmọ́ òmìnira ṣùgbọ́n àwọn èèyàn kọ tí ikún kò yé wọn ìjọba ọ̀run sì rèé ó ti dàfagbára wọ̀ kò sí fún èrò nídìí èyí lórí ọ̀rọ̀ rálì táwọn èèyàn jáde fún kó dún èmi bí ọ̀rọ̀ ìjọba ọ̀run ni ẹ̀ lè rérò ń bẹ ó ní ọ̀nà kan wà ọ̀nà tóóró ọ̀nà kan wà ó lọ gbalaja èrò pọ̀ ń bẹ ṣùgbọ́n eléyìí torí tóóró àwọn èrò pọ̀ ń bẹ mọ́tànra rẹ o ìwọ nìkan ló ń dá rìnrìn àjò mọ́wọ́ tún mọ́wọ́ ẹ̀gbẹ́ concentrate ní àfojúsùn mọ́ wo ọ̀dọ̀ mi Bobby mọ́ wo ọ̀dọ̀ mi tó Ọ̀gbẹ́ni Bobby aláìgbé mọ́ wo ọ̀dọ̀ mi tẹjúmọ́ ọlá onírin èmi náà tẹjúmọ́ tèmi bí àjọrìn ò bá ṣe é rìn jẹ́ àpàdé lọ́hùn kásà ti délẹ̀ lè rí ìyẹn kankan ò sì lè fa àyàn dání kò lè mú ìyàn débẹ̀ o Ọlọ́run ní mú gbogbo wa lọ má jẹ́ kí ọ̀rọ̀ òmìnira wa ìrìn àjò òmìnira wa kó dàbí tàwọn kìrìsìtẹ́nì Nàìjíríà báyìí o instead tán fi máa wojú Ọlọ́run tán fi rèé sin Ọlọ́run ṣọ́ọ̀ṣì wọn pásítọ̀ wọn náà gbójúlé o pásítọ̀ wọn náà gbọ́kàn tì wípé yóò máa wọn délẹ̀ ìlérí wọn o pé yóò máa wọn dé ìjọba ọ̀run pé tí pásítọ̀ àwọn ò bá tí gbàdúrà fáwọn àwọn ò tí gbàdúrà àwọn ò tí ìrèsí ayọ̀ àti pásítọ̀ sì rẹ̀ àtọmọ ọjọ́ gbogbo wa Jésù kú fún Jésù nìkan ni ó mú wa gẹ́gẹ́ bí kìrìsìtẹ́nì táwa jẹ́ ó ní atọ́nà tiwa sí ìjọba ọ̀run wo ọ̀nà kan tá a fi lè kógo jánu o ó rí i pé bàbá Sunday Igboho gan-an ká ló gbọ́kànlé èèyàn látijọ́ yìí ni wọ́n ti fà sẹ́yìn kó òun rìn àjò yìí ṣùgbọ́n ó tẹjúmọ́ ta ni ó tẹjúmọ́ lọ́hùn àwa náà wá látara rẹ̀ àwa náà tẹjúmọ́ lọ́hùn ṣùgbọ́n látara rẹ̀ la fi rọra ń bá rìnrìn àjò yìí wípé ọkàn wa ṣe kíni ọkàn wa lẹ̀pọ̀ ọkàn wa ṣe déédéé mọ́ bẹ́ẹ̀ tí ọkàn rẹ̀ ò ṣe déédéé tí mò ń sọ rẹ̀ tí ò bá yé ọ ọ̀rọ̀ mi tètè yé yín ẹni tọ́kàn rẹ̀ ò bá ṣe déédéé pẹ̀lú rẹ̀ tí ọmọ discourage rẹ̀ tí ó ní èrò àdá kíní kan wá mọ́ bá rìnrìn àjò bó bá ṣèwọ nìkan àtòjìjì rẹ̀ tó sì jẹ́ wípé ilẹ̀ olómìnira ló kọrí sí tó sì sú ọ̀ fún ọ tó ní direction mọ́ ọ lọ ṣùgbọ́n wọ́n tó bá wá rìnrìn àjò tó rí pé àsìnrìn ni o ibi tó ń lọ ó jìnnà sí ibi tí ó yẹ kó o lọ ó ti mórí lébi tí ò yẹ o lọ tètè padà sẹ́yìn the fast tó o bá tètè rí aláìsí ẹ̀ ó ń padà sí ibi tó ojúlówó ibi tó yẹ kó o lọ nù o ẹ jẹ́ agbọ́rọ̀ díẹ̀ lẹ́nu àwọn ọmọ akin. ọ̀rọ̀ gbogbo ẹrù àti gbogbo bó ṣe jẹ́ Nàìjíríà tán dúró pẹ̀lú òtítọ́. ìjọba wa sọ fún gbogbo àgbáyé ẹ̀yin èdè Yorùbá tiwa. ẹ ṣe gan olóòtú ẹ̀kọ́ tó ṣẹlẹ̀ lórí rally tí bàbá wa Professor Banji Akintoye tàbí tọ̀ dárúkọ wọn tí wọ́n sọ pé anybody jáde ní street by street ó dà pé anybody ṣe jáde ní street by street kí anybody má fòyà pé ọlọ́pàá kọ̀ọ̀kan láti gbà táwa ti ń ṣe káàkiri ń sìn àwọn ò rí ọlọ́pàá kọ̀ọ̀kan anybody jáde ẹ fi ẹ̀wọ̀nù yín wọ̀n torí ìyà ń jẹ everybody anybody jáde tán ìjọba àwọn aláṣẹ àwọn anẹ́sì káàkiri àti lọ káàkiri ààrẹ pé ọlọ́pàá ń gbé anybody máa fòyà mega rally tó máa mìlú títì ó ṣe ń bọ̀ but eléyìí ni wípé street by street ká fi kó àwọn èèyàn jọ ní bàbá ń sọ. ìyẹn ni wípé ẹ̀ ń sọ fún wa wípé ní àdúgbò tí a wà wípé ilé la ti ń kó ẹ̀ṣọ́ lòdì bẹ́ẹ̀ ni. going back Yorùbá nation no going back Yorùbá nation no going back Yorùbá nation no going back Sunday Igboho Igboho kí la fẹ́ báyìí kí la fẹ́ kí la fẹ́. ọ̀rọ̀ kan ló sọ̀rọ̀ ìjà o Asín pẹ̀lú Agẹmọ ọ̀rọ̀ kan ló sọ̀rọ̀ ìjà sẹ́ láàrin Asín pẹ̀lú Agẹmọ lòun làgbà
asín lòun lẹ́gbọ́n Agẹmọ yarí olóhùn làgbàṣẹ́ asín lòun lẹ́gbọ́n wọ́n jà títí wọ́n kóra wọn dọ́dọ̀ Ifá ta ni Ifá ọjọ́ yẹn èkùrọ́ ní Ifá ọjọ́ yẹn Ifá ní kí wọ́n rojọ́ oníkálukú kẹjọ́ wọn sọ Agẹmọ ló kọ́ rojọ́ olóhùn làgbà porogodo oníjọ́ tó ń dáyé ni wọ́n ṣẹ̀dá ayé ìjọ́ tí wọ́n dálẹ̀ o só ni wọ́n ṣẹ̀dá òun ó ní gẹ́gẹ́ bílẹ̀ ṣe fẹ́lẹ́ tó ló ń ṣe mí tẹ̀lẹ̀ jẹ́jẹ́ òun lọ́mọ onílẹ̀ àtẹ̀jẹ́jẹ́ ìran àjèjì wọn tẹ̀lẹ̀ girigiri o Agẹmọ ní ká sín panu mọ́ bóun làgbà á sín dandan asín ní sọ ti rojọ́ tán kí wọ́n lè gbọ́ tẹnu torí àìsàn aláyé ọ̀rọ̀ o ló pélé gbé àkọ́kọ́ asín lòun làgbà olóhùn làgbà Agẹmọ asín lòun làgbà sẹ́ olóhùn làgbà Agẹmọ ó ní nítorí ọjọ́ tó ń dáyé kò sílẹ̀ láyé porogodo ọjọ́ tí wọ́n ṣẹ̀dá òun kò sẹ́ni tó ṣẹ̀dá òun nǹkan fọ́ọ̀mù ni ó nígbà tí màmá òun kú òun ò rí bí sìn ìyá òun sí nítorí kò sílẹ̀ gbà tí màmá òun kú òun ò rí bí sìn ìyá òun sí orí ló ń rùkú ìyá òun tí ìyá òun fi jẹrà mọ́ òun lára orí lórí òkú ìyá ẹ̀ sí tí ìyá fi jẹrà mọ́ lára gẹ́gẹ́ bí òun ara òun oníkẹ́fì ṣàlàyé ọ̀rọ̀ òun torí ekukeku kì í rùn kó borí asín gbogbo ayé ló mọ̀ yẹn ekukeku kì í rùn kó borí asín anybody ló mọ̀ yẹn òórùn màmá òun ló rùn lára òun gbogbo ayé ẹ dákun ẹ bá mi sọ sí ẹ gbọ́ ta lẹ̀gbọ́n ta làgbà láàrin wọn sẹ́ ẹ gbọ́ ta lẹ̀gbọ́n láàrin Agẹmọ pẹ̀lú asín má dàgbà gbogbo wọn eléré tó ní mi sínú kí wọ́n di kémi dì kájọ pàdé ní pópó orin àwùjọ máa gbà ara wa eléré tó perí mi níbi má gbẹ̀yìn o onílù tó perí wá níbi má gbẹ̀yìn o òṣò ilé agbẹ̀yìn o àjẹ́ tó perí wá níbi agbẹ̀yìn o májígíní máa gbẹdẹ torí oṣó ìgbójú kóráyà ilẹ̀wọ̀ májígíní máa gbẹdẹ àjẹ́ ìgbójú kórí tí ilẹ̀ ṣe májígíní máa gbẹdẹ máa gbẹ̀yìn o máa gbẹ̀yìn gbogbo wọn ọ̀làndó ọ̀wọ̀sẹ̀ awálá máa gbẹ̀yìn gbogbo wọn ọ̀tá ilé ọ̀tá òde a máa gbẹ̀yìn gbogbo wọn ó yá ẹ mọ̀ ní májígíní ní ìsàwò májígíní máa jẹ̀gẹ̀dẹ̀ ní ìsàwò wọn ní máa jẹ̀gẹ̀dẹ̀ ó sọ ìgbójú títí kóráyà ilẹ̀wọ̀ ó àjẹ́ ìgbójú títí ó yá kórí tilẹ̀ ṣe ó yá májígíní máa gbẹ̀dẹ̀ májígíní ó yá májígíní máa gbẹ̀dẹ̀ bàbá wọn Orlando ló fi kọrin o orin dùn mọ́ mi yéye bàbá yìí kàn ń ta ó ń ta sí ọpọlọ mi mo ṣe ń gbọ́ orin wọn mo ní eléyìí ni wọ́n wà á kọ fún ẹ̀yin èèyàn wa kò sẹ́ni tí àwọn ń bá jà o ó yá máa dàgbà ó ṣe mí làgbà gbogbo wọn eléré tó ní mi sínú kí wọ́n di kémi dì kájọ pàdé nígboro orin kọ́ là ń kọ ọ̀rọ̀ lọ́lọ́run fi sí wa lẹ́nu kò sí ẹ̀sẹ̀ tó ní wa sínú àwa ń kọrin bàbá wọ̀ Orlando ọ̀wọ̀ ní bá sì rí èèyàn tó dì wà nú ní inú òrò ó ní di ẹrù kiri o àti nígbà tó bá dì èèyàn ọ̀nù tẹ̀yìn òrà yìí ti ẹrù ẹ wo ẹjẹ́ àpò ń bẹ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lè mo fi kí n káàbọ̀ bàbá wọ̀ Orlando ọ̀wọ̀ ọ̀jẹ̀ ni wọ́n tó bá ń dárúkọ àwọn olórin pàápàá jùlọ àwọn àgbààgbà olórin àgbà ọ̀jẹ̀ olórin bàbá wọ̀ Orlando ọ̀wọ̀ wọn ìsọmọdé kékeré rárá wọn máa ń fi ọ̀rọ̀ wọn máa ń fi àwọn ọ̀rọ̀ tó jọfọ̀ ọ̀fọ̀ tó jọ̀rọ̀ bẹ́ẹ̀ ni àwọn gidigba ọ̀rọ̀ àwọn gbẹ̀ndu ọ̀rọ̀ adúpẹ́ pé a nírú wọn ní bàbá o nítorí ẹ̀ a máa kọ àwọn orin bàbá wa a ní jẹ́ káwọn èèyàn gbàgbé hip hop ní bá ògo àwọn bàbá wa ìjẹ́ ànígbà ó dá ilé mo fi kí n káàbọ̀ lónìí ọjọ́ 21 nínú oṣù kẹfà ọdún 2025 wíkẹ̀ndì náà ni o bó ní wíkẹ̀ndì ìparí ọ̀sẹ̀ bó ní ṣe ń lọ lálàáfíà
adúpẹ́ àwa ti wà nínú sọ́mà báyìí oró mú gidigidi ni. lónìí nínú ìpàdé ọlọ́mọ ìlú ọlọ́mọlé ọlọ́mọ orílẹ̀-èdè níbi tí ọmọdé ti mọ ọwọ́ ìta tí ń bá gbà jẹun ibà ròyìn náà ní ibà rìn gínigíní tí kú mìíràn tí kú ibà pàpà parada ayé náà rí àyà para rẹ̀ ó dọ̀gá rẹ̀ ọ̀gá rẹ̀ para rẹ̀ ó dà àyánu abalẹ̀ yìí olólùfẹ́ wọn abala kọ́mẹ́sẹsẹ mi náà ní ibà ọ̀pá kọ́kọ́ àwọn òpèké ọkọ̀ àwọn sweet 16 ibà gbé wọn débẹ̀ ibà kanjú abẹ́ǹkó ibà lọ tààràtààrà tọ̀rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn láàrin o ajẹnimu ni pẹ̀kọ̀rọ̀ ajẹnimu ni parọ́ bọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ owó nù owó ní bójú ọmọ ìyá méjì jẹ́ èmi náà ní ibà confam ẹ̀ kó tó sẹ́ndì ẹ̀ tó bá fi mistake sẹ́ndì ẹ̀ padà lọ́bẹ̀ tó ti rí pé mẹ́hẹ̀ rèé ṣàtúnṣe ńbẹ̀ pápápá náà ni mọ́dé ìnà pẹnu mọ́jì ò dọ́là èmi náà ń pè ní ibà lẹ́jẹ́lì yín ibà rìpọ̀tẹ́lì gbogbo tẹ́ ẹ bá gbọ́ lórí ètò tòní àti lórí ètò wa gbogbo àwa ò bàyàn lórúkọ jẹ́ o a sì gbé ètò ìkalẹ̀ láti ṣe sánà ní èèyàn kankan láti ṣe mọ̀nà fìkì èèyàn kankan rárá o láti ṣàtúnṣe ni àwa nítorí wípé à ń ṣàtúnṣe káwa burúkú èèyàn jẹ́ àmọ́ wádìí délẹ̀ ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ rìpọ̀tẹ́lì and allegedly ní gbogbo bá wá sí wá ń rìpọ́ọ̀tù náà a ní rìpọ́ọ̀tù ká fi bàtẹ̀ èèyàn jẹ́ àbí ká fi borúkọ èèyàn jẹ́ rárá àwa máa wá ìdí òótọ́ nítorí ẹ̀ gbogbo ẹni tó bá tabá lórí ìkànnì yìí bá dárúkọ yín à ń pàkíyèsí yín sí pé wọ́n ń bá yín wí bí ẹ lọ túnbẹ̀ sí ẹ rè dífẹ́ǹdì ara yín kò jù bá náà lọ àwọn ò ní dífẹ́ǹdì yín torí àwọn ìgbà tó ṣẹlẹ̀ a ní rísìtì àti invoice ìṣẹ̀lẹ̀ ń lọ́wọ́ ibi tán dárúkọ yín sí ẹ̀yin kẹ́ lọ ọbẹ̀ àwa ní sọ wọ́n bá fẹ̀sùn kàn yín àwọ̀ wà nígbè pé bóyá ẹ̀yin lẹ jẹ̀bi àwọn òwò àbí láti dá èèyàn lẹ́bi o àkànpá kíyèsí yín sí ó dáa ibà kéde fún Yorùbá Nation ká pàtà náà ni o lẹ́nìí nínú ìròyìn tòní ìròyìn tà náà dùn mọ̀ràn ìmọ̀ràn abẹ́ gbogbo ohun tí ó jábọ́ lẹ́nu ọ̀tọ̀ ní ọdún mélòó kan sẹ́yìn nípa ìrìn àjò òmìnira wọ́n gọra rẹ̀ àwọn ará bíi mòótọ́ o òun kàn ní àǹfààní àti sọ tí ó gbójúgbóyà sọ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà yìí náà mòótọ́ òótọ́ ń bẹ níkùn wọn ṣùgbọ́n wọn lè sọ síta nídìí èyí torí pé wọ́n ń wò yín àbí torí pé wọ́n ní àwọn ò fọwọ́ sí ìyẹn ò túmọ̀ wípé kí wọ́n rí ìtura alẹ́ o jẹ́ kí àràbà rẹ túnra mú kódò wọ́n bá gbé àrèrè rẹ o kò dira ìjà wá ìjà ò sí always guiding ó ní kó fi ọ̀rọ̀ òmìnira sí o mọ́ jẹ́ kí nǹkan kan discourage rẹ lẹ́nujọ́ mẹ́ta àwọn èèyàn mi kan ń pàkíyèsí mi sí pé ẹ ò bọ́n ṣe pé ìpè rally tó ẹ ò báwọn èèyàn ò ṣe jáde mọ́ wà discourage mo ti sọ fún wa lórí ìkànnì yìí mọ́ wò tè mọ́ wà go aláàgò ṣiṣẹ́ kó kù wọ́n nìkan nínú ìrìn àjò òmìnira mọ́ wò wájú mọ́ wẹ̀yìn wọ́n dàbí aya lọ́ọ̀tì tó wẹ̀yìn lọ́jọ́ sí tó di ọ̀wọ́n yọ̀ iwájú lójúgun ń gbé iwájú lọ̀pá ẹ̀bì tí ń ré sí. If you want to get there fast you go alone but if you want to get there far tó fẹ́ lọ go with people tó bá wo ẹgbẹ́ tó rí èèyàn kankan Ọlọ́run bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ sáàmù tẹ̀síwájú ẹ máa tẹ̀síwájú Kristẹni ológun mọ́ ìwà sísinmi o mọ́ jẹ́ kí anything or any rally táwọn èèyàn jáde fún mọ́ jẹ́ o discourage rẹ o tí ẹni kó gbájúmọ́ mo ti sọ díjọ́ tí gbogbo wa bá mú ìrìn àjò òmìnira ní personal journey tá a rí wípé èmi rìnrìn àjò tèmi lọ́tọ̀ ìwọ rìn tiẹ̀ lọ́tọ̀ destination ló pa wá pọ̀ láwa ń pàdé pé mo wá ń bi ọ́ pé ìyá mi Grace olùsòtọ́ ibo lẹ́ ń lọ ẹlẹ́ ń lọ sí bus stop òmìnira ibẹ̀ lèmi náà ń lọ níyá mi Odùmọ́sù náà bá ní ẹdúró dè mí o mo gbọ́ pé ẹlẹ́ ń lọ bus stop òmìnira síbẹ̀ lẹ́ ń lọ ẹjẹ́ àjọ kọ̀wọ̀ rìn ìyá mi ẹjẹ́ àdùkọ bàbá náà kan mọ́ láwọn ìyá nìkan làwọn pé bàbá mi Adébẹ̀rọ̀ náà àti bàbá mi Òní Akínyẹmí Òní àwọn náà ní Bobby jọjọjọ sáà jájọ máa lọ jájọ kọ̀wọ̀ rìn bó ṣe rí inú wo personal journey ní oṣù bájọ́ ń kọ̀wọ̀ rìn ni o bí èèyàn kan bá wá ní òun fẹ́ yà mú mi tàbí èèyàn kankan ní òun fẹ́ sáré nájà ń bẹ̀rùn mọ́ tẹ̀lé o personally join ẹlòmíì bó bá dé èèyàn join fèsì bí òun lọ ẹ pàdé ń bẹ ó lè má jẹ́ time kan náà kásá ti dé kíni ká ti dé bí ìrìn àjò òmìnira mo ti máa sọ fún wa o testimony ẹ̀ gangan lẹ̀ ń rí practically yìí o ìrìn àjò òmìnira sì rí kí í ṣe pé ẹ bẹ̀rẹ̀ rẹ̀ yọ́ mọ́ dùn èèyàn máa ní ìpèníjà wàrà ìpèníjà rẹ̀ rí o kì í sì ṣẹ̀bẹ̀ àwọn tí ò jáde ọ̀rọ̀ pọ̀ ń bẹ ó dá o ṣùgbọ́n síbẹ̀ náà bàbá wa ní ká mọ̀ bá lọ bẹ́ẹ̀ náà ni White Lion kò sinmi bàbá mi Ológun lolúwa náà
àwọn náà dúró, àwọn tó wà nínú ẹ̀mí wà nínú ẹ̀mí, àwọn tó ń fara ṣe náà ń fara ṣe. Kásá ti kogò jà, ẹ má jẹ́ àpẹ́jọ ẹja wọnú ìròyìn ní pápá alákọ̀ọ́kọ́ náà àwọn àkórí ìròyìn gbogbo tẹ́ rí lábala lérèfé àti fìẹ́yìn bí ìgbà tẹ́gùn bá ń fi aṣọ ayọjú lójú fèrèsé ni ilé ìtààmú gbẹnu ọ̀nà wọlé alákọ̀ọ́kọ́ ń bẹ̀ lónìí ọ̀rọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú yìí ni o. INEC àtàwọn tí wọ́n fẹ́ conspire lòdì sí ààrẹ Tinubu, àwọn náà sì ti sọ wọ́n ní conspirator làwọn. ẹ rántí El-Rufai Amechi lọ́jọ́ bá dé Amechi tí gbogbo kóra wọn jọ, Àtíkù wà ń bẹ́ẹ̀, wọ́n sàpọ̀ lọ́ba ọ̀hún, wọ́n náà fẹ́ conspire against ààrẹ Tinubu, wọ́n náà fẹ́ dá ẹgbẹ́ òṣèlú tuntun lẹ̀, wọ́n ti wá lọ rẹ́gísítà ẹgbẹ́ òṣèlú tuntun báyìí. ANN àmkínà pé wọ́n sàpè ló kọ̀ọ̀kan kò tiẹ̀ nítumọ̀ sí mi. ṣùgbọ́n ní ìsìn wọ́n wá láwọn ti lọ sí INEC, wọ́n láwọn ò bá INEC ń lé, wọ́n láwọn sọ́mìtì, wọ́n lá INEC ò wọ́n fèsì bóyá ń gba lẹ́tà àwọn fẹ́ kàn rẹ́gísítà ẹgbẹ́ òṣèlú tuntun tán fẹ́ fi lé ààrẹ Tinubu, àwọn fẹ́ fi rìtáyà wọn sí Èkó pé Lagos boy ní Èkó náà ni ó padà sí látàbújá. wọ́n ní INEC ò bá dáhùn, àwọn retí àwọn ò rí èsì lẹ́tà àwọn. mínísítà yìí mọ̀ pé INEC ò sí ń lé ní INEC ti Àbújá lọ́dọ̀ Wike, wọ́n ti fìpìlẹ̀ lélẹ̀, wọ́n fẹ́ kọ́lé fún wọn bẹ̀, wọ́n ràn yín, àwọn yẹn bá garun sí máìpé wọ́n ní rán àwọn tẹ̀, àwọn ó bojú wọn jẹ́. bí tó ti ń sọ lọ́wọ́ lèyàn kan bá jáde ó ní òun fẹ́ gbèsè, òun fẹ́ ṣàgbẹnusọ fún INEC, òun fẹ́ gbèsè INEC lẹ́yìn. wọ́n bá mójú ajé kò ní sọ, gbé wọn bọ̀ lónìí, wọ́n sọ̀rọ̀ síra wọn, làwọn èèyàn wá wò pé kí ló dé tí INEC náà ò lè rẹ́gísítà wọn, torí ẹ̀sùn táwọn ará bíi tán fi ń agbẹnusọ àwọn El-Rufai àtàtìkù àti Òbí gbogbo wọn, àwọn amóbò yóò bí gan bá wọn rìnrìn àjò pọ̀. ẹ̀sùn tó fi ń kan INEC báyìí ni wípé INEC ti gbàbọ̀dé pé àwọn gan pé APC ló rán wọn ṣẹ́, APC ló ń kọ́ wọn ní nǹkan wá ṣe. ẹni tó wá fẹ́ ṣàgbẹnusọ fún INEC náà wá dúró dédé, oníṣẹ́ ti gbàgbé wípé ojú APC náà ráre rí lọ́wọ́ INEC nígbà tí PDP wà níjọba, pé bóyá ẹ̀sán ní ké kámà ló ti yá sáré déhùn, bẹ́ẹ̀ náà ló ní kí ló dé tí wọ́n lọ́nú ẹgbẹ́ mi. ó tún wá fẹ̀sùn kàn wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó fẹ́ conspire lòdì sí ààrẹ Tinubu yìí, ó ní ọ̀pọ̀lọpọ̀ wọn ò tí ì fi ẹgbẹ́ tán wà, èyí tó wà nú PDP sì wà ń bẹ̀, èyí tó wà nú Labour sì wà ń bẹ̀, wípé APC pé INEC wá ń wò wípé lẹ́yìn tẹ̀ wà nú àwọn ẹgbẹ́ kan tẹ́gbẹ́ òròjúra yìí ẹ tún wá fẹ́ dá mi ilẹ̀ pé rárá wo bóyá yẹn ni INEC wò, àbí kó jẹ́ wípé wọ́n kógojá lórí gbogbo àmúyẹ tí INEC ń béèrè lọ́wọ́ wọn. kí ló wá fà tí INEC náà ń dílé, kí ni àmúyẹ tí wọ́n ní lọ́wọ́ tí INEC ń béèrè lọ́wọ́ wọn. àmọ́ bẹ́ẹ̀ wọ́n ganu sí máìkì ẹ̀ bá wa dá sí, àbí ká má dá sọ́rọ̀ wọn, ẹ já fún wọn pa wẹ̀ẹ́dẹ́ àwa fẹ́ kí gbogbo ẹ̀ dàrú, kí yẹn pọnyán rí ṣẹlẹ̀ láàrin wọn àti rí nǹkan. gẹ́gẹ́ bàbá mi Báyọ̀ Akínbíyà làwọn láti rí nkẹ̀kẹ́ àmẹ́yẹ bọ̀ lápò ní bàbá pò ń bẹ̀ tán á wà dé ọ̀dọ̀ bọ̀dá kan, ọmọ ẹgbẹ́ òṣèlú kan làwọn náà, ṣùgbọ́n láti bàtà ààrẹ Tinubu ti wá lọ sí Benue àti ìgbà yẹn làwọn èèyàn ti ń fún wọn gbàsgbòs, wọ́n fún wọn gbàsgbòs gidi. mo wá láìkí gbàsgbòs tí Ọ̀gbẹ́ni fún wọn. ṣé ẹ rántí wípé ààrẹ Tinubu àmúfọ́nrán rẹ̀ bọ̀, ṣé ẹ rántí pé ààrẹ Tinubu gan gbogbo wọn ṣe lọ sí Benue, wọn dé ibi tí ìṣẹ̀lẹ̀ tán ti pààyàn, ìlú yẹn gangan Yẹ̀wàtà, wọn dé bẹ́ẹ̀ o. excuse wo làárẹ̀ yín give, wọ́n ní ẹ̀kún omi tó pa àwọn èèyàn lọ rẹpẹtẹ ní Mọ́kwá, ààrẹ yín bẹ̀rù ẹ̀kún omi, arímọ́tò wọn náà tó ń gbanú omi kọjá, ṣé báwọn èèyàn ló ń gbé bẹ̀? àbí ìsá àwọn èèyàn tó dìbò fún yín, àbẹ̀rànpọ̀ ló wà ń Yẹ̀wàtà ni. bọ̀dá ìbágbóhùn òkè SDP presidential aspirant ní 2023, wọ́n láàrẹ Tinubu, wọ́n ní body language wọn ò ju ẹni tó mọ̀ọ́n, wọ́n ní wọ́n bá wàdà lọ ni mo ní àwa náà ti sọ kí ló dé ẹ̀ sì fi ààrẹ Tinubu lẹ̀, wọ́n ní àwọn ò ní fi wọ́n lẹ̀, wọ́n ní nǹkan ṣe ò dáa. àmbọ̀ ń bẹ́ẹ̀ á mú fọ́nrán wọn wá, bá wá pò ń bẹ̀ tán á wà lọ directly sí ọ̀dọ̀ èèyàn míì tó ti jáde o, á wà lọ directly sọ́dọ̀ ọmọ Nàìjíríà kan, wọ́n lò náà ló kọ báyìí ṣùgbọ́n mi ò tí ì gbókọ ìrí. wọ́n wá jáde, wọ́n wá sọ òkú ọ̀rọ̀ sí iléeṣẹ́ ológun àti ilé àwọn ọlọ́pàá. wọ́n ní wọ́n mọ̀ sí àtáàkì Yẹ̀wàtà níbi tí wọ́n ti pa àwọn èèyàn ní Benue. mo ní ọ̀rọ̀ yín ò yé wa ọ̀ tán bá léèyàn mọ̀ sí nǹkan, bóyá òun ló ń ṣe agbátẹrù rẹ̀, òun ló ń ṣagbódegbà, agbátẹrù yàtọ̀ sí agbódegbà, bóyá ó mọ̀ sí tó dákẹ́. tán bá mọ̀ sí kí ló dé tán dènà rẹ̀ kò mọ̀ ṣẹlẹ̀. intelligence lárákùnrin fẹ́ fún wa, làbá ni ó dáa o, àgbè síta torí ń tọ́gà ológun CDS sọ lánàá, ìyá wa kan mọ́ mi
wọ́n sọ̀rọ̀ sí wọn wípé ọ̀rọ̀ ẹ̀gọ́ wo nìyá yìí ní ọ̀rọ̀ ẹ̀gọ́ wo ní ọ̀gá ológun ń sọ ìmọ̀ ni ẹ fi ọ̀gá ológun lẹ̀ gbogbo wọn ń tàn wá ní àwa náà sì mọ̀ àwọn ò ní tan àbẹ̀là tán ìtàn àbẹ̀là gbogbo àmọ́ ìtàn wọn sórí yẹn wọ́n ṣàfẹ́ yí wọ́n fẹ́ kó dà lórí àwọn fúlàní sì ló wáǹdì kìíní ẹgbọ́gbọ́ lórí ẹ̀ látúnṣe mú ọ̀rọ̀ ó tọ́ ọmọ yòókù wà continuation tá a sì lè rí fún ìlànà nínú abala sanáwọlé láti mú yín wá. àwọn arákùnrin wa o tó sọ wípé àwọn ológun nàìjíríà àwọn ọlọ́pàá ó náà mọ̀ sí ṣẹlẹ̀ bóyá kó tó ṣẹlẹ̀ wá ni bóyá lẹ́yìn tó ṣẹlẹ̀ ní fúnra ara rẹ̀ yóò fẹnu ara rẹ̀ sọ. bàbá kò mẹ́tàn SGF tí wọ́n pariwo lé lórí ọ́tọ́ọ̀mù sọ́ńdà tó wà ní ìṣèjú lórí ìjọba gómìnà ẹni tó wà bẹ́ẹ̀ ní ìsìn tí ń ṣe bí arìndìn òun náà dárúkọ SGF Àkúmẹ́ ti wá dáhùn inú mi dùn bákúmẹ́ sì dáhùn ẹ wàá rúùtọ́ ọ̀rọ̀ gangan bí ṣe ń sọ̀rọ̀ bó ṣe jókòó gan bí ẹni pòun ló ń ní odidi ìbẹnu ẹ̀ mo wá ń wò pé àṣẹ Wike lọ́gàá àṣàríwo lásán ni Wike kàn ń pa tá a fi gbúrò rẹ̀ àṣàwọn tó tún burú ju Wike lọ ọ̀hún bàbá àṣàlẹ̀ tán ìfẹ́ fi stéètì tán ti jẹ gómìnà rí tán ìfẹ́ filẹ̀ kí ló wá dé tẹ́lẹ̀ àti ẹ̀dúpẹ́ tí Wike já tiẹ̀ síta adúpẹ́ tó já tiẹ̀ síta tí ìṣe pé bóyá ó ní kán mọ́ para wọn gbogbo apáyọ̀tà rẹ̀ Tinubu náà ṣe ń sọ fún gómìnà yẹn wípé we will give you peace ọmọ ẹgbẹ́ kan náà ni wọ́n gómìnà tó wà mẹ́ni ìsìn ní Benue ọmọ ẹgbẹ́ APC kan ní wọn ṣùgbọ́n wọ́n ní já àwọn bára wọn sí abájọ àmìlẹ̀ ìwọ ọ̀rọ̀ pọ̀ ń bẹ àṣírí kan tú sá lẹ́yìn àṣírí ni Àkúmẹ́ náà sọ̀rọ̀ bọ́rọ̀ ẹ̀ bá mú yẹ̀sì wá that is secretary to the Nigeria government àmbọ̀ ń bẹ lónìí náà ni kò ní dọ́là bá kúrò ń bẹ tán á wà dé Èkó mọ́ Ògùn state níbi tí àwọn ọlọ́pàá wọ́n ti fún àròyìn ayọ̀ wọ́n ní arákùnrin kan wà àwọn tí máa sanwó fún lọ pààyàn wọ́n náà ti ń wà tipẹ́ wọ́n ní ọwọ́ ti wá bá afurasí náà sì ni wọ́n ti dájọ́ ẹ̀ wọ́n ní ògbóǹtarìgì olórí agbénipa àti adigunjalè tó ń pa àwọn èèyàn lẹ́kún ní ìpínlẹ̀ Èkó rèé o àwọn ọlọ́pàá ló sọ bẹ́ẹ̀ wọ́n lọ́wọ́ ti bàtẹ́ ẹ bá rí gbogbo nǹkan rí lọ́wọ́ ẹ̀ àtàwọn pásítọ̀tì Nàìjíríà tó pọ̀ rẹpẹtẹ wọ́n ní sílẹ̀ iná ríran kórè ìpààyàn Nàìjíríà Èkó àwọn wo ní ìran torí bẹ́ẹ̀ ṣe mú ògbóǹtarìgì yìí ní ìsìn ó yẹ kẹ́ ẹ mú àwọn tó ń ràn níṣẹ́ tí ò bá sí ẹni tí ń ràn ìrànṣẹ́ kò lè sí ìrànṣẹ́ o tí ń jẹ́ṣẹ́ dé tòrutòru o èmi rò pé tán bá mú ọ̀daràn àbá afurasí ẹyọ kan ṣoṣo ó yẹ kán lè fi mú bíi 50 nídìí ìwádìí ṣùgbọ́n àwọn wo ibi tán bá ṣe ìwádìí dé bóyá àwọn bàbá wọn àwọn alágbára tọwọ́ wọn ò kà náà bà ń bẹ̀ bóyá wọ́n á lè tú àṣírí wọn bóyá wọ́n ti jẹun tẹ́lẹ̀ ẹ̀kùn àwọn ọlọ́pàá láǹsọ yóò tí wọ́n á lè tú àṣírí wọn àbí wọn ní lè tú à ń bọ̀ ń bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ̀la ò bá kó mẹ́tàn á wà sáré dé ọ̀dọ̀ ọkùnrin kan ọmọ Nàìjíríà ni wọ́n náà ti rán lẹ́wọ̀n 76 years mo ní wọ́n rán lẹ́wọ̀n 76 years ilé yìí ti pọ̀ jù kí ló ṣe wọ́n ní olùjìbìtì lórí ẹ̀rọ ayélujára ẹni tó lù ń jìbìtì ní Canada ó ti kú o 76 years kẹ̀ mo ló dáa à ń bọ̀ ń bẹ̀ á sọ púpọ̀ lọ́rọ̀ ẹ̀ bàbá kò ń bẹ̀ tán á dé Ondo ìpínlẹ̀ Ondo ní eré Àkókó níbi tí wọ́n sọ pé ọwọ́ ẹ̀ṣọ́ fìjìláńtẹ́ àti ọlọ́pàá bá afurasí ajínigbé méjì pẹ̀lú àjà ilẹ̀ nínú ilé àkọ́pàtì kan jìnnìjìnnì bo aráàlú torí gbogbo wọn náà mọ ilé yẹn àkọ́pà uncompleted building àjàalẹ̀ wà ń bẹ̀ Londo ẹ mọ̀ wòrà yín ràn o àwọn ọmọ Ìgbò ti bẹ̀rẹ̀ sí ní gbára wọ́n ti bẹ̀rẹ̀ sí ní àwọn gómìnà ilẹ̀ Ìgbò wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbé àwọn ẹlẹ́ṣọ́ ààbò dìde o lórí òjòrí o ẹ mọ̀ wòrà yín ràn o bàbá kò ń bẹ̀ tán ibo là ń lọ tààràtààrà. a ń lọ sí orí ọ̀rọ̀ tí Nnamdi Kanu amúròyìn kan wá fún yín láìpẹ́ yìí ó ń jọ bẹ́ẹ̀ ni wípé ìròyìn tá a mú wá kì í ṣe bó ṣe rí nù o bó ti jẹ́ wípé agbọ́rọ̀ lẹ́nu ṣòwò rẹ̀ náà tó náà sọ wípé wọ́n ti da kéèsì nù ṣùgbọ́n tí ọ̀rọ̀ yẹn mìíní gangan tán bá ní prosecutor ti close case á mú wá fún yín lónìí o gbogbo ń tá a sọ yẹn ẹ dànù èyí tá a kọ́kọ́ sọ ẹ dànù torí kì í ṣe pé bóyá wọ́n ti close case Kanu o á sọ̀túnmọ̀ rẹ̀ fún yín
wàá rò pọ́n ti close yẹ tẹ́lẹ̀ ni a ti ń yọ̀ ṣùgbọ́n ayọ̀ náà ni yóò bá dé gbẹ̀yìn o ṣùgbọ́n ó dáa ká sòótọ́ fún yín ká mọ̀ bí tó dé kó mọ̀ di lọ́la kẹwọn yá ṣé wọ́n sì ń dá ẹjọ́ Kánú lọ ni ẹ rò pé bóyá wọ́n ti close ẹ̀ ní wọ́n close kéèsì o prosecutor ló close kéèsì èbó náà ní wọ́n hàn lẹ́yìn kí wàá nìtumọ̀ ẹ̀ tán bá ní prosecutor close case ẹ gbọ́ àlàyé rẹ̀ ẹ dáríjì hàn ilé ìta àkọ́kọ́ mú wa amẹ́ẹ̀mẹ́. ní pápá ẹja mọ̀ wọnú abala tí ó mọ̀ kàn lọ abala sánáwọlé ẹja ya picture wa pápá no time to check time mo ṣèbò ẹni sẹ́mi àtàyà ti parí ìjà ìyá wa rí scott àtàwọn èèyàn wa ti bá wa dá sí wọ́n ní àmọ́ dàmọ́ wọ́n ti pẹ̀tù sí mi lọ́kàn mo sì ti dáríjì òun náà sì ti bẹ̀ mí ó ní mọ́ bínú ẹja ya picture ẹwẹ́ yẹn ṣe pọ̀ ẹ ṣe cheese ẹ ṣe musin ẹ ṣe ọlọ́ọ̀ṣà sínú pàkà picture weekend mọ́ fáìn ìdánwò ilẹ̀ ẹ̀rọ dẹ́dẹ́ tẹ́ ẹ̀kan dúdúdú kébì náà ti mọ̀ kí n ti wá gbádá ìṣègbò ó ti lọ báwọn. ó dá àwọn alákọ̀ọ́kọ́ bẹ́ẹ̀ já lọ́dọ̀ Sowore níbi tí Sowore ti ń kìlọ̀ fún ọ̀gá ọlọ́pàá kan ọ̀gá ọlọ́pàá wa káwọ́ sẹ́yìn báyìí ó sì ní sùúrù fún Sowore mú ní kí náà jọ ń sọ kí ló dé tí Sowore tún ṣe báyìí fún ọ̀gá ọlọ́pàá mo lérò pé bí sẹ́ń mú èèyàn kí ló tó tún ṣe báyìí fún ọ̀gá ọlọ́pàá tó ń sọ fún wípé ẹjọ́ táwọn wá fi sùn wọ́n yìí eléyìí ò gbọ́dọ̀ lọ àwọn gbọ́dọ̀ gbọ́ wípé wọ́n àṣìṣẹ́ lórí ẹ̀ o àbí kàn tó máa gbọ́ wípé wọ́n ti tú ẹni yẹn lẹ̀ mú ní kí ló ṣẹlẹ̀ gangan kò tí ì yé mi ẹ jẹ́ àjọ mújú ajé kò ní sọ ẹ jẹ́ àjọ lọ ọbẹ̀ kárí ìbá Sowore gbóhùn sókè kí ló ṣẹlẹ̀. The Peaceful Assembly under the watchful eyes of the police were there. We have the video. They were together with the dogs when they were feeding the people. They were feeding the old women. Some of the old women fell down. Some of them are in the hospital now. We have brought the struggle to the office of the Commissioner of Police. We have the mandate of our revolutionary struggle to be here. Whatever machination, if there's a conspiracy or collaboration between the Nigerian police and those stuff, we have come under the Nigerian police. We have sent letters to the Commissioner of Police, and we are here. Our protest today will take place here in front of the CP. If it talks, whoever. Another thing I'll tell you that I know sufficiently about the police is that there is no deployment in which there's not a policeman recording operations. So you must internally find a policeman in the operation department who is everything we are having here is being recorded by one of your people. That's what the PRO units do. That's if they have no staff or funds. But so ask whomever is within the operation who recorded. They saw it. I have it. I've forwarded it to you. I'm here, like I told you, because I wanted to make this protestation to you. It's not to believe that action will be taken. I'm very skeptical about the police. You know that. But if you take action, it will be the first time the police officer will honestly take action against thugs, right? But we'll monitor it. Okay. We want to give you benefit of doubt, which is very rare as a currency on our part. But you have said it, that you have the training, you will act on. And before we came here, I spoke to you on the phone, and you said you have commenced investigation. If nothing then happens, then you don't blame us if we come and shut down this show. I want to express again how disappointed I was, or I am, about what happened today. And it is because we did everything within administrative, legal, and respectable boundaries to ensure that we are adequately informed of your duty to protect today. And your men failed us, just like Nigerians have failed on a daily basis. This is not supposed to have happened at all in the first place. But if you ask your men to go back there now, the thugs are still there. We went back there, they are still there. They are still, yes. They took our banners. So they collected all that. They even collected the telephone. They collected the telephone of the lady you said was recording there. Yes. We have our video. So I don't need us to express anything more. We have made our case very clear to you, and we expect action within the shortest possible time in terms of delivering justice to these criminals. And we hope the police will try, no matter how hard it is, to do the job that is constitutionally designed to do at all times. Thank you very much. Thank you. Thanks. One thing I can guarantee you is that the contact, the way you said ètò democracy ìlú ẹ̀kọ́ wá sí ìlú Nàìjíríà tí Basọ̀run Rẹ́ńkì Abíọ́lá tí a ṣe ètò ìdìbò tí wọ́n borí àwọn abàlújẹ́ àwọn olè jẹgúdújẹrá àwọn kẹ́nìmánì àwọn gbéjọba lẹ̀ fún wọn pàápàá jùlọ nínú wọn ni Ọ̀gbẹ́ni tí wọ́n pè ní Babangida tí ó sì wà ní ayé gẹ́gẹ́ bí aláìsíláyé sìn àwọn ni ò jẹ́ kí Nàìjíríà tó ní ìlọsíwájú tó yẹ kó ní. But ìdí tí a ṣe ń ṣèrántí ni pé yàtọ̀ sí ìrántí a fi ń tó àwọn tí wọ́n wà bẹ́ẹ̀ tí wọ́n wà lóyún ọ̀pọ̀lọpọ̀ wọn náà ni
àwọn agbẹ̀yìn bá bẹbọ jẹ́ tí àsìkò kan wà tí àwọn náà sọ pé wọ́n jà fún 212 nígbà tó ti débẹ̀ ń sìn wọ́n bá yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ebi ń pa àwọn aráàlú ìyà ń jẹ wọn ọ̀rọ̀ tí a tẹ̀ lè sọ láyé ìgbà táwọn ológun wà láyé ìyàn lè sọ̀rọ̀ mọ́ tẹ bá sọ̀rọ̀ ń sìn àdá kí bí o bá ọpá bí o bá ọbù lẹ́sẹ̀ ìdí tí a ṣe wá síbí nìyẹn pé àwọn tọ́ọ̀gì tó jẹ́ pé wọn ò bí àwọn da tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ti wá di olórí orílẹ̀-èdè Nàìjíríà tó wá ń di pé ọ̀kan nù wọn ti dájọ́ ikú fún ní ìlú Èkìtì wọ́n lọ gbà sílẹ̀ wọ́n gbà sí ìlú Àkúrẹ́ òun ni ọ̀gá àwọn tí wọ́n wá nu àwọn ọ̀nà wa lónìí àwọn ìwà tó jáde wọn gbégi dání wọn kó àdá dání àmọ́ láti sọ fún àwọn ọ̀gá ọlọ́pàá òwe kan wà mi ò mọ̀ bí òwe yẹn ó lè má jágéré lẹ́nu mi àmọ́ wọ́n ní tí ẹ̀yọ̀ kan bá ń sóúnjẹ fún aráàlú wàhálà wà fún torí kó tó lè sóúnjẹ fún gbogbo àwọn aráàlú ọjọ́ apẹ́ àmọ́ tí gbogbo aráàlú bá ń sóúnjẹ fún ọ̀kan ó máa tó yó ìyẹn ni bàtà fẹ́ sọ fún ọ̀gbẹ́ni tí ó wà l'Àbújá Bọ́lá Tinubu torí ó dà pé ó ń dùn mọ́ wọn láti máa ṣe àṣemáṣe sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àwọn ọmọ Nàìjíríà ń sóúnjẹ ó dẹ̀ tó máa sáàbẹ̀ fún wọn ó tó máa yó. Ó dá aláàkejì ń bẹ́ẹ̀ yá sáré dé Benin ní Edo State níbi tá a ti gbọ́ tán sọ wípé 1,100 igba arúnmọlẹ̀ òòṣà 119 ni tí wọ́n àwọn òyìnbó jí gbé lọ òun náà ti dá padà sí Benin báyìí mo ní ó ti ẹ̀ dá bẹ́ẹ̀ o 1,100 irúnmọlẹ̀ ṣùgbọ́n 1,100 lélẹ́yìí o ẹ bá ń já sí i ká wò bí ọba àwọn Benin bó ṣe wẹ́kọ̀mù àwọn igba arúnmọlẹ̀. Because I don't want to say your predecessor was part of that conspiracy to reloot our artifacts. You know, being trained in America, I told you before, I tell you like it is. And we had a running battle in this same hall. I addressed my chief in entirely in Benin language, and I said, these artifacts belong to my ancestors. I will not sit on the ancient throne of my ancestors and let it be related. Let it say where they are, rather than it being them being relooted while in my reign. I said it here. We thank God Almighty and our ancestors today, the Creator. I thank the government of Netherlands for working with us, for being touched in their heart to return these treasured artifacts to us. This is part of the effort to reawaken the morale and spirit of my people. I think first we need to emphasize the symbolism and the historic event that just happened. It was a few years in the making. It didn't happen overnight. And these things take time. And it also takes a lot of cooperation and understanding on the part of the museums that have these artifacts. As far as when, specifically, we can't say for now. But I can assure you that the NCMM, with the Royal Palace, is working tirelessly to bring as many of these objects home as possible. The artifacts obviously are looted, and we have a policy in the Netherlands for bringing it back to the NCMM. So we're bringing back 119 artifacts. We don't have more. In our collection in the Netherlands, this is what it is. There are more collections in Europe, but that's not up to us. As a state government, we are very glad to be part of history. Ọmọ sẹ́mi kàyéfì tí ń bá gbọ́ wípé wọ́n jí àwọn artifact àwọn nǹkan àbáláyé wa wọ́n jí lọ sókè òkun mo máa ń wò pé sáwọn òyìnbó ló jí ni àbáwọn ọmọ Nàìjíríà bó bá tiẹ̀ wá já àwọn òyìnbó gan kó lè ṣẹ̀yìn ọmọ Nàìjíríà tó gbàbọ̀dé tó bá wá já ọmọ Nàìjíríà náà ló jí lọ sókè òkun tọ́rẹ̀ tàbí kílẹ̀ lérò pé wọ́n lè fi ṣe tó fi dókè òkun aṣáàdúpẹ́ wípé ó padà di ọwọ́ àwọn òyìnbó wọ́n sì kó sí museum wọ́n ṣèwádìí tọ́rọ́lì ìbò náà mo fẹ́ sọ ẹ̀wọ̀n bínú ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọgbà gbogbo àwọn nǹkan àmúṣagbára tó wà lára kínní wọ́n ti máa ń lò fúnra wọn àwọn náà ẹ mọ́ rò pé bóyá wọ́n kàn ń ṣe sáyẹ́ǹsì nìkan o wọ́n máa ń ranjú nú ẹ̀mí o wọ́n máa ń ríran nú ẹ̀mí o àwọn náà wọ́n ń ṣe kíni wọ́n ń ṣe tìbílẹ̀ ẹ wá gbọ́n tárábìnrin yẹn sọ ó ní ọ̀pọ̀lọpọ̀ ọrú ẹ̀ sì pọ̀ ní Europe ó ní ṣùgbọ́n gbogbo eléyìí táwọn ní lọ́dọ̀ àwọn ní Netherlands ó ní ọ̀nà ìyá wa Dorcas adúpẹ́ lọ́wọ́ yín àwọn òyìnbó ọ̀dọ́ yín ti fi nǹkan wa ránṣẹ́ o ṣùgbọ́n àwọn tó kù ní Europe nǹkan kí náà fi ń ṣe tán fi dì mú kí ló dé tí wọn ò lè dá padà ó láwọn ò lágbára àti sọ nǹkan kan lé lórí tọ́dọ̀ àwọn náà kó padà o. ó dẹ̀ káàbọ̀ padà ẹjẹ́ wá lọ tààràtààrà sọ́dọ̀ gómìnà Otom
ọ̀rọ̀ tó sọkù lánàá ẹjẹ́ àparí ẹ̀ part 2 ní tòní tó mẹ́nu bà bàbá wa Sunday Igboho wípé kí ló dé tí ìjọba ń lẹ̀dí mọ́ Sunday Igboho àti Nnamdi Kanu tán jìjàgbara tí wọ́n ń dáàbò bo ìran wọn ṣùgbọ́n àwọn tán ń pa àwọn èèyàn kiri wọ́n fi irú sweat báyìí wọ́n làágùn tó báyìí kán máa lé wọn. kí n ṣe ọ̀rọ̀ wípé kán rè máa yanjú ẹ̀ ní ọ̀rọ̀ Benue ọ̀rọ̀ wípé irú ìgbésẹ̀ tí Ọbásanjọ́ gbé lọ́jọ́ sí tó ní kán rè level odi ó ní bó ṣe kan sọ pé kán rè level gba àwọn tán bá bẹ́ẹ̀ ni lọ́wọ́ àwọn apààyàn yẹn ó ní bó ṣe kan sí wọ́n ni. ó dá ibà ń tẹ̀sí ní abẹ́rẹ́jà gbọ́rọ̀ lẹ́nu gómìnà gómìnà àná ní ìpínlẹ̀ Benue. You don't hear say people they fight, they call names, say na farmer and header. It's all lies. There is no problem like that. They won't take over the land. The people who kill us for Benue State today, not be say that they bring cattle again. Na militia, na AK-47 be their cattle, and him they carry come to us and see they deceive us here. Now the same thing they happen for Plateau State. Now the same thing they happen for Kaduna. The same thing they happen for Zamfara because the Hausa people they original owners of that land. The same thing now him they happen for Katsina. Now Hausa people they there. Now Fulani wants to take over. And this presidency, now him they support them. Make them do that kind of thing. Because I think he don't enter into agreement with them, say, as he become president, he go help them, make them achieve the thing. Because everywhere, go to Ghana now, Central African Republic, and other parts of Africa, they don't drive Fulani come out, so they say they must take over Nigeria. So it's the same thing. The thing where Fulani nationality movement don't talk, and the day for press, say they will take over this country, now him they do them, and by force, they go do them. Now the thing where some of us say, we not gonna agree with that. I'm not going to go talk about Plateau. I can talk about Benue. I go talk about Benue, but Plateau, because himself, now the people can't give a mandate now. Me, they give him for Benue. Me, I no agree. So now he know the thing where he go do. But when the thing happen, when they say they keep there, I will call him sympathize with him, say, make this canteen. And my prayer there with them, make this canteen. ṣé ń gbọ́ wípé ọgbọ́n tí ìjọba Nàìjíríà wọn lò fáwọn ará Nàìjíríà rè ìjọba kẹ́dùn ó lóun ó kàn mọ́ kẹ́dùn ni wọ́n sì gbàdúrà pé kírú ẹ̀ mọ́ ṣẹlẹ̀ mọ́ ọjọ́ tí irú ẹ̀ bá tún ṣẹlẹ̀ àwọn ó tún bára àwọn kẹ́dùn ó mà ṣe o. For me as governor, I took oath of office and now the thing where they guard me be that. So even when I say they should defend themselves, what I meant and what I have told them and what then they do as I talk to you now is to ensure that they use the weapon way Constitution don't allow us to do. For instance, nobody stop you from making the carry cutlass they walk about. If anything happen, you know how to do. Nobody stop you from using spear. If anybody attack you, you go fit also defend yourself. Nobody stop you from using the thing what they call den gun. Den gun is a weapon, but you can use it. But as far as I'm concerned, we're using the conventional security. But the problem is say they know they're enough. Then they try, but the problem, they know plenty. Reach how they will handle the problem we will get for this state and all that. So I say make them get bow and arrow, not be offense for our constitution. But the thing where would they ask? They say iPod, they were using pump action. They go catch them. Those one too, government no say make them do them, but they go catch them. But why is the thing they say Fulani men they use AK-47, they use AK-49, they use machine gun, they use explosives, and they no fit catch them. Then see allow them. Then they go kill our children. They go do all kind of atrocity, but they leave them. I don't talk to Mr. President say make he declare these people as he did to iPod. Say they be terrorists. The man no agree do. So this is the problem, and this is why we are saying the country no dey equal as it's supposed to be. Because even the president, the same oath of office way me I take. President too, he carry the same oath of office. Say he go defend all Nigerian people. But the thing where president they do now, they defend only Fulani people. You know they defend Igbo, no Yoruba, no Tima, no Idoma, no Igede. They are just killing us. ó mà ṣe o bó tilẹ̀ jẹ́ wípé gómìnà yìí ti kúrò ní orí oyè ó sì kúrò náà ní o kí eléyìí tí ó rìn ìdè tó wà ń bẹ nísìn kó tó gba ipò lọ́wọ́ rẹ̀ ó sọ̀rọ̀ títí ó sọ òótọ́ ọ̀rọ̀ ṣùgbọ́n àrí àwọn gómìnà míì kán gbèsè lẹ́yìn ẹ wo bí wọ́n ṣe ń fi ojú Yorùbá gbolẹ̀ lábẹ́ ìṣèjọba Buhari ni gbogbo kínní ti ṣẹlẹ̀ ibẹ̀ náà ti declare IPOB pé
wọ́n proscribe wọn gẹ́gẹ́ bí ẹgbẹ́ agbésùmọ̀mí ṣùgbọ́n àwọn Fúlàní herdsmen tí wọ́n ń gbé bọ́n tán ń gbé AK-47 AK-49 wọ́n proscribe wọn dùn ní ṣé ni wọ́n ń yọ bọ́rọ́bọ́rọ́ bẹ́ẹ̀ náà ni àwọn ọ̀gá ológun ọ̀gá ọlọ́pàá gbogbo wọ́n sàn yí ẹ̀gbẹ́ náà ni wọ́n ń yẹ̀bà wípé tọ́rọ̀ bá ti kan ọ̀rọ̀ wípé àwọn tó ń sòótọ́ àwọn tó ń pa èèyàn wọn tó sọ pé Fúlàní herdsmen ló wà ń díẹ̀ wọ́n á ní rárá wọ́n ní kán mọ́ sọ bẹ́ẹ̀ wọ́n á ní rárá wọ́n á ní kán mọ́ sọ bẹ́ẹ̀ odidi gómìnà rèé o tó ń sọ ọ̀rọ̀ báyìí tó ń sọ òkodoro ọ̀rọ̀ ó kànjú abẹ́ ń kó síbẹ̀ náà ó sọ títí ààrẹ èèyàn dá lóhùn ẹ wá wùgbà tó ti fìjọba lẹ̀ ẹ wá dúró èèyàn tó tún pa nínú ìṣèjọba ẹlòmíì tó gba ipò lọ́wọ́ rẹ̀ ó ṣe o. ó dáwọn èèyàn mi ẹja sáré dé Tàràbà ìgbà tí ojú ó fi mọ́ láàárọ̀ nǹkan míì látúndé bá o ẹ sì gba ẹran tí arákùnrin ta gbé wá lọ́jọ́ sí tó ń jẹ́wọ́ pé wọ́n fóun lówó wọ́n ní kò ń rè mọ́ jà kò ń rè mọ́ da Tàràbà ó dárúkọ àwọn ìpínlẹ̀ ara àwọn ìpínlẹ̀ tó dárúkọ rẹ̀ àfi bá a ṣe gbọ́ wọn ní omi kan mo wo omi náà omi wọn ò mọ́ wọ́n lòun làwọn Fúlàní àtàwọn community ní Tàràbà ń já sí wọ́n láwọn àwọn Fúlàní ní àwọn màálù àwọn ló lẹ́tọ̀ọ́ láti mu omi yẹn àwọn community ní omi táwọn mú rè àmọ́ wá ṣe nǹkan ò ẹjẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu àwọn ará community. Just if a point where they're fishing water, the two people are fishing water. The Fulani bring their catches there, destroy the area. When one woman came to fetch water, we saw them. They asked her, "Why are you spoiling our water? We are drinking here. You bring your cows here." And from there, they started shouting at her. They removed their knives, beat her. They don't cut them. They just beat her. Those injuries. That day we were both working in the farm. I am my uncle's wife and some of my brothers. So we saw them, they came out from that place, Fulani boys with sticks and the cutlass machetes. And we started running toward this side, and we discovered some are coming this side. Then I removed my phone while running. I called our chief, this is what happened. And then he told us he will report to the police immediately. ṣùgbọ́n àṣẹyìnwá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀mí kankan ò bọ́ sí o ẹni tó yẹ kán parẹ́ o ló ń sọ sítórì ara rẹ̀ yìí wọn bá sọ ni ṣùgbọ́n àṣàdúpẹ́ bẹ́ẹ̀ náà ni àwọn ìjọba náà tún gbẹ́nu sí àwọn ìjọba wọn bẹ̀ ń Tàràbà nǹkan kan náà tún sọ let's try and live with each other in peace with peace. Ṣé àwọn Fúlàní ṣé wọ́n gbé lójú tàwọn àwọn ọ̀dẹ̀ ìjọba yìí náà ṣé wọ́n gbé àlàáfíà dání ṣé wọ́n jára wọn bó láyẹn tó ti ọ̀hún wá àtòkèrè àtọ̀húnrìn wá bí ó sì wá máa fọwọ́ lálẹ̀ fọ́mọ onílẹ̀. Let's try to live in peace with our neighbors. I know you are peace-loving people. This is his words. And he has not had any cause to blame you or blame anybody for what has happened, but already it has happened. Let us learn from what has happened. We believe that you continue to stay at peace with each other, you and Fulanis, and what we needed from you is peace. Peace is everything. Without peace, we cannot be here. The delegation. Ìka làwọn ìjọba yìí mo ṣe mọ̀ ni ó ń ṣe mí bí ẹni pé kí n mọ̀ wọ́n lépè bó ṣe ṣe mí nù ṣùgbọ́n n ó fi tìsápá kan. Ó yá ní báyìí ẹja sáré dé Sokoto fọ́nrán kan tí ó jà lẹ́nujọ́ mẹ́ta lórí ẹ̀rọ ayélujára níbi tí a ti rí àwọn báńdíìtì tán pè ní alérò tí wọ́n náà negotiate pẹ̀lú àwọn ọlọ́pàá àwọn ọmọléeṣẹ́ ológun àti ẹ̀dùpẹ́ ọ̀gá ológun ti sọ lórí ẹ̀ lánàá wọ́n ní kì í ṣe alérò táwọn ń wá wọ́n ní àti sọ wọ́n ti sọ túmọ̀ alérò fún wa ṣùgbọ́n ibi tó ti ṣẹlẹ̀ gangan àti gẹ́ẹ̀tì location o Sokoto ni o ìjọba Sokoto ó ti wá gbóhùn sókè báyìí wọ́n ní àwọn ni wọ́n náà sì mọ̀ negotiate pẹ̀lú wọn ni wọ́n ní torí àwọn ń wá peace mo lẹ́wọ̀ jàngbọ̀n Nàìjíríà wọ́n ti capture gbogbo ilẹ̀ Haúsá tán àwọn Fúlàní wọ́n ń fẹ́ lójú bọ̀ nílẹ̀ Yorùbá nílẹ̀ Ìgbò ti Enugu sì wà ń bẹ̀ wọ́n pa àyà ẹ jẹ́ á gbọ́ díẹ̀ lẹ́nu iléeṣẹ́ àwọn oníròyìn sáà níléeṣẹ́ TVC orí ó ń jọ bí ẹni pọ́n náà ó yàn lẹ́nu. Oh, let's negotiate with terrorists. That's the last thing to do. Why would you be negotiating with terrorists? I don't know. You keep doing this all the time. You see armed robbers, you are negotiating with them. What do you mean? You're empowering them. This thing has been happening over the years, and all these governments, they sit with them, they eat with them. So when you negotiate, they lay their arms, amnesty in some you put them into places. your security network. They sell information. I mean, what are we doing? There should be punishment for bad behavior. When you start empowering thieves, criminals, bandits,
You failed. You have failed as a leader. So negotiating with them is empowering the bandits. You kill people and you negotiate. Why do I negotiate with you? And who told you they stopped? Who told you they stopped at that point? How are you sure that after negotiating with them, they turn good people? I mean, it's absurd when you hear these things at times. Why would the governor even think about it? You want to negotiate with terrorists? People we see on this. I mean, look at them. They brandish all manner of weapons. And then you look. For me, I think they failed in this case. How can you can only do that when you feel this? You are not submissive to them. So I think that's what's going on there. Because you see them, they fraternize with police. They have meetings with governors. They eat with them. They know them by name. They live among the people. You cannot arrest them. You tell the security people operatives not to touch them. We know these things, but we cannot continue to do it. What is the problem? Is there something they know we don't know? Somebody comes to rob you, kill your family members, and you're saying, "Oh, let's negotiate." That is crazy. That is crazy. It's only in Nigeria you hear this kind of thing. It shows that they've come to stay, not state actors. They have everything. They compete with government. They challenge your security apparatus. They dictate what happened in the states. And at the point you say, okay, let's negotiate. Coach, you failed. And you don't have any business being on that seat. It's as simple as that. Okay. You have no business being a governor if you and that I think Usman used to be the director for information, Minister of Defense. These are people we look up to. If you are an advisor, which means that's what you're telling the governor to do. You have failed. Look at what's happening in Benue. So tomorrow the Benue State governor said, let me negotiate with these people. So what happened to those people killed? What happened to and those you're empowering them, you people? tell them you can do it and you go scot-free. It has never yielded any result. Then why do we keep doing it? I think I don't know why some of our governors are always looking for quick fixes. Oh, okay. To them, they feel it is a quick fix. Okay. But the main thing is that, and I keep saying it is because we have always failed to deal with perpetrators of evil, prosecute them, and make them examples. Because look at, for instance, I remember when they started saying that, amnesty for terrorists. Back then, the Boko Haram terrorists, when they bring them, they de-radicalize them and then bring them back into the system. At the end of the day, when they started paying some of them, because I know they were paying some of them, and the money stopped, what did they do? They went back to the forest. That's where they make more money. They went back. You understand? So it is easy for all these people in government to say, okay, we are going to negotiate with them. But don't forget, when they now go back, because they would have come into your system, they know what you are planning. They know where the monies are. They know all the things that are going, because you have already put them in the system. Because if it were before, the police will take them out or the military will take them out and they will not be able to come closer. But now you are bringing them into your circle. So they know everything about you. By the time they are tired or you are not giving them what they want, they will go back to the forest. They always go back. They will definitely go back to the forest. So then why are we trying to use non-kinetic approach that is not working? It has not worked. It is not working and it will never work. Kì í sọ̀rọ̀ wípé bóyá wọ́n wá quick fix. Business náà fi ń ṣe. Business làwọn ará bí fi ń ṣe. Wọ́n fi ń gbàbọ̀dè ní pàápàá jùlọ àwọn gómìnà ilẹ̀ Haúsá. Wọ́n fi ń gbàbọ̀dè ní. Wọ́n mọ gbogbo kìíní. Nítorí ẹ̀ mọ̀ retí tí ó ṣẹlẹ̀. Torí ẹ̀ ló tún ṣe ń gbilẹ̀ sí i. Yóò sì gbilẹ̀ jù báyìí lọ torí wọ́n ti wọnú gbogbo system. Yóò yà ń lẹ́nu wípé wọ́n di commander. Ebi kan náà àwọn ọ̀gá ológun sọ lọ́jọ́ sí tá a mú wá nígbà tá a ṣe live show. Tó sọ wípé àwọn táwọn radicalize pé kí ni ó mú pé kò sí tó burú lẹ́yìn ìgbà tán ti yí padà tán ti ronú pìwàdà pé wọ́n lè di president orílẹ̀-èdè Nàìjíríà lọ́la. Ẹ sì gbàgbé n ò sì ní fídíò yẹn ní àrọ́wọ́tó ń bá tún lò. Ìkànnì àwọn ọ̀gá ológun nìyẹn tó wà ní di radicalization wọn ló sọ bẹ́ẹ̀ lọ́jọ́ sí. Wípé àwọn táwọn de-radicalize àwọn ti yọ oró inú wọn, wọ́n ti bọ́ gbogbo oró inú wọn, wọ́n ti bọ́ ọ̀rẹ́ mọ́ gbogbo ìwà burúkú, pé wọ́n ti dà wọ́n pọ̀ mọ́mọ́tọ́, àwọn náà lè di èèyàn ńlá lọ́la, in fact wọ́n lè di olórí orílẹ̀-èdè lọ́la bọ́n ṣe sọnù o, ẹ mọ̀ expect wọ́n dìná sọ̀hún o, wọ́n dì lọ́jọ́ kan lórí yan terrorist Nàìjíríà Ọlọ́run jẹ́ káwà ti kó ń bẹ̀. Yóò bá ní sọ ó ti kó ń bẹ̀ ni.
ó lè lè táwọn fi káde gbogbo rẹ̀ ńlẹ̀ lábala ti sáná wọlé lónìí ẹjá dẹ́kọ̀ Badagry là ń lọ o níbi tí àwọn èèyàn Badagry tó ti ń pàrọwà sí ààrẹ Tinubu. The people of Badagry division of Lagos State, àwọn ẹlẹ́gbẹ́ òṣèlú wọn náà ní APC, wọ́n ní wọ́n ti pàrọwà sí ààrẹ Tinubu wípé kán rí dájú o wípé ẹni tí ó jẹ gómìnà ní 2027 ní Èkó kó wá láti Badagry o. Mo ní ṣé Badagry ní Ṣèyí ti wá ni àyàbá buẹ́rì ló tàkìtì oní ọ̀gá mi ẹ mọ bẹ́ẹ̀ ṣe wọ́n fi sátáyà àwàdà kí ẹ mọ́ fi náà yẹn lẹ́gbàá mo ní sọ́ra rẹ̀ mo tún síta bí ọmọ ọjọ́ mẹ́jọ. Ṣé Badagry ń ṣe Tinubu ti wá ni àbáwọn ilé ìsìn ńlá wọn àwọn bí ṣe ń lọ bóyá script tán sì kọ ni tán kọ fún wọn wípé kán jáde kan ṣe bí ẹni wípé according to Badagry indigenes, àwọn ọmọ onílẹ̀ ń Badagry wọ́n ní ó ti pẹ́ tẹ́ ti marginalize àwọn lẹ́kọ̀ọ́ pé Badagry ò sì kéré nú ayé lẹ́kọ̀ọ́. Ẹ sọ̀tàn gbogbo bí tẹ́ bá bá ìtàn Èkó dé ẹ lè mọ́ sọ ti Badagry. Kí ló wá dé tẹ́ fáwọn gómìnà rí? When speaking under the aegis of the concerned people of Badagry Forum, the indigenes said the division had remained loyal to the Lagos project. Pé bẹ́ẹ̀ ń dìbò, àwọn ń dìbò fún yín, àwọn ṣe gbẹ̀ fún yín. Kí ló wá dé tẹ́ yọ àwọn sẹ́yìn? Ìkànnú àwọn lídà wọn nínú ẹgbẹ́ APC ní area náà, Saka Senayọ orúkọ ìgùn. In an interview nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú iléeṣẹ́ ìròyìn, ó sọ ó ní àwọn advocate àwọn sípẹ̀ fún ààrẹ Tinubu wípé kán jẹ́ kí next Lagos State governor kó wá látọ̀dọ̀ àwọn. Mo ní àbáyín jíṣẹ́ ó ń jọ bí ẹni páwọn eléyìí wọ́n wà nínú ọrùn wọn àmọ́ bí ṣe ń lọ lẹ́kọ̀ọ́ wọn àmọ́ pọ́ mọ́ ààrẹ ni ó ti ń jọ́ọ̀gì lẹ̀ ó ti ń jọ́ọ̀gì ó fẹ́ gba bátàn. Bí èèyàn bá sáré rìlé bí àwọn 4 sí 5 wọ́n máa ń change bátàn ni. Sanwó-Olú gan ò ní fẹ́ tẹ́ ń tán fojú ẹ̀ rí kò ní bọ́n dá sí bí ó ṣe bọ́rí yọ́ntì ẹ̀ tí nǹkan ò ní sẹ̀mí rẹ̀ ni ó mọ̀ lé ní ìsìn ẹni ẹlẹ́ni. Àmọ́ wo bóyá wọ́n wà gbọ́ sí àwọn èèyàn Badagry lẹ́nu bóyá wọ́n ní gbọ́ sí wọn lẹ́nu, ọ̀rọ̀ kù sí ọwọ́ wọn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bá ṣe ń gbọ́ wọ́n ní àwọn èèyàn nínú ẹgbẹ́ APC wọn náà rẹ̀ ro lẹ́bàá ẹni bóyá oró wọn wá lè ju ti eléyìí tí támọ́ ti yé olódò dẹ́fẹ́ wọ́n fẹ́ gbé jáde. Àmọ́ wọ àrírí jù báyìí lọ́nà abala ti sáná wọlé o ní pápápá ẹ̀jẹ̀ invite àyà mi dáadáa, àyà mi ọmọ àyà mi ọmọ bímbájogún ó dọ̀gbọ̀n ọmọ bó òkíní kan dání kan sí ọmọ bó òkíní kan kílẹ̀ nìkan ó sì mú ti dárí ní ọ̀ àyà ọ̀yá bí àwọn èèyàn wa débẹ̀ mú kí àyà nù orí rẹ̀ Tinubu mò ń kí orí rẹ̀ ń wó tó fẹ́ kí n náwó fún un. Ṣé ìwọ tí mò ń kíkọ̀ ló yóò náwó fún mi? Ẹgbẹ́ àwọn èèyàn wa débẹ̀ nú abala sáná wọlé mo fà kó ṣòfò. Ó dá o ọ̀gá mi ẹ ṣeun o ẹ jẹ́ ń kọ́kọ́ kí ìyá wa náà ẹ jẹ́ ń sáré dé Dubai torí Dubai náà wà lọ́wọ́lọ́wọ́ níbi tó ti lọ sọlidé bó ti jẹ́ wípé the mummy of Netherlands làwọn pè wọ́n. Mọ́mí ọ̀gá mi ní kìyìn happy birthday to you. A ti ń ránu mọ́ ti pẹ́ a ti ń dami tútù wájú ẹ̀ka lè tẹ̀lẹ̀ tútù ọjọ́ tí wàá dé báyìí tá a tẹ̀lẹ̀ tútù. Abáyín yọ̀ abáyín dúpẹ́ we celebrate the grace of God in your life. Ọ̀gá mi ò gbé ìwé mi gbọ́ mo lè fèèbò kíyìn ṣùgbọ́n ẹ mọ̀ jẹ́ nǹkan jáde mi kọ́ ga mi torí happy birthday to you mọ́mí ìgbọ́dún ọdún kan ẹ dàgbẹ́ dògbà ní wáyé tí o ẹ bá ṣe wá jẹ́ ọmọ ìdílé aláyọ̀ kan náà ẹ wà ní yọsọnù láàrin ìwà ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní kàn yín o. Ẹ bá ń ṣàdúrà ẹ bá ń rọ̀jò àdúrà fún ìyá wa Dorcas Jalo for the first time èmi náà sẹ́yìn rí wọn ní o kẹ mọ́ rò pé bóyá mo dá wọn mọ̀ tẹ́lẹ̀ o ṣùgbọ́n nítorí ọjọ́ òní mo ní dandan ni wọ́n fẹ́ send the pictures mi mo ní dandan ẹ gbọ́dọ̀ send ẹ happy birthday to you ma ẹ ṣeun tí ẹ gbà kájọ mọ́ kọ́mọlùbọ́ tí ẹ ń fara yí o àwa náà ń fara yí ẹ mọ́ bá ń kí dádì mi o the mummy of Bobby ní Netherlands náà nù. Mo mọ rírì gbogbo yín pátápátá o happy birthday once again. Mo kí káàbọ̀ sínú abalẹ̀ yẹn olólùfẹ́ wa ìyàwó Olúfúnkẹ́ Fájùmọ́lú wọn ní Bobby ọmọ Nàìjíríà kì í fi ọwọ́ síbi tí ọwọ́ ń gbé o. Wọ́n kì í ronú tó lé wọn dé ilẹ̀ àjèjì wọ́n tẹ̀lé basubasu nígbà tí ọmọ onílẹ̀ àtẹ̀jẹ́jẹ́ Alex Otti is the best governor in Nigeria. Otom sọ fún Buhari pé nínú ìjọba rẹ̀ pé òun fún àwọn ọmọ ìlú òun ní ohun ìjà láti kọjú Fúlàní bóyá torí ẹ̀nà ṣe ń lé ẹ̀mí ẹ̀ kiri. Ó tọ̀rọ̀ pọ̀ lẹ́nu Otom o pàápàá jùlọ tó ní í ṣe pẹ̀lú bàbá Sunday Igboho àti Kanu Nnamdi.
mọ́mí ọlápẹ́jọ́ àṣà ìwọ́n ní ó di dandan kí wọ́n tú olóyè Sunday Igboho Adéyẹmọ sílẹ̀ nítorí kì í ṣe ọ̀daràn rárá o ó ń béèrè fún ìtúsílẹ̀ ọmọ káàárọ̀ oòjíire ní orílẹ̀-èdè Yorùbá ní kíákíá. bẹ́ẹ̀ náà ni ìyàwó Nick Seligans wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi àtàtà mọ́mí ẹ̀yin gan àtàtà lẹ́jẹ́ sí mi wọ́n ní èmi ò rí ohun tó burú nínú ọ̀rọ̀ wọn ya wọn kò sọ pé kó má ní aborí lulu lẹ́gbẹ̀ẹ́ ògì mi ò mọ tí ń jẹ́ bẹ́ẹ̀ o ó ní kó má ṣe gbéyàwó ni ní Amẹ́ríkà tí o bá ti ń gba àjẹmọ́nú opó lẹ́yìn ikú ọkọ tí o bá ti fẹ́ lòmíì òpin àjẹmọ́nú nìyẹn o kí ló burú nínú kó lọ́ọ̀rẹ́ ṣùgbọ́n kó má lọ́kọ. tí ọkùnrin bá mọ̀ pé ọkọ rẹ̀ fi ogún gidi sílẹ̀ ọ̀nà àti jẹ́kin egun ni wọ́n máa wá Bobby mi iṣẹ́ rẹ̀ ò ní di iṣẹ́ oníṣẹ́ wa mi o Jésù àdúrà ńlá. ẹ ṣe mọ́ mi ọ̀dà fún yín àti dé ọ̀dọ̀ àtúntọ́ network wọ́n ní ibà gbé wa débẹ̀. wọ́n ní òwe Yorùbá ní ṣẹ̀kẹ̀rẹ̀ kì í lọ sí òde ìbànújẹ́ bẹ́ẹ̀ ni o gómìnà Benue ló fi tipátipá mú ṣẹ̀kẹ̀rẹ̀ wá bá ààrẹ Tinubu nábàjọ́ ń lù fúnra wọn àbí. ẹ jọ ẹ bá wa introduce abala òwe sà ìpàdé ọlọ́mọ ìlú kí olúkúlùkù máa fi ránṣẹ́ kí ẹ sì máa bá wa máa ka 2 tàbí 4 kí ẹ tó máa wọ abala sánáwọlé orílẹ̀-èdè Yorùbá nation one love ìmọ̀ràn gidi mọ̀ ní èròǹgbà ńlá ó dà bẹ́ẹ̀ ó dà ká fi abala òwe sí àbí ṣé kò ní tún gùn jù báyìí. ṣùgbọ́n kò bá dáa tí a bá lè mọ fi sí ara comment ẹ jẹ́ kí oníkálukú mọ fi òwe kọ̀ọ̀kan sára comment abárí èèyàn tó lè fi sí kì í ṣe gbogbo èèyàn náà. ó dá ìyàwó àárín adé wọ́n ní hello Mr. Bobby chief Nwayawu appears to be protecting the woman from being taken advantage of. Unfortunately, some men may not have genuine intentions and may be more interested in financial gain than in love. She should be cautious about whom she chooses to date. ẹ kú iṣẹ́ o wọ́n tẹ love sí a o tó lè sọ o bó pé ó ṣe wà líkì ló wà gbàǹjà àwọn ọkùnrin gan ní ìsìn ibi tó tutù tó máa bá sí náà wá àwa ọkùnrin. bẹ́ẹ̀ náà ni àtìtáyé bákàrè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby bá múlùdùn ọlọ́ọ̀ni múnú wá dùn ó ló múlùdùn. ẹ kú iṣẹ́ ìlú o Ìjẹ̀bú máa fi ń jẹ oyè o ẹ máa múra coronation ńlẹ̀ o ẹ bá mi kí àyà o láyọ̀ o wọ́n tẹ lọ́ọ̀fù sí a o dà á mọ̀ múra oyè olóyè rẹpẹtẹ. bẹ́ẹ̀ náà ni Fikayo Victor wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìbákanjú abẹ ní kò wọ́wọ́ ní romi mo bẹ̀ ọ́ máyàn àyájẹ́ òótọ́ ló já ọ sí o tí kò bá sí àyá kò sí ìròyìn o Bobby àgbà ní rárá gbà wọ́n tẹ lọ́ọ̀fù sí a wọ́n fi nǹkan panu sí from Indianapolis ó dáa mo ti gbọ́ mo gbọ́ advice yẹn ṣeun. at unique baby girl wọ́n bú sẹ́yìn wọ́n ní but he was scared when the guy was coming towards him his facial reaction showed he was scared. I think he is in charge jokers ó máa scare náà díẹ̀ nígbà tí ADC fi scare n tó mú ADC gbọ̀n kó mọ̀ rí tí ń bọ̀ gan-an yóò kárí wọnú bí ìgbìn oníwò. àti màámi wọ́n ní ibà fárí apá méjèèjì bẹ́ẹ̀ ni àwa ìfárí apá kan dápá kan sí o bẹ́ẹ̀ yẹn ṣe ń kó gòjà lé ayé nu wọ́n ní àyà ṣùgbọ́n èèyàn láti wà ń bì kan o torí ìròyìn la ṣe ń fa orí méjèèjì o ṣùgbọ́n èèyàn láti mọ̀ bí tó wà. àyà kò jẹ̀bi bẹ́ẹ̀ náà ni ọ̀gá àyà náà kò jẹ̀bi sí lóòótọ́ èmi rò pé ẹ dá àyà lẹ́rìí ní kẹ́ẹ̀dé mi láre. àyà tó ní ààrẹ kò bá lo owó yìí tààràtààrà fi ṣe nǹkan. gíríkì orí ọ̀rọ̀ sọ ó bí ìtò ní ó dára bí ààrẹ ṣe rán àwọn gómìnà sí ará ìlú wọn wí ire ṣùgbọ́n àwọn gómìnà yìí ni amúnibúni ẹran ìbíyẹ. àyà àti ọ̀gá rẹ̀ ọ̀rẹ́ làwọn máa ṣe àwa ò já mọ́ ọ̀rẹ́ ìjà ti parí wọ́n ti kọrin ọdẹ fún wa ọ̀rẹ́ la ó máa ṣe àwa ò já mọ́ ọ̀rẹ́ la ó máa ṣe yọ̀ọ̀dà fún inú mi sì dùn. at Gabriel Fad Oda those against the creation of state police and the proper restructuring of Nigeria are the real enemies of progress. ẹgbàá òótọ́ lẹ sọ. wọ́n wá tẹ̀síwájú wọn ní àwọn àtàyà làwọn jọ fẹ́ bá mi jà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣùgbọ́n ìjà ti parí báyìí o àbí o kí ni mo ṣe fún yín. àtòkélá adédọ̀tún wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi àtàtà yóò dá fún ibà mi. just on a point of correction here, Chief Emmanuel Nwayawu was never a transporter. He wasn't the owner of the large fleet of buses seen on the roads. èmi náà mọ̀ béèrè èèyàn kan ajẹ́pọ̀n confuse mi ni wọ́n lòun ló ní. so nígbà tí ẹ ti já wa sí ìbáyìí ó dá àti gbọ́ correction. rather he was a politician and the owner of Champion newspaper located in Ilasa-Maja Moranti in Lagos, as well as having oil rig in those days. He was as well the president of the Apex Igbo Society, the Ohanezen Digbo, until his death. Kunduz gbàngbà fún yín o ọ̀rẹ́ wa wọn tẹ́lọ̀ ṣe yọ̀dà fún bàbá mi wọn ò ní wáyé tí mo rí nǹkan panu tẹ́ fi ránṣẹ́. wọ́n correct wa wọ́n tún fi nǹkan panu lé ẹ̀wọ̀n ọ̀nà tán gbà correct wa.
bó ṣe yẹ ká mọ̀ lólé ayé rẹ̀. ẹ wá dọ́dọ̀ ẹ já dọ́dọ̀ mọ́ mi Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní ìyàwó wọn ayáwó is just 38 years. Àwọn kékeré ló fẹ́ mi rò pàgbàlagbà ni nǹkan tí ojú kòkòrò máa ń dá sílẹ̀ nìyẹn ṣùgbọ́n ń ṣe ni kò bá kó gbogbo ogún rẹ̀ lọ sí ọ̀run sí ọ̀ ṣe bí kò bá fi ibẹ̀ yẹn sílẹ̀ open. Ó ga ọ ẹ ń bínú sí ẹ má bínú sí òye ó ti yóò náà báyìí pé ilé ayé èèyàn kò ṣeé wà mọ́ yá mọ́ mi Tina Parker wọ́n ní how dare Atiku refer to us as Yoruba Nation or whatever they call themselves. Telling the motorists not to pay bribes to the police is Okuso. The head of the policemen should stop his men from harassing people. That is his job. Tinubu was campaigning in Benue State, not consoling the people. Ọ̀rọ̀ ńlá ẹ̀ rántí fi flower mi ránṣẹ́ ń bínú sí mi. Ó dáa. Àtolúwọlé Bákàrè wọ́n ní ibà ọ̀pá pàpàràdà wọ́n yá òun fẹ́ máa jẹ méjìlá bá ní o. Ẹ jẹ́ kí a kún fún àdúrà kó máa lọ bó ṣe ń lọ El-Rufai ti fi àkékọrí bẹ́ẹ̀ sì ni aṣíwájú òní gbà 2027 ní òpin ìrìn àjò Nàìjíríà bẹ́ẹ̀ ni Yorùbá Nation máa tó dé Olúwọlé from Dallas Texas yóò dá fún ibà mi. At Olúbùnmi májẹ̀kódùn mi mọ́ mi ní freedom for Sunday Igboho unconditionally is not a criminal. Yorùbá Nation now no going back. Wọ́n ti love sí nǹkan panu náà tẹ̀lé wọ́n bú sẹ́rìn ayọ̀. Báàmì Kenny Ògúnkọ̀yà wọ́n ní ibà oníròyìn pàrònù rẹ̀ kú iṣẹ́ ọpọlọ ẹsẹ̀ tẹ́ ẹ máa ń jẹ́ ká mọ gbogbo ohun tó ń lọ ní Nàìjíríà. Okay ló máa lọ in Jesus name amen Yorùbá Nation ní kíákíá wọ́n tẹ love sí àmì o. At Abe Ayeloja Ayeni Market, Ibamini Chief Obi, I respect and honor the youth in Abia State for standing up to fight for their citizens when the government is not doing nothing. Allah will protect you all, guys. Amen. Abe Ayeni Market from Baltimore, Maryland. Yorùbá Nation is going back. Wọ́n tẹ lọ́ọ̀sì àwọn fi nǹkan panu ránṣẹ́ wọ́n fi pọ̀ lé lórí síbi tí Sunday Igboho náà ń pèlè lórí nìyẹn. Tí bàbá ń pèlè lórí nìyẹn. Súnmi fún ọ̀tí Yorùbá yìí o. Mọ́mí Ọmọlẹ́wà Adésọlá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tí àwa sweet mamas nìkan yóò dáa fún yín. Wọ́n ní sí ẹwà àtàyà àyà náà wà ọ̀rọ̀ Nàìjíríà ti súnmi jàre Yorùbá Nation now no going back. Wọ́n tẹ love sí a wọ́n fi nǹkan panu ránṣẹ́ yóò dáa fún yín mọ́mí òun gbátùn yín. At Dúpẹ́ Ògúnwálé wọ́n ní good day. There is nothing good in what happened in Nigeria. Ìlú tí wọ́n ti ń pa ọmọ ológo. God will continue to deliver us from their evil power. Have a wonderful day Mr. Bobby and Aya. Wọ́n kó nǹkan panu ránṣẹ́ àti love wọ́n ní ká fi mọ́ gbádùn ara wa. Yóò dáa fún mọ́ mi. Have a great day too. Mọ́mí ya Jésù at Hope Alive with Evangelist Olúbùnmi. Èmi náà gbádùn program yín ànàkọ́lẹ̀ ṣe náà ṣùgbọ́n àná mo tó rí. Wọ́n ní kí ni Aya ṣe fún ọ̀gá rẹ̀ o àbí ó ti ń kọsẹ́ ó ń kọsẹ́ ń gún èjìpá sí mi o. Má ṣe báwọn o ẹ bá wa dáríjì mo ti dáríjì. Auto forgive mo fi ọ̀rọ̀ rẹ̀ sí. Ìyáwó Stella wọ́n ní eléyìí ò ṣe tuntun mọ́ àti ń gbọ́ lójoojúmọ́ pé àwọn tí wọ́n wà nínú ìjọba gan ni bàbá ìsàlẹ̀ fún àwọn Fúlàní Boko Haram. Ìdí nìyẹn tí wọn ò lè fi ṣe nǹkan kan fún wọn tí wọ́n ní kí wọ́n máa para ìlú ṣùgbọ́n Ọlọ́run á dáa. At Michael Junior wọ́n ní èmi ni Tóyìn ya Michael also known as Hallelujah láti Surulere. Ibà agbọ́n má bí wọ́n bí ẹnikẹ́ni bá bú Yorùbá bàbá Tinubu ló fà ẹni tí ó bá ta ara ilé ẹ̀ lọ́pọ̀ kó lè ríra lọ́wọ́n abẹ́ wọn kí wọ́n sáfi Sunday Igboho sílẹ̀ lóòótọ́ ni wọ́n sẹ́ wá Àtìkù yẹn ó ti fẹnu kọ́ ń tiẹ̀ ó ti fẹnu kọ́ àwọn náà kàn di Nàìjíríà wọn mú ebọn náà ń pa ń pakúpa torí ẹ̀ la ṣe ń pariwo fáà Yorùbá àwọn kan di Nàìjíríà wọn mú wọn róògùn ẹ̀ ṣe Yorùbá Nation yẹn ó ń fọ́ wọn lórí. Ìyáwó Stella wọ́n ríran wọ́n fi àsọtẹ́lẹ̀ tó lágbára ránṣẹ́ wọn ní Sunday Igboho máa gba òmìnira kò pẹ́ mọ́ Yorùbá Nation going back ó sábàbà Ọlọ́run ti dá yín láre o. At Elizabeth Oyeniya Mọ̀mọ́lújẹ̀sà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìrìà ibà oníròyìn àgbáyé ibà Paul mo ti rẹ́rìn yóò ṣe lóòótọ́ kí ló ń pa yín lẹ́rìn kí lẹ rí gbọ́ nínú ìròyìn ẹ já wa sí káwa náà rí o. Just love the way you present your news tonight. Ẹ kú iṣẹ́ o wọ́n fi nǹkan panu ránṣẹ́ láti show love wọn sí wa. Yorùbá Nation going back àyà ti ń jowú o. At Humu Salim Alaran wọ́n ní Yorùbá Nation going back Sunday Igboho kì í ṣe ọ̀daràn ẹ̀fẹ̀ ọmọ aládìgún lọ́rùn sílẹ̀ o. Mọ́mí olórí Sadé Lótò wọ́n ní General Bobby Babaganu sí ìròyìn ayọ̀ kí àlàáfíà Olúwa máa bá yín gbé àmì o ìkìlọ̀ pàtàkì fún gbogbo àwọn ọba àti àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wípé kí ẹ ṣọ́ra má gbàbọ̀dẹ̀ fún òmìnira ilẹ̀ Yorùbá èyí ni ewu fún gbogbo yín nítorí ìgbọràn sàn ju ẹbọ ríru lọ o. Tinubu free CSI is not a criminal. Yorùbá Nation no going back. Àyà ire o wọn tẹ love sí àwọn fi nǹkan panu sí wọn ṣe sáyìn Awólọ́wọ̀. Wọ́n ní ìgbọràn ó sàn ju ẹbọ ríru lọ ìfetísílẹ̀ ó sì sàn ju ọ̀rá àgbò lọ bí Bíbélì ṣe sọnù wọn parí ẹ̀. At End Time Revival wọ́n ní wọ àyà ọ̀rọ̀ ìwọ́de Yorùbá Nation yìí ti ń rùn sí mi o kí ló dé mọ́ mi
wọ́n ní kò tiẹ̀ dàbí pé ìwọ́de kankan ń lọ nílẹ̀ Yorùbá àwọn aṣíwájú wa ìbá ti jẹ́ ká kóra wa papọ̀ sójú kan náà bóyá láti ìbílẹ̀ sí ìbílẹ̀ tàbí ìpínlẹ̀ sí ìpínlẹ̀ kó lè ní kìmì díẹ̀ kò tiẹ̀ jọ ìjọba Tinubu lójú àtọ̀ wọ́n tẹ lọ́ọ̀fù sí a wípé Tinubu ò rí pàtí ń ṣe ìwọ́de àbí ọ̀dà ẹ̀jẹ̀ àmọ́ bá bọ̀ ẹ̀ ń bá lọ ló bá kú ominú ń kan àwọn tilé àìsílé ológbò ilé ìdílé èkúté àìsí bàbá wa ń lé ni Ọlọ́run ọba àìsí wọn lé ni wọ́n rí èèyàn fojú jọ ni Ọlọ́run kì í ṣẹ̀bi wọn ẹ wo eléyìí tí ó ṣẹlẹ̀ ní lọ́tà lọ sí ní UK náà ẹ wo bí gbogbo everybody ó ti ní US wá oní Europe wá ẹ wo èrò bó ṣe lámì bó ṣe lálẹ̀ ó lámì láka ṣùgbọ́n lé ìrònú ti papọ̀ mọ́ kíní fún ọ. Màámi wọ́n tó dẹ́bùrù wá bí wọ́n ní ibà simple arithmetic mò ń jẹ́ yín wọ́n ní àwọn tí wọ́n ń tẹnu mọ́ ọ̀rọ̀ fẹ́ǹsì yìí ọgbọ́n àti fi kówó jẹ ní fẹ́ǹsì tí wọ́n máa ná billions of naira sí trillion tí ẹ̀ máa ná àdó olóró ẹyọ kan lásán láti ọwọ́ Boko Haram ló máa bí gbogbo rẹ̀ wò ó fẹ́ǹsì tí ò ní sí surveillance fẹ́ǹsì tí ò sí surveillance wọ́n dán ló ń jàrí bẹ́ẹ̀ náà ni at Adédọ̀tún wa wọ́n ní ẹ̀ka lẹ́wọ̀ láti California the way forward should be for all drivers to install camera on their dashboard ó ké nípa tàwọn ọlọ́pàá tán sọ wípé káwọn dírẹ́bà yìí fún wọn ní owó àbẹ̀tẹ́lẹ̀ wọ́n ní kí gbogbo dírẹ́bà kán rè install camera ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn náà kì í ṣe inú mọ́tò náà tí wọ́n ń gbà camera tán bá install sórí dashboard ó lè mọ́ rí ìrànrọ́ kan ìgbà míì àwọn ọlọ́pàá yẹn wọ́n wọ́ wọn lọ sẹ́yìn tàbí kọ́nà kan àbí kán rè ra ìgò ojú mẹ́ta irú eléyìí ti ṣòwò rẹ̀ tí wọ́n rìkọ́ọ̀dù. mọ́ mi rí Scott àdìgbọ́n ẹ̀mọ́ bínú àti dọ́dọ̀ yín wọ́n ní obì ẹ̀kú ajálẹ̀ Ọlọ́run á máa sọ agbára dọ̀tun àmì o kò ní rẹ̀yìn láíláí àmì o kùndùsù yín o ń lọ́ọ̀fù yín gidigidi gan ni o wọn ò pé iṣẹ́ ló pọ̀. wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn ló dára gbogbo ilé sàlá àwọn kí gbogbo ilé o ẹ̀yin náà dán lóhùn mọ́ mi wọ́n wá àyè pè yín. at Kẹ́hìndé Òsèní Sàláìmọ̀ bá mi dáadáa ọmọ wo lódò ọba wọ́n ní ṣé wọn ní mọ̀ yìnbọn fún àwọn awakọ̀ tábà láwọn ò ní fún wọn ní owó ẹ̀yìn òótọ́ mọ̀ ni torí ẹ̀ náà láti ń sọ wípé káwọn awakọ̀ náà fọgbọ́n sí o àwọn ọ̀gá wọn tí ń lẹ́nu ní ìsìn wọn ní síbẹ̀ o. mọ́ mi Dorcas jálò wọn ní ẹ̀ka alẹ́ gbogbo ọmọ ilé aláyọ̀ ń kí wá o mọ́ mi ọlọ́jọ́ bíi wọ́n ń ṣe bẹ́ẹ̀dẹ̀ wọ́n ń ṣe patí lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí ní UAE ní Dubai mọ́ mi rè sọlidé ń bẹ àjàlá travel all over the world Dorcas Jalo travel all over the world gbẹ́gbẹ́dì a ti ń ṣe patí àwa náà ti jọ yín nú ẹ̀mí ẹ bá fi kéèkì ránṣẹ́ bẹ́ẹ̀ náà ni báàmì Adétáyọ̀ Adégẹyìn wọ́n ní Obi gómìnà tó sọ̀rọ̀ wọ́n ní kò parọ́ ṣe bí Buhari ló kó àwọn agbésùnmọ̀mí wọlé ṣùgbọ́n kò lè kó wọn jáde kò lè bóde alákọ̀rí tilẹ̀kùn mọ́ rí kò lè bóde tó fi dórí bàbá tiwa Tinubu ajìjàgbara ló wà lójú wọn kò sàgbára àtìlẹ́ agbésùnmọ̀mí ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá from Newark New Jersey USA wọ́n tẹ lọ́ọ̀fù sí ajìjàgbara ni wọ́n ń lẹ̀dí mọ́ wọ́n lọ bá àwọn agbésùnmọ̀mí ó dẹ̀ já lọ sọ́dọ̀ bá mi Rahim Yusuf àwọn ní àbọ̀rúbọ Yorùbá mi àbọ̀ ìbọ̀ ṣiṣẹ́ wò wọ́n bẹ́ẹ̀ ni Bobby bàbá yín ló ń fi politics ta ilẹ̀ Yorùbá tó bá yá nísìn Yorùbá nìkan ni yóò kù nínú wọn Nàìjíríà Yorùbá national náà wọ́n tẹ lọ́ọ̀fù sí a o. mọ́ mi Ọmọ́tọ́lá Martins wọ́n ní ọ̀rọ̀ ẹnu lásán ni àwọn ọ̀gá ọlọ́pàá wọ̀nyí ń sọ o wọ́n bú sẹ́rìn wọ́n fi wọ́n pa wẹ̀ẹ́dẹ́ wọ́n ní àwọn tí ojú ọ̀nà kò ní gbà o wọ́n kàn fẹ́ fi ẹ̀mí àwọn awakọ̀ ṣòfò lásán ni o awakọ̀ tó bá gbọ́n kó náà yá ṣe kíni kó mọ̀ sọwọ́ kúdúrú rẹ̀ lọ o. ṣùgbọ́n èyí tó bá ní akíkanjú kó mọ̀ bọ́n jà ṣùgbọ́n kó rẹ́dí àti mú ẹ̀rí kó ṣe kámẹ́rà gbogbo ọ̀nà tó bá lè fi rìkọ́ọ̀dù ẹ̀ torí kò dẹ́wọ́ àbẹ̀tẹ́lẹ̀ ò dáa o ṣùgbọ́n àwọn ará bí wọ́n gbébọn dání sáwà ní káwọn awakọ̀ rèé fẹ̀mí wọn ṣòfò ni a sì ní sọ fún wọn kán máa sanwó àbẹ̀tẹ́lẹ̀ lọ ṣùgbọ́n léyìí tí ò bá ti lè fi ẹ̀rí tàbí ọgbọ́n àti mú ẹ̀rí bí wọ́n ṣe ń fipá àgbà lọ́wọ́ wọn kó máa san lọ títí tí a fi rí ẹni tí ó ní akíkanjú tí ó fi gbèjà àwọn tí ò lákíkanjú ó mọ́ dàbí ẹni pé à ń gbè sí ìgbà rìbá lẹ́yìn ọmọ ọ̀dọ́ náà fọgbọ́n sí ká fi ọgbọ́n sí. bẹ́ẹ̀ náà ni ìyá wa Josephine Aláwìyé láti London nù wọ́n ní Obi àti àyá èmi bá yín kọrin pẹ̀lú ìdùnnú Ọlọ́run wà lẹ́yìn yín gidigidi ọpẹ́ o wọ́n tẹ lọ́ọ̀sì àwọn fi nǹkan panu sí wọ́n bú sẹ́rin ayọ̀ Yorùbá nation going back ní kíákíá yóò sojú wa pẹ̀lú ayọ̀ àmì o from London. Mọ́mí Grace Olùsòótọ́ wọn ni a kú ìparí òpin ọ̀sẹ̀ àti àṣálẹ́ brọ́dà tèmi mo kí àyà gbogbo ilé àti gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà káàkiri àgbáláyé Mọ́mí Grace Olùsòótọ́ wọn kí wa o ẹ̀yin náà kíra yín. Mọ́mí Ọmọ́tọ́lá Martins wọ́n ní Àbíkẹ́ dábìrì bíi ti báwo àbí madam ti lọ ni wọ́n ní lọ Jerusalem
àjẹsára VDM kò lè kojú àdó olóró Israeli o. Akíkanjú ńkọ́ àjẹsára yàtọ̀ sàkíkanjú VDM lákíkanjú. Ìyáwó Victoria Bàdéjọ wọn ní ibà ìfẹsọ̀wọ́pọ̀ mò ń jẹ yín o, a kú wíkẹ́ndì o. Àyà ń kọ́ o, Nàìjíríà ti ṣẹlẹ̀ sí àwọn ọmọ Nàìjíríà tó wà ní Iran. Tinubu jọ̀wọ́ dìde ìrànlọ́wọ́ o. Ilé òṣùwọ̀n ìta ò dára, ibo ni kí wọ́n yà sí. Yorùbá nation no going back. Yorùbá nation tètè dóye wọ́n tẹ love sí àwọn fi flower dá láàrin. Mo ti ẹ̀gbọ́n wọn náà àwọn kan ní Israeli táwọn náà ń sá lọ sí inú àjàalẹ̀ tán ní ká máa sá lọ. Wọ́n ní wọ́n há síbẹ̀ kò sóúnjẹ kò sí nǹkan kan, ìwọ̀nba owó tó ká mọ́ wọn lọ́wọ́ sí inú àjàalẹ̀ náà ti máa ṣe shopping. Ẹ ti ẹ̀ gbìyànjú àgbọ̀n kankan látọ̀dọ̀ ìjọba Nàìjíríà. Wọ́n mi tún tọ́ network wọ́n ní ibà confirm when Nigeria in Iran has entered one chance. The Ghanaian government is working on necessities documents with the Turkish government so that they can move the Ghanaians in Tehran, Iran to Turkey for now, pending the time the war will be ended. Nigeria, Yorùbá nation tètè dé o. Nigeria ò rán àwọn ọmọ ìlú rẹ̀ owó diaspora náà wọ́n gbà. Bẹ́ẹ̀ náà ni Àtúnmọ́nísọ́lá Lawal wọ́n ní ó ti rẹ bàbá sára bàbá Uganda. Ẹ wo mandate wa làwa ń béèrè which is Yorùbá nation no going back. Wọ́n tẹ love rẹpẹtẹ lọ àwọn míì mandate ìjẹkújẹ náà ń kọrin yẹn kiri ṣùgbọ́n àwa mandate of òmìnira tí Yorùbá nation làwa ń béèrè fún. Yọ̀ọ̀dà fún ìmọ̀ mi á ti wà lọ́dọ̀ ìyá mi Fúnmilọ́lá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby my lovely ibà confam ẹ̀ kó tó send there you are lovely to me too. Nigeria ti wọ one chance next time kẹ́ ní multiple chance. Àfikẹ́ Ọlọ́run gbà wá Yorùbá nation no going back. Àyà gbéra Iléyá wọ́n tẹ love sí ọ àyà wọ́n ní òbú sẹ́rìn wọ́n lè ju korokoro mọ́. Mọ́ mi abẹ́ akínṣe mọ́yìn wọ́n ní akú dédé ìwòye Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan ti ìbílẹ̀ mọ́ mi ọ̀dà fún ẹ. Ǹjẹ́ o lérò wípé àwọn agbófinró yóò gbà sí ọ̀gá wọn lẹ́nu nípa pé kí wọ́n yé dá àwọn awakọ̀ dúró wọn lè gbà ọgbà láti mọ̀ àti pàápàá àwọn náà kò ṣeé gbèjà àwọn ọ̀daràn pọ̀ nínú àwọn awakọ̀ èsì pọ̀ fún ìròyìn ṣùgbọ́n kò sí àkókò ẹ bá pọ̀ bíi 2 sí 3 kó ètò bàbá mi Ọlọ́run ń ṣe o kì í ṣàwà o wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn bẹ́ẹ̀ náà ni wọ́n gbàdúrà sí at Ṣáàkì Súlè bàbá mi yẹn ká lẹ́sà Ọ̀gbẹ́ni Bobby àti àyàmú kí yẹn kú iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe pẹ̀lú ìròyìn ọmọ orílẹ̀-èdè wa yìí o àṣeyè la máa ṣe o àmì o inshallah àmì ya Allah ayọ̀ wa túbọ̀ bá wa kalẹ̀ wa àmì Yorùbá nation going back àbọ̀rúbọ̀yò ibà fayọ̀ pọ̀ tiẹ̀ àbọ̀yìnbọ̀ ṣiṣẹ́ ibà ganu sí free wọ́n ní ká free CSI owó bàbá dami wọ́n bújó wọ́n kó nǹkan pàánù ránṣẹ́ mo rí kéèkì mo rí gbogbo packages yọ̀ọ̀dà fún ibà mi o bẹ́ẹ̀ náà ni bàbá Ọlá Adéwálé wọ́n ní kíkan ojú abẹ́ ń kó well explained by Iba Wisdom. Bobby the zdas oles ti zdagbode àwọn alálẹ̀ ń bínú ṣé fáwọn olè tán àwọn gbájú ẹ̀ Nàìjíríà wọ́n ti gbá àwọn ọmọ Nàìjíríà wọ synagogue. Ó dá ẹja lọ́dọ̀ ọmọ mi Tina Parker ẹ̀rù bá mi ọkàn mi ti wálé àyà mi wálé wá gbọ́n wálé wá gbọ́n wọ́n ní Bobby Senator Dixon is quite right. These people have one aim in mind and that is to wipe out the local population and take over the land. This situation is not one for reconciliation. The military needs to go in and clear out these insurgents. Abẹ́rẹ́ tí Ọbásanjọ́ ṣe fún odi nígbà yẹn ni they want the land not the people. Interesting news thanks. Wọ́n tẹ̀ lọ́ọ̀fù alára wọn bára mi sí mi o wọ́n bá ń fi fúláwà lé wọn ju kí sì sí múrò wọn bínú sí mi ni mo ti wá rí báyọ̀ kan mi wá gbó àyà mi gbó wá gbó ọmọ padà wálé wá gbó. At Amazing Grace only this Uganda story is the height of sycophancy on the part of the governed and greed on the part of the rulers. Wow. Sycophancy on the path of the governed and greed on the path of the rulers. If I had my way, I would have thoroughly flogged these funny campaigners. Aláwọn olórí ò lè fìyà jẹ èèyàn wá ní lára wọn lè nìyàn lára láìsí àwọn tó ń gbé orin wọn nínú àwọn tí wọ́n ń rúùlù ẹ̀sìn yọ̀ọ̀dà fún yín. At Tina wọ́n ní àyà òun ṣe èbòjú Tina ìbẹ̀m̀bẹ̀ wọ́n ní dẹ̀mí èbó rẹ̀ ń pọ̀ jù. That article is a moron. Ẹ má gbọ́rọ̀ lẹ́nu ẹyẹ. Yọ̀ọ̀dà fún ìyàwó Tina 1 ìbẹ̀mẹ̀. Mọ́ mi yẹmí igi wọ́n ní ojú lọ́kàn wá o ohun t'Olúwa yóò ṣe kò fi hàn ẹnìkan ọ̀nà tí Ọlọ́run máa gbà tú àwọn ọmọ Ísírẹ́lì sílẹ̀ lọ́jọ́ yẹn ìyanu ni o. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run yóò fi tú wa sílẹ̀ kí Ọlọ́run dá wa sí ju ìgbà náà lọ àmì o. Àtọ́lámi arábọ́ni ìbá mi ní ẹkú ètò sa Ọlọ́run ní ṣe òṣèré rí àwọn ènìyàn wa they prefer suffering and smiling ṣe bí ẹ̀rí Yorùbá nation tí wọn kò lè jáde inshallah bikudra tula tala Yorùbá nation will come through successful is a must Yorùbá nation soon as possible. Bá mi kò mọ̀ já wa lójú
ṣe rí ìrìn àjò òmìnira gbogbo nǹkan lè mọ́ prepare mind ẹ̀ fún o bí ìrìn àjò òmìnira ṣe mọ́ sínú wọ́n lè pè mí lọ́la báyìí káwọn èrò tú jáde torí ẹ̀ lèmi ṣe mọ́ sọ fáwọn èèyàn wípé ṣe rí ẹ mọ̀jẹ̀ àṣàìkì èèyàn kankan ẹ jẹ́ àṣẹ naturally káwá wòye àwọn èèyàn tó nífẹ̀ẹ́ sí ẹ jẹ́ wá dọ́dọ̀ mọ́ mi Adésọlá Ọládèjì wọ́n ní àwọn ọba Yorùbá àyàfi kí wọ́n mọ̀ ṣe dàgìní tẹ́lẹ̀ àwọn olóṣèlú káàkiri Ọlọ́run bínú sí ìlú Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ tipẹ́tipẹ́ ní Fúlàní ti ń han àwọn ọmọ Nàìjíríà léèmọ̀ pàápàá wa Yorùbá mọ́ mi rí Scott Adigun ẹtúndẹ́bùrú mi bí wọ́n ní ẹ̀yìn àyá ni mo wà àṣẹ lóòótọ́ bó ti mọ̀ pé ẹ̀yìn àyá náà lẹ́wà wọ́n ní Tinubu fa Ìjẹ̀ṣà lé onídìláàlì lọ́wọ́ ní o tí Gàmbàrí bá ṣe pa Fúlàní kò ní ẹjọ́ nínú o àwọn gómìnà ni wọ́n yẹ alájẹbánu ọ̀fọ́n olè alájẹ ẹ̀bọ̀kọ́ èébú tí wọ́n bú àgbà náà nù tá a bá ti jẹun jù alájẹ ẹ̀bọ̀kọ́ míìsì ọ̀nà ṣùgbọ́n sáwo wọn ní ohun tí ń tán lọ́dún eégún àárín ẹ̀yìn àti àyà kò ní bàjẹ́ àmì eré o sàlá àwọn tẹlọ́ọ̀bù sí àgbà tẹ́ ti gbèsè yẹn àyà tán mọ́ mi Olúbùnmi má jẹ́ kó dùn mí mẹ́mbà wà ní wọ́n ní freedom for Sunday Igboho unconditionally he's not a criminal Yorùbá nation now no going back wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn búsẹ́rìn wọ́n fi nǹkan panu lé. ó dá ẹ káàbọ̀ padà o yọ ìyá kò ní yẹ ẹ lẹ́ o àmọ́ rí bá ti ṣe àmọ́ rọ́nà gbégbá orí wa ó sọ̀rọ̀ o bẹ́ẹ̀ náà ni àádèrè àfèrè ìjẹ́kọ̀ o àní sọ́ọ̀tì àní lùsì lágbára Ọlọ́run Èdùmàrè ẹ káàbọ̀ padà bó ní ìrìn àjò kọ́mẹ́sẹ̀sán ó dá abalẹ̀ èyí olólùfẹ́ wa nù èyí náà ti ganu sí máìkì nù ẹ jẹ́ àwọn wọnú àkójọpọ̀ ròyìn lọ gbogbo òlérí tí mo ṣe fún yín mo fẹ́ mú ṣe báyìí Ọlọ́run ó sì fún wa ṣe Ọlọ́run ó sì bá wa ṣe ó rẹ̀ ẹjókòó déédéé ẹjókòó dáadáa weekend láwọ̀ ẹjókòó weekend oníbìyàn sí mọ́ ẹjókòó weekend o tó rẹ̀ lọ bí iṣẹ́ lọ́la ẹ ń bá sì ń lọ bí iṣẹ́ náà ẹ mọ́ wàrà rò ẹ wá wà nǹkan panu àti nǹkan olómi tútù tẹ́ ẹ mọ́ fi sọ̀rọ̀ àjìjà torí mo mọ̀ òjò ń rọ̀ Nàìjíríà rí bó bá tutù bí wẹ́dà bá tutù ẹ mọ̀ mú nǹkan tutù ẹ kàn ra mú nǹkan tó bóyá lifting tí olówó ń fa àdòrò kẹ́ẹ̀kan jẹ́ warm díẹ̀ bí ọ̀rẹ́ mi Àdìgún olówó ń fa àdòrò lifting ó dá nígbà kí wọn gbé níbẹ̀ gbogbo ibi tí a ti mẹ́nubà àwọn ẹ̀yà nǹkan kan wà ní pẹ́ rárá alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ẹjẹ́ adé ọ̀dọ̀ arákùnrin tó ganu sí máìkì ọmọ Nàìjíríà kan tó sọ wípé ntẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Benue wípé àwọn ológun security outfit àwọn ológun àtàwọn amìnìbáwí ó náà mọ̀ sí ṣé kó tó ṣẹlẹ̀ ni wọ́n mọ̀ sí sí lẹ́yìn ìgbà tó ṣẹlẹ̀ náà mọ̀ sí ṣé àwọn náà wà náà tó ṣe kò kárí ni sàn ṣàgbọ́dẹ gbà ni sàn ṣàgbàtẹ̀rù ni mímọ̀ rẹ̀ tó náà mọ̀ sí òun kó wá fẹnu ara rẹ̀ sọ torí ibi tá a bá ti ráṣìírí àmọ́ fẹ́ gbé pàápàá jùlọ tá a bá tún rí rìsíìtì ẹ̀ mẹ́ ẹ̀yà rìsíìtì ẹ̀ rèé ó ní fọ́nrán ẹni tó sọ̀rọ̀ gangan sáà lè gbẹ̀rí rẹ̀ jẹ́ kí làwọn ológun ó sọ tán bá gbọ́rọ̀ rẹ̀ èmi náà tí ì gbọ́ ẹ̀jẹ̀ àjọ̀gbọ̀ pọ̀. What the tortoise said is the correct expression of the real thing. The only addition, not difference, is that the whole insurgency in this country is driven by one factor. They are driving, using religion to drive the insurgency, be it Boko Haram, be it the so-called herdsmen militia. They recruit people who are not even Fulanis. They recruit people who are not Kanuris under the guise of Islam. So let me take us back to what General Obasanjo said. He used the term Islamization and Fulanization. So using that as a background to drive what they are driving, we find accomplices within the military, that is within the security forces and other sectors of the Nigerian economy and polity, who assist at ensuring that these things are carried out. Let me give you an example. Before the Yelwata thing happened, the sad, barbarous attack on the people, the peace-loving people in Yelwata, I had on the 27th of last month a security alert sent to me by somebody that the Fulani were planning to attack Yelwata. I have it on my phone. That means before it got to me, it would have reached the security apparatus of this country. Unfortunately, when you see a government where deliberately, Mr. President, irrespective of my appreciation of his visit to Benue, whether it achieves some objective or not, at least it's better than that of the former president. He appointed the NSA, a Fulani man, the Chief of Defense Staff, a Fulani man, the Chief State, what do you call him, the Minister of Defense, Fulani,
the Minister of State Defense, Fulani. Now, when such information reaches these high offices, do you think it will go beyond that? It will not. But those are just allegations. It is not issue. Whether it is an allegation, a security report, if an ordinary citizen like me can have it forwarded to my phone by somebody. And you can authenticate the source of that the security apparatus in this country would have had it. The DSS would have investigated it. The DIA would have investigated it. They would have confirmed. But when the people at the top are people who belong to those ethnic nationalities, being under consideration or under probe, then what would become of it? Nothing. So if on 27th, an ordinary person like me got a window of this thing, and it came and happened, and people were massacred, over 200, then you know there's something wrong in this country. What the Totif said is correct. Just add to that and say it is being driven by Islamization and Fulanization. Okay, so ẹni tẹ́ wo tó ń sọ̀rọ̀ yìí wọ́n lò ní president Middle Belt Forum mo ní Middle Belt àwọn tá à ń pè ní Bendelite tẹ́lẹ̀ kọ́ gbogbo wọn lápapọ̀ wo àwọn Middle Belt wọn kára wọn mọ́lẹ̀ Haúsá o geographically ìjọba Nàìjíríà ló da ẹyẹ lépọ̀ máa dìyẹ o ó ní privileges information lóòótọ́ torí bá a ṣe ń sọ information local ó wà locally oriented ibẹ̀ ló wà domicile sí tí mò ń sọ léèbù náà ni wípé bí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ bá fẹ́ intelligence àárín gbùngbùn local route gangan origin ibẹ̀ gangan ni information ti máa ń wá wọ́n máa ń mọ̀ ṣùgbọ́n kí ló dé táwọn náà gbégbèsè kan sọ fún iléeṣẹ́ ológun àyà ní kí ló mo tún béèrè wípé ṣé bí àwọn aráàlú náà ló sọ pé àwọn ò tiẹ̀ fẹ́ àwọn ológun ń bẹ̀ wípé gbogbo àṣírí táwọn ń fún wọn báwọn ṣe ń fún wọn láṣìírí tó látáàkì tún gbilẹ̀ sí ó mìíràn pé wọ́n ń lo àwọn àṣírí àwọn lòdì sáwọn ẹwà gbogbo atótónu tí bàbá yìí ṣe ń táwọn ọ̀tẹlẹ̀múyẹ́ àti àwọn ọ̀gá security tán ìfẹ́ gbọ́ rè àwọn ọlọ́pàá ìfẹ́ gbọ́ àwọn ológun ìfẹ́ gbọ́ wípé ó ń dárúkọ Fúlàní ó ń dárúkọ ẹ̀sìn ẹ mọ́ Islam ẹ mọ́ regionalize ẹ mọ́ politicize ẹ gbogbo kíní ló sì kún inú rọ̀tìrọ̀tì ìdìbàjẹ́ yìí wọ́n ti politicize already àbí ìjà tó wà láàrin gómìnà wọn àti SGF ń kọ́ láàrẹ Tinubu ń gbìyànjú àti pẹ̀tù sí bẹ́ẹ̀ náà ni wọ́n ti religionize ẹ̀ torí wọ́n fẹ́ islamize ẹ̀ ẹ mọ́ mind òbó mi o bẹ́ẹ̀ náà ni wọ́n ti kílókùnà ìbò kẹta wọ́n ti ethnicize ẹ̀ wọ́n ti sọ di ẹlẹ́yàmẹ̀yà àní ẹ gbọ́dọ̀ dárúkọ àwọn Fúlàní sí ní tí mú yín sá abẹ́ ẹ̀gbọ́ owó tí ọ́tọ̀mù sọ nínú abala sánáwọlé ni ẹ jẹ́ agbọ́rọ̀ síwájú sí lẹ́nu bàbá yìí. Methodology for fighting crime has to totally change. You can't just keep military forces in locations and then expect them to just be protecting people when they are attacked rather than going after the attackers. There are so many camps in Nasarawa where Benue is attacked, where Plateau is attacked, where Southern Kaduna is attacked, and where Taraba. Majority of these camps are in Nasarawa state. The military know where they are, the security forces know where they are. Rather than waiting for these people to attack, they are supposed to go and clean them up. Up to today as we are talking, we are here. This evening before I came here, Goza was under attack. Are you saying that the military, the security forces don't know where the attackers were before they came to attack Goza? As we are talking, Dambua to Biu has been left completely for Boko Haram. Are we saying the military don't know where the attackers are, where the Boko Haram is located? So the security forces have always known where the perpetrators of this evil stay. Lately, just some few days ago, there was a meeting between insurgents and some security forces, and the security forces accompanied them. It was videos and it was trending. So the issue in Nigeria is, I don't know if we have a system or a real government in place that has responsibility as defined by the Constitution. That is to say, governance is in place for security and welfare of the people. I don't think that applies in this country. Not with the perpetrators. That is correct. Against their own people. Yes, that is correct. So how do you deal with situations like that? Yes, that is correct. If someone within the community feels that, yes, he is pro-jihad, he wouldn't mind supporting these people if they deceive him that what they are doing is a jihad.
So it is true we have informants, we have collaborators in the communities. It is also true we have informants and collaborators within the security forces. Right. It is all true. But the fact remains that when you become a security officer, whether it is the police, the army, the navy, the air force, whatever, whether paramilitary, you swear an oath to keep to some tenets and regulations of that trade. Indeed. Till I see what happens. A president who knows all these years people are accusing the Fulani and pointing at the Fulani as being responsible for the dastardly acts in the Middle Belt, in the Northwest, and so many parts of the country, and yet appointed NSA, Fulani, Minister of Defense, Fulani, Minister of State, Fulani, till I see that action. I will just be hoping that, yes, he may be different from the previous ones. But a president who did all this has to prove to me that there's something different. Ṣé iná ti rí ẹ ti gbọ́ fíìlì ẹ̀ pé àwọn tó tún mọ̀ jù wá lọ leléyìí bí tá a ronú sí abẹ́rẹ́ gbogbo àwọn tán kàálẹ̀ àárín Fúlàní la wa mẹ́rìgòrán láàrin abálájọ tọrọ yìí ò fi ní kinní abálájọ tó fi ń yẹ̀ ẹ́ àwọn èèyàn sá ń kàn án lábẹ́ fún wọn wípé àní Fúlàní kinní ń pọ́ìntì sí wọ́n sá ń yẹ̀ náà ni ẹ má dárúkọ ẹlẹ́yà sí ẹ má dárúkọ religion sí wọ́n ti ká yín Nàìjíríà wọ́n ti ká yín pátápátá porogodo mo rí fídíò kan tí VDM ṣe lánàá ó lo máàpù Nàìjíríà wọ́n wá ṣe dot pupa wá pọ̀ lọ rẹpẹtẹ àwọn kan kéékèèké àwọn kan tí tóbi ó ní intelligence wọ́n ṣe capture Nàìjíríà nù ẹ pẹ̀lẹ́ o ẹ kú tí yín a ní ẹ jáde fún rally ẹ jáde o wọ́n ti mú yín nínú ẹ̀mí àti inú ara. Ó dẹ̀ káàbọ̀ padà o ó sọ̀rọ̀ tó pọ̀ o àwọn ológun wọn mọ̀ fèsì wọn mọ̀ dá lóhùn àwọn ní ń bá wí àti mójú ajé kò ní sọ oníbàárà àti olùtajà kan ṣe pẹ̀kínpẹ̀kì kan pàdé ara wọn. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ́ẹ̀ jáde nínú stúdíò náà ká tó lọ sí ọ̀dọ̀ àwọn tó ní INEC frustrate àwọn tán ṣẹ̀ dá ẹgbẹ́ tuntun lẹ̀ ẹ jáde ọ̀dọ̀ SGF ẹ já kọ́kọ́ rí body language wọn náà NTA náà gbà lọ tán ti lọ ṣe ìfọ̀rọ̀wérọ̀ lórí ọ̀rọ̀ Benue ẹ sì mọ̀ káwọn èèyàn fẹ̀sùn kàn wọ́n wípé láti ìgbà tí wọ́n ti ń pààyàn bẹ́ẹ̀ tí ẹ̀ tara ẹ̀ sọ nǹkan kan inú interview lẹ́ẹ̀tì wá mọ̀ bóyá tara àbọ̀n tara ẹ bá ń ga sí ẹ bá ń tẹ interview sí inú obìnrin mo promise yín. All right. Can the SGF hear me? Yeah, thank you. All right. Many thanks for joining us, sir. Now, you are a former governor of Benue State. Are you familiar with such attacks, and what exactly is the genesis? No, these attacks are not exactly new to this part of Benue State. It's got to a point when the former governor of Benue State, Dr. Samuel Otom, had to come out with a law titled Until Open Grazing Act. It was intended to check the attacks by his men. These attacks are essentially over issues pertaining to grazing land by herders, and of course, in this confrontation, they come face to face with the farmers who also have to defend their land because basically they are farmers. And it's unfortunate that this current attack resulted into fatalities of immense proportions. All right. Now that the president is in Benue, would you say to Benue State to condole the people and to proffer advice on the way forward? All right. Many thanks for your response to that question. But do you think that Mr. President's visit would bring a lasting solution to the crisis in that state? Can you come again? The president's visit to Benue today, do you think it would bring a lasting solution to the problem? I think so because the visit is not taken lightly by all the groups involved. I believe
as a peace-loving people, when you have in your midst a very highly placed personality like Mr. President, you don't take his words lightly. He preached peace, emphasizing that without peace, there couldn't be development. And without development, you could not talk about prosperity for your people. He called for accommodation, citing a stanza of the national anthem, though tribe and tongues may differ, in brotherhood we stand. He talked about ranching, which he believes, and I think correctly too, that will be a veritable enterprise. And once launching becomes a habit, the issue of clashes with farmers would be a thing of the past. He also called for reconciliation amongst stakeholders of Benue State. He called for the establishment of an Elders Council, which will embrace former governors and whether they were from Benue State or not, whether they were indigenous or not. And àwọn náà nìyẹn o, àwọn òpómúlérúmọjà lẹ́kàn, àwọn alágbára, àwọn òmìrán tán di Benue múnú. Ṣé wà convinced? Wọ́n convince yín àmọ́ confuse yín. Àbí inú bí yín sí? Inú bí yín àbí? Abẹ́rẹ́ bọ́n ṣe jókòó rẹ́gẹ́dẹ́ bí omi tútù. Bí ẹni wípé èèyàn ò kú ń bẹ́ẹ̀, kò tiẹ̀ já wọn lára. Elders and Fulani clash náà sì ń pè níbi tí ọba inú Ọlọ́run mọ̀jẹ̀ kan yọ ọba yẹn lóye, ọba tó sòótọ́ ọ̀rọ̀ lọ́jọ́ sí, níbi tó bá ti sọ wípé genocide ni wọ́n fẹ́ wá pa wọ́n ni, wọ́n fẹ́ wá gbalẹ̀ àwọn ni, àwọn sì ń jókòó tí wọ́n ti ẹ̀dárúkọ Fulani àdúpẹ́ Fulani elders, ṣùgbọ́n wọ́n ní kán rèé wá láàfíà, wọ́n nítorí ẹ̀ náà bí ààrẹ ṣe wá àlàáfíà yẹn ó jọba sí, àti pé gbogbo àwọn tán ló kọ lẹ́kàn ní Benue àwọn ó ṣèpàdé lórí irọ́. Ẹ jẹ́ á lọ sọ́dọ̀ ọ̀dà, ẹ jẹ́ ń pe ọ̀gá mi kan mọ́ ọba rìn bọ̀. Abẹ́wà rí ẹ káàbọ̀ padà, ẹ wò bọ́n ṣe jókòó rẹ́gẹ́dẹ́ àwọn tán ní Benue nù. Ẹ wò bọ́n ṣe ń dáhùn gan in the face of pé wọ́n pa àwọn èèyàn lọ rẹpẹtẹ. Tẹ́ bá tiẹ̀ wà ń bínú sí gómìnà, ẹ̀mí àwọn tán pa yìí sáwọn náà sẹ̀yìn. Abálájọ òwe Yorùbá yẹn tún ń ríǹgì létí mi. Òun gan ló jí mi láàárọ̀ yà láàmù tó jí mi láàárọ̀ ọ̀nù. Torí mo ń wò lágbà tí mo ti kàn fojú ka ìròyìn tá àyà kọ́ọ́lẹ̀ kí n tó wá, torí tó tá àyà bá ti gbé ròyìn wá. Kí kọ́ọ́lẹ̀ tó kọ́ọ́lẹ̀ yẹn mo kọ́kọ́ máa ń present ẹ̀ fúnra mi náà kí n tó jáde wá present, torí ẹ̀ ló ṣe máa ń já gerege. Ìgbà yẹn ni òwe yẹn ti ń wá sí mi lórí wípé ibi tí irin méjì bá ti ń jà kókó bẹ́ẹ̀ ni máa ń jìyà. Àwọn èèyàn ní kókó ìwọ àti gómìnà yẹn níkùn sínú. Gómìnà náà ní ìdí báyìí àpò mọ̀ bóyá wọ́n ti gbẹ́mí ẹ̀gbọ́n náà ni. Wọ́n bá ti ẹ̀wà gbẹ́mí rẹ̀ gbóná bó bá déwájú kámẹ́rà sí bó sì dáadáa. Ẹ wá wà wọn sí àwọn eléyìí ò jọ àwọn tí ń gbẹ́mí rẹ̀ gbé wọ́n sì jókòó. Ẹ ti mọ̀ pé àwọn òmìrán bẹ̀rẹ̀, àwọn òmìrán Benue ni. Ẹ jẹ́ á kó ń bẹ́ o, ó ti ẹ̀dá tá a kọ́kọ́ mú tiwọn wá, á wà dé ọ̀dọ̀ presidential aspirant ti SDP. Á ga wọn sí máa kún sọ àwọn ọ̀rọ̀ kan wípé ààrẹ Tinubu ń sọ wípé òjò àti títì àti àgbàrá tí ó pọ̀ ni ò jẹ́ káwọn dé yẹ́ wátà níbi táwọn èèyàn kú sí tán ti pa àwọn èèyàn rẹpẹtẹ. Pé ibi tán ti wá dúró náà wọ́n wá ń sọ fún gómìnà wípé you are not elected to come and sìnkú. Pé kí ló ṣe ẹ́ tó ń ṣe bí arìnrìn ní báyìí, súnmọ́ wa ká fún ọ ní àlàáfíà. Ẹ bá ń kọ́kọ́ tẹ́ta ààrẹ Tinubu sí ká tó wá lọ sí ọ̀dọ̀ SDP presidential aspirant 2023. ó ń jọ páwọn náà tó fẹ́ sí báyìí. Ara àwọn tán àgbà àwọn ẹrùfà láàyè nù torí wọ́n ti fẹ́ hijack platform yìí. À ń bọ̀ lórí tàwọn tí wọ́n fẹjọ́ INEC sùn, ṣùgbọ́n ara SDP tàn kọ́kọ́ yà sí rè tẹ́yẹrùfà ń lọ tó ń bọ̀ bí ilẹ̀kẹ̀ ẹ̀dì táwọn ẹ̀yà ní àwọn ò ní gbà fún ẹ wá bá wọn ní ẹ̀rì tó ni o. I aborted my visit to Yelewa town
because of the rain, flood, and bad roads. Particularly seeing the ruins and the carnage on camera is hard enough to keep a decision. We'll do something for the redevelopment. sẹ́yìn náà gbọ́n tán sọ àbẹ́ ìgbọ́ dáadáa àti ẹ̀gbọ́ tán bá sọ pé flood ṣùgbọ́n bad road ta ló lẹ̀bi bad road. gómìnà tó wà ní Benue lọ́wọ́lọ́wọ́ ọmọ ẹgbẹ́ wọn ni o APC ni o ta ló lẹ̀bi bad road tí road bá wá bad ṣe excuse ni fún yín ebe yìí lẹ́yìn kẹsí wọ́n ná ní àwọn Nàìjíríà tán dìbò fún wọn. And you are elected under the progressive banner to ensure there's a peace, stability, and progress, so that we can come and commission projects, rejoice with you on progress, value, and things of joy. As you are not elected to bury people, create orphans and orphanages, and sympathize with widows, we work with you to achieve that peace. What is clear is that the president cannot say he did not know or has no control over the state. He is the governor general of every state in Nigeria. So he is the commander-in-chief of the armed forces. And these things that are happening in many parts of the country, especially in Benue and Plateau, they are things which are supposed to be the daily features in his security reports that he receives. That's why he's commander-in-chief. It's a general pattern where the president politicizes everything. If he's going to commission a road, it's going to be, there's always this cartoonish aspect that has to do with singing and all of that. He goes to the National Assembly in a country where people are suffering, and he's making some efforts, but those efforts have not yielded significant results yet. And people feel these things, and when he goes there, they sing these various anthems that they wax all the time. Now, they've now gone one step beyond reason by going to a place of mourning, place of massacre, where even during Nigeria's civil war, it would be newsworthy if there was 200 lives lost at one time. And when he was giving awards on June 12 and all the struggle, there was no time during the resistance to the military that the military or anyone killed 200 people at a go. So, àní yóò dáa fún gbogbo àwọn àlejò tá a gbé wá lónìí láti ìgbà táwọn military ti láwọn ń dojú kọ àwọn bandits àwọn agbésùnmọ̀mí àti ìgbọ́rí inú ìwé tàn pé wọ́n pa 200 nínú wọn. Ẹ wá wo àwọn èèyàn bó ṣe ń pa àwọn èèyàn ṣeré. They were doing there with the chief of defense staff giving the president a salute. Those are the things they should have done in the situation room, what they wanted to do. And the president, I think, should have gone there as a chief mourner. And it should have been, language should have been sober, and the responses should have been better controlled. And he should have made sure, come rain, come shine, come anything, that he got to the venue of the attack. He gets there and he sees the people. You cannot say as commander-in-chief that there's a part of the country that's unreachable by you. People are living there, and you left them there, and you're responsible for their welfare there. So I think, as a whole, the notion that by merely going to Benue, which is a place where his heart should be, as the commander-in-chief of armed forces, that merely going there is enough sacrifice. And some of the commentaries there, and his own reaction to it did not do anything to suggest to the people that my priorities are with those who I know them by name, because as commander-in-chief, I will know all of these details before going there. The atmosphere, even the speech he made, the content of the hall, which looks like a banquet, the whole setting is not the setting you would find for morning. Even the effort they put to it, the whole staging of it is not sympathetic enough and is not appropriate enough. And that's our approach, that's our understanding of that, and does not portray to the president that he understands that using that visit is to address all these similar issues, because God forbid, and we pray it doesn't happen. If it happens elsewhere, is he going to carry the same theater to those places? So when you go on an occasion like that, you set the tone. You let people know that you understand the situation. You clearly identify and indicate some solutions to them, even if you don't give all of it. And the whole business looks like this is a place of mass death. And the head of the family is here. And that's if you play that tape again 100 times, you will not have that feeling at all. Those people died because of you. Because you are the commander-in-chief of armed forces. You are the one running the police, running the armed forces. If you had done your duty,
the people working for you in uniform and out of uniform had done their duty, that thing will not have happened. So the first thing you do is to take responsibility. And then you let your protocol people know that I'm going to this event. I'm going only with people who are relevant to security and the local people there. Okay. And as we are going, make sure that you have given me sufficient briefing about the families who were lost, their names. I am not the commander-in-chief yet, but I have the names, family by family. Which family lost how many people? I have some names. And President will have verified those. Make sure that in anything we are doing, select members of these families. Let us be like, as if I lost members of my family. I've been bereaved before. I know how I will conduct myself if I lost members of my own family. I will not go there with fanfare. I will interact with them. I will get information. How did it happen? You talk to the people. They will see you interacting with the victims and the survivors yourself. And then you indicate, and then the leaders who are there, they will let them know, President is not coming here as a politician. He's coming here as the head of the family. He's coming, this is the head of state function. Remember, I keep saying there are 3 functions in that office. You are head of state, you are chief executive, you are commander-in-chief. So this hall should have had victims' families? Victims' family mainly. And the rest of the fanfare should have been cut down. Indication will have been given to traditional ruler political people. Now taking children, asking them to lie on the street and wait for someone. This is not Independence Day. This is not Democracy Day. This is not you coming to give them roads or food or something. This is you coming to say, I am sorry, I failed you. The governor of the state will also take a cue from you and say, we failed you. These are steps we need to take. You are not behaving like a foreign dignitary who is coming to, even foreign dignitary, even the Pope, if the Pope had come, he wouldn't come and conduct a mass and... Sẹ́rí pé ìṣèjọba inú ọkàn ló ti wá serious minded people la nídìí ń bẹ́ẹ̀ kì í ṣe àwọn onírọ́ ẹ̀tàn ní gbogbo visit yẹn bá dé ẹ̀wẹ̀ tí ò tí ì di èmi ò ṣe politics fún wọn náà lè mọ fi ṣe politics o ṣùgbọ́n bó bá tiẹ̀ fi ń ṣe politics gan ó sand ẹni tí ò tí ì di ààrẹ tó ti yá lóhun ti ní orúkọ àwọn tó kú ń bẹ àwọn family wọn tí ò tí ì di ààrẹ nìyẹn o à ń bèlè ẹni tó já ààrẹ tó tún wá ń fún alẹ́ excuse pé torí títì tí ò dáa lòun ò ṣe débẹ̀ mú rí fọ́nrán mọ̀mọ́ kan ní hospital ó yá lúkèwé picture ẹ̀ ó lúkèwé kò tiẹ̀ wojú wọn pẹ́yìn rádaràda ẹ̀ kó sì dànù. Shows that the president may have other good qualities but totally not a good commander-in-chief because before you go there you will know whether arrests have been made. This commander-in-chief is not a joke. It's not the same thing as being chairman of a party or wearing a border like I'm doing now. If I'm president, I know what is going on. How many vehicles pass a road? Unless it's not relevant to me, the information is there. The information apparatus, we are paying billions and trillions of naira for this kind of information. You will know who has not been arrested. You will have gotten pictures of the area where the people went to. If they went to a foreign country, within 24 hours, you will be in touch with the foreign country. You will know it's not there. That you will behave like a pedestrian and be asking, no arrest has been made. No, you will know if arrest has been made. If there has been investigation, if there has been any... I don't think he said it because he didn't know. I think in many ways, you know, saying it out there was, I think in many ways showing that you're not doing well as Inspector General of Police on this particular matter. Thereby showing that he's not doing well himself as Commander-in-Chief, because normally, if there's any aspect, if, for example, arrests have been made, security may not want to tell you that arrests have been made because they may affect their investigation. If you want to communicate to the people, you communicate that, 1, we are sorry, 2, we are on it. So if you need to let the people know that arrests have not been made, it's not there you'll be asking your commander-in-chief, your police head, is talking to you in public, you are the boss. Even if you say something that is not correct, yes, sir. If you tell a soldier anything, he'll give you a salute, yes, sir, police, deputy. But if you want to communicate to the people, you have to ask them. And then you communicate confidence to them that we are on it. That kind of question is appropriate for that. Ó dé káàbọ̀ padà náà lẹ ti gbọ́ yẹn o kò sí àfikún mọ́ gbogbo ọ̀rọ̀ tó yẹ kán sọ náà ti sọ wọ́n sì ṣe justice sí. Ẹ já wa lọ tààràtàrà sọ́dọ̀ àwọn conspirator àwọn tán náà ṣe dá ẹgbẹ́ òṣèlú lẹ̀ àwọn El-Rufai Àtìkù àmọ́ bóyá òbí wà nínú wọn bóyá náà kàn ń sí ẹsẹ̀ kan ta ẹsẹ̀ kan lé ní ṣùgbọ́n agbẹnusọ wọn ló wá sórí tẹlifíṣàn wọ́n ní kán gbóhùn láàyè ó wá ń fẹjọ́ INEC sún ní INEC ń frustrate àwọn o wọn fẹ́ rẹ́gísítà ẹgbẹ́ òṣèlú tuntun táwọn alátakò tó lágbára láti lé Tinubu wọn láwọn lágbára láti lé ààrẹ Tinubu kúrò lórí ìjọba 2027 wọ́n fẹ́ rìtáyà wọn sí Èkó ló bá ganu sí máìkì ó náà kọ lẹ́tà sí wọn àwọn ti ṣe gbogbo àmúyẹ ó ní ṣùgbọ́n INEC ń compromise ó láwọn ò bá wọn lé wọn sí lọ́fíìsì ẹ̀yin ọmọ Nàìjíríà INEC yín wọ́n ti gba bòmíì lọ iṣẹ́ tẹ́ ẹran wọn kọ́ náà ń jẹ́ wọ́n ní wọ́n rè lé foundation wọ́n ń tẹ̀lé olóṣèlú kiri bó ni wọ́n ṣe fẹ́ stand upright nínú election 2027 mo ní ẹ̀ mọ́ tanra yín a ní gbogbo ohun tí ó ṣẹlẹ̀
táwọn ò fi rọ́nà lọ tí gbogbo ó dàrú mọ́ yín lójú òun lọ́lọ́run ó sì tí ì rí nǹkan kan wọ́n bá sọ wọ́n ní kí ló dé wọ́n ní almost 70 parties ẹgbẹ́ olóṣèlú ní INEC náà rẹ́gísítà wọ́n ní kì í sáwọn nìkan wọ́n láwọn kan wà fortunate láti sọ̀rọ̀ ni wọ́n nígbà tẹ́yìn náà ti rìnrìn àrìn káàkiri àrìnkànjábàtà ẹ ti dénú ẹgbẹ́ SDP ẹ ti dá wọn nú ẹgbẹ́ kan wọn gbà fún yín ibi tẹ́ ti ń bọ̀ ǹjẹ́ tí ẹ ti fi káàdì lẹ́pẹ́ ẹ̀ṣẹ̀gbẹ́ mọ́ agbẹnusọ èmi ò ṣàgbẹnusọ INEC o agbẹnusọ INEC ń bọ̀ o ìbéèrè tèmi náà tó kọ́kọ́ jẹyọ lọ́kàn mi nù o àyà ni n tó kọ́kọ́ sọ sóun lọ́kàn náà nù àtàtìkù àtẹrùfàì àtòbí ǹjẹ́ ti declare pé ẹ̀ sínú ẹgbẹ́ labour o PDP o ẹ̀ sí ń bẹ̀ mọ́ kẹ́ tó wá fẹ́ dẹ́gbẹ́ mi ilẹ̀ ẹ ti bàbẹ̀ jẹ́ àti pé gbogbo àmúyẹ INEC ṣe tẹ̀lé àti time 2 years ló kù báyìí tí ìdìbò 2026 náà bẹ̀rẹ̀ ìdìbò kì í ṣe 2027 o 2026 kò tí ẹ̀ pé 2 years mọ́ torí wọ́n ṣe ìdìbò lẹ́ni 2027 náà fi ẹni tó bá wọlé jẹ ṣé 1 year ni àmúyẹ INEC pé tẹ́ ẹ bá fẹ́ ṣe ẹgbẹ́ òṣèlú mu ni wọ́n ti janlẹ̀ INEC ò lè rẹ́gísítà àwọn ẹlẹ́mìí sí ń wòye wọ́n padà wá ẹgbẹ́ òṣèlú tán máa wọ̀ tán máa lọ rẹ́ wọn jẹ wọ́n sì ní ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ òṣèlú tán ń dé wọ́n láwọn yẹn ò gbà fún wọn torí àwọn ti ní candidate àwọn ti ní structure lè wá fi agbára tẹ́lẹ̀ ní kẹ́ ẹ wá fi búrẹ́dì páwọn lómi ọbẹ̀ irọ́ o irú tí SDP yẹn tiẹ̀ lóhùn ò ní gbà ní tó sọ̀rọ̀ láìpẹ́ ó lóhùn ò ní gbà wípé òun lòun ó sì presidential kínní ẹ ń bá fẹ́ tó à bóyá kí Àtìkù kó wá ṣe vice òun mo rẹ́rìn níbọ̀dá iná alára ní gbéra ga ẹ jẹ́ wá tẹ fọ́nrán àwọn méjèèjì sí káwò bọ́n ṣe dára wọn lóhùn káà náà wàá mọ̀ bọ́n yọkùn mọ́ òkun nú ẹ̀ káwọn gbọ́ bọ́n ṣe ń bára wọn fà bóyá yóò tóra wọn. I think INEC is being biased here and then also afraid because the coalition is here to defeat the APC come 2027 election. So what we are saying is just like INEC working hand in hand with the APC government. I don't understand. These are political parties or groups who are trying to come and form a party and then give it a platform for the Nigerians to vote for a new faces and the new choice of their own choice. So if you are now telling me that INEC are now saying, no, they have not met the requirements, they refuse to acknowledge any of these applicants. How many of them? More than 70. Are you telling me all the 70 are wrong? Are you saying that all the 70 applicants have filed, do not come and complain with the whole requirements for them to be created as a new party? You know, by law, when you send a request to INEC or the new party, if INEC if INEC acknowledge you, and within after 90 days, you are assumed to be registered automatically. But what we are saying now is this government, is INEC now working hand in hand with the APC? What are they afraid of? Is it the coalition? Quite sure, Nigerians are tired. They want a new government. We are law-abiding citizens. We know all the requirements INEC are looking for, and we have submitted all these things. Why are they afraid of us? Is it because they are afraid of the theme of Atiku, Obi, Amechi, and others? So I think INEC is being biased here. INEC is afraid. And I think one of the biggest problems we have in this country is INEC first. It's going to be very dangerous to continue to allow politicians to give us talking points. One of the things that needs to happen will be to always ensure that we dig deeper when they put up issues. For instance, if INEC says you have not fulfilled the conditions for registration, what to do will not be to say, oh, you are afraid of us. What will be correct will be to show Nigerians in evidential terms that you have fulfilled those, that you have a constitution, and that constitution arose from the processes that would lead you to have a constitution. You don't just sit down and write a constitution, do a desktop printing of the constitution. There are processes that lead to it. You have to provide evidence that all those took place. And I would be happy to find the promoters of the new party come clear, not just in terms of, to say, look, these are the things that we have done, and INEC has refused. Because INEC, I would want to be on the side of the INEC, because INEC is a law, is a creation of the law. And if INEC
by any means is breaching the law, you can also approach the court and say, we have, fulfilled what the law says we should do, and INEC has. And in everything that I've seen, I don't know anywhere that people have gone to court to compel INEC to register them having fulfilled the condition. That is, and there are individuals who are not any new kid on the block, because some of the promoters of these things are also people who are in political parties, who have been in the dominant political party, who have governed the country at a particular period in time, and everything for which they are promoting these new parties happened under their care. Some of them have been governors for 8 years, some of them have been chairmen of boards, some of them have been even chairmen of political parties. So the truth is that we would have to understand what the motivation for promoting new parties, when there are 18 political parties that can drive the same issues they have been driving all these past 22 years. All the other political parties have been compromised, and the APC government is doing all it takes to see that we do not get a very good platform to contest to fight against them in 2027. So if you look at all these political parties, some of them are either working for APC indirectly or directly. And we want to have a platform where we are more comfortable, where we can do and undo, and we can set our own constitution rights, where we can make it, we don't want a situation whereby we have to have any issues with the National Working Committee of the existing party, or any party that have any issue before in the courts or anything like that. We want to have a fresh start. We want to have a fresh party whereby there's no any cases of a National Working Committee, no any court cases, nothing like that, so that we can be the one to set our constitutional rights, we can be the one to set our National Working Committee down to state. Ẹ̀rí bó ṣe ń gbà mọ́ra wọn lọ́wọ́ bí ẹni gbàgbà tí wọ́n ní kí ló dé tẹ́fẹ́dá political party míì lẹ̀ ẹni tó ń gbèsè INEC lẹ́yìn wípé ẹ̀ ṣe lọ sínú political party 18 political parties ló wà ṣùgbọ́n ti gbàgbé wípé ṣé àwọn tí wọ́n ní political parties àwọn èèyàn wà gbà wọ́n láàyè kan wá dá wàhálà ẹ worú political party tí ọmọ Abíọ́lá ń ṣe àgbúrò ẹ̀ láti jọ ṣé ẹ̀rí tí ó bá fi di 2026 ó náà lóhùn ó jáde wọ́n kàn wọ́n kún èrò ti ẹ̀ ní kán rí ajá kí ẹ mọ́ ṣùgbọ́n àwọn eléyìí wọ́n ní rárá wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ political party ní APC ti corrupt wọ́n ti hijack wọ́n ti jágbà wọ́n ti rán àrà wọ́n ti rán síhan wọ́n ti dẹgbẹ́ wọn rú wípé àwọn táwọn jẹ́ ọ̀tá APC àwọn fẹ́ bẹ̀rẹ̀ láti ilẹ̀ pẹ̀pẹ̀ àwọn fẹ́ mú foundation àwọn fẹ́ gbẹ́ fúnra àwọn fẹ́ fojú ojú àwọ̀ àwọn fẹ́ fi gbọ́bẹ̀ wípé fà wọ́n lẹ̀ pé ṣé kí ló lé nínú kéèyàn ní political party sọ̀ràn wa ni ṣùgbọ́n àwọn àmọ́ òwe wọ́n yọ bóyá APC ó yọkùn ní lọ́rùn INEC àwọn náà sọ bẹ́ẹ̀ wọ́n lé inú okùn APC lọ́rùn INEC wá. ó náà lẹ ti gbọ́ yẹn ti gbọ́ tọ̀tún tòsì mọ́bàbí kan jẹ́ bẹ́ẹ̀ náà ni wọ́n ń pariwo lé àwọn Amechi àwọn ẹrùfàì lórí wípé ẹ padà sínú ẹgbẹ́ tẹ́ ẹ ti ń bọ̀ bíbẹ̀ ò bá san yín mọ́ ẹ rè join ẹgbẹ́ mi ẹgbẹ́ pọ̀ ńlẹ̀ ṣùgbọ́n kí ló dé INEC náà ń frustrate wọn àmúyẹ wo ni tán lè dárúkọ kí láàmúyẹ tán ni wọ́n láwọn gbogbo àmúyẹ làwọn ti ní àwọn ti submit pé wọ́n ti ẹ̀wà ń ṣe àwọn ní kinní àwọn ẹgbẹ́ míì tó ti wà ńlẹ̀ ti pẹ́ tán ti fẹ́ register kí ló ṣe INEC tí ò register àwọn ẹmọye ẹgbẹ́ tó wà ní USA ni wọ́n ti ẹ̀ ní ẹgbẹ́ amúgbó wọ́n náà wà ń bẹ̀ marijuana USA kìíní kan tán sì jẹ́ political party nídìí èyí òfin fi alákálẹ̀ òfin ni wípé ẹ má dìnnà ọmọ Nàìjíríà ní association wọn ṣùgbọ́n èmi àti àyá náà a ti ń forí korí à ń fikùn lukùn àwa náà fẹ́ dá ẹgbẹ́ lẹ̀ à ń fi wọ́n pa wẹ̀ẹ́dẹ́ ni ẹgbẹ́ òmìnira làwà bá lọ ẹgbẹ́ Yorùbá nìsàn ẹ rí pàtíkù orí rẹ̀ ò pé àwa ló ń pè ní yá mi ti ra pákà bínú sí àwa ní ń pè ní dóòsì Yorùbá nìsàn ó rò pé òun sọ̀rọ̀ sí a orí Yorùbá nìsàn gan òní jẹ́ ọmọdé tó ń bú ẹyẹlé ni tó ní bóun bá dàgbà orí ẹyẹlé lòun fẹ́ máa jẹ orí ẹyẹlé òní jó dàgbà Àtìkù wọ́n ti ní ẹlẹ́dàá rẹ̀ àkọsẹ̀jáyé rẹ̀ ò rọ̀ mọ́ presidency ibi tọ́lọ́run the apex ọlọ́run fẹ́ gbé dé náà ní igbákejì ìgbà tó náà sì wùwà presidency ó rò pé òun lè fi hàn kàn sí òde èjì ti dé bá ń bẹ̀ yóò dùn láyé lọ́run bó bá tún lé ayé wá ẹ jẹ́ kó lọ́dọ̀ àwọn jàre enough is enough. ó dàbí báyìí ẹ jẹ́ wá sáré dé ọ̀dọ̀ àwọn vigilante tí wọ́n sọ wípé wọ́n mú afurasí ajínigbé
tí ó ní àjálẹ̀ nínú uncompleted house. Níbo ló ti ṣẹlẹ̀? Wọ́n ní ariwo sọ lórí ayélujára lórí ìròyìn pé iléeṣẹ́ ọlọ́pàá rí àjálẹ̀ nílùú Ìpínmí Àkókó nípínlẹ̀ Ondo. Mo ti ń jẹ́ Ìpínmí, mo sábà pé Àkókó pọ̀. Níbi tí wọ́n fura sí pé àwọn ajínigbé ló ń lo ilé náà láti fi àwọn tí wọ́n bá jí gbé pamọ́ sí o. Ìròyìn náà ló sọ wípé àwọn afurasí méjì tí wọ́n jẹ́ ọmọ bíbí ìlú Ìpínmí Àkókó ní ọwọ́ tẹ̀ nínú ilé kan tí wọ́n gbẹ́ kòtò sí o, tí àwọn fìjìláńtì àti ọlọ́pàá sì nígbàgbọ́ pé ṣe ni wọ́n ń kó àwọn tí wọ́n bá jí sínú kòtò náà. Ó yẹ kán rí sáǹpù ń bẹ́ẹ̀. Lásìkò àbẹ̀wò tí àwọn oníròyìn ṣe sí ìlú náà láti fojú rí ilé náà àti kòtò tí àwọn afurasí yìí tán ti gbẹ́ síbẹ̀ àti ojúgbà rẹ̀. A rí pé inú igbó ní ọ̀nà oko ni ilé náà wà, tó sì jẹ́ wípé ilé òun nìkan ló dá wà. Ta ló ní ilé tí ò kọ́ tán? Kọ́lọ́njọ́ kó bá wa fún wọn lówó kan kọ́ tán. Àwọn ilé àkọ́tì oríṣiríṣi nǹkan náà máa ń dánwò ń bẹ. Báwọn ẹ̀ bá ṣe ń kọjá lọ kọjá bọ̀ tán bá ń wò lọ́ọ̀kan, wọ́n máa ń rò pé bóyá kò sí activity ń bẹ ni. Wọ́n ní ilé àkọ́kù yìí jẹ́ oníyàrá mẹ́ta tí afurasí náà sì rí dájú pé òun fi nǹkan bo ojú fèrèsé rẹ̀ dáradára tó bẹ́ẹ̀ gẹ́ tí ẹni tó wà níta kò lè rí inú ilé náà o. Ṣùgbọ́n ohun tó jẹ́ ìyàlẹ́nu ni wípé afurasí ajínigbé yìí ó gbẹ́ kòtò sí ọ̀kan nínú àwọn yàrá náà, ilé tí ì ṣe tiẹ̀ àbó fẹ́ ṣàwọ́rò síbẹ̀ ni, tó sì jẹ́ pé kòtò yìí yóò gba ó kéré tán ẹni 4. Awọ́rò náà ni yóò ṣàwọ́rò àwọn tí ó mọ̀ rí gbé. Wọ́n ní kòtò tí ọkùnrin yìí tó gbẹ́ ó jìn tó bẹ́ẹ̀ gẹ́ tí wọn kò lè rí orí ẹni tí ó bá wà nínú rẹ̀ níta. Kílò àásúfẹ́ mọ́ fàkàngánú yàrá ni. Inú kòtò ń sì ní àtẹ̀gùn, ó tún ṣe kíní sínú rẹ̀ ládà bí kànga ẹ̀wọ̀n kan máa ń fi ọmọ gbẹ́ ihò sára kànga tí ó lè gùn tó lè. Ibùsùn tí àwọn afurasí náà fi ń sùn ó wà nínú ilé náà nù yàrá kan. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá àti fìjìláńtì ṣe sọ, ọ̀pọ̀lọpọ̀ oògùn àti ohun ìjà olóró tó fi mọ́ ìbọn, àdá, àwọn mìíràn ni wọ́n rí nínú ilé náà o. Ṣùgbọ́n wọ́n ní kì í sáwọn Fúlàní ló wà ń bẹ̀ o, wọ́n ní àwọn ọmọ ìlú yẹn ni o. Àwọn náà máa ń gbàbọ̀dé fáwọn Fúlàní. Àní bíkú ilé ò bá pa ni torí ò lè pa àyàn. Gbogbo Fúlàní tó ń jà lọ́tún lósì, àwọn kan ń lu yẹn. Ẹ wo ti Benue, ẹ wọ sí lọ́bí kan SGF wọn. Ọ̀gá àgbà fìjìláńtì náà sọ pé kábíyèsí pàṣẹ pé kí ọkùnrin náà lọ mú ìbọn náà wá, ṣùgbọ́n ó sọ pé ó ti wà lọ́wọ́ ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Bàdàtòsìn Adésànyà. Ní kété tí wọ́n gbọ́ ọ̀rọ̀ yìí, wọ́n fi tú ọba ìlú létí, tí kábíyèsí sì pàṣẹ pé tó yẹ kán tẹ̀lé wọn lọ ọbẹ̀. Wọ́n àti ìtọ́sọ̀ rẹ̀ dáadáa, tán bá tọ́sọ̀ rẹ̀ dáadáa yóò sọ ohun tí tó ń ṣe ń bẹ̀. Àwọn alájàalẹ̀ onísọnù. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo Olúṣọlá Aláyàndé lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, ó sọ di mímọ̀ pé ó jẹ́ kó di mímọ̀ àwọn fìjìláńtì ìlú Ìpínmí ló mú àwọn afurasí náà tí wọ́n sì fà á lé iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́. Ẹkú sẹ́jàre. Aláyàndé sọ pé ní kété tí wọ́n gbọ́ ọ̀rọ̀ náà ni ọ̀gá ọlọ́pàá ní agbègbè Ìpínmí gbé ìgbésẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà. Ìyàlẹ́nu ló jẹ́ pé a bá ọ̀gbun ńlá nínú ilé náà pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró àti ìbọn pẹ̀lú àwọn oògùn oríṣiríṣi. Sọ́dẹ̀ ni mọ̀gá ajínigbé ní í ṣe. Àwọn wèrè tí wọ́n jiyàn gbé lẹ́bàá títì ni. A wá jù sínú kòtò, kò sáriwo tí wọ́n fẹ́ pa, ó lè dé. Wọ́n kú gbé wọn lè mọ́ wọn pààyàn bẹ́ẹ̀ torí wọ́n mọ̀ pé irú ọjọ́ báyìí lè wáyé nílùú tó ní àlàáfíà. Wọ́n lálàáfíà jọba nílùú Ìpínmí Àkókó. Ó dà wọ̀ yín fìjìláńtì ẹ kú iṣẹ́ o, Ọlọ́run ó mọ̀ jẹ́ ojú yín ṣe o. A sì ti sọ Ogbeni tẹ́ ẹ bá lóògùn, ẹ má fi ṣe ra yín, ẹ má fi ṣe àwọn ẹbí yín, ẹ má fi ṣe àwọn ọmọ Yorùbá. Àwọn ọ̀tá ní kẹ́ ẹ kọjú ẹ̀ sí wọn ní gbọ́. Ó dá níbẹ̀ ìjà wọnú ìròyìn tí ó mọ̀ kàn lọ níbi tá a ti kẹ́fín ìròyìn tó sọ pé arákùnrin kan ọmọ Nàìjíríà ó ti rí ẹ̀wọ̀n ọdún 16. Bẹ́ẹ̀ ni mo gbà 76. Ó kọ́kọ́ fẹ́ yí kọ́lọ́kọ́lọ́, ó kọ́kọ́ fẹ́ yí pamílóyì 16. 76. Wọ́n ló ti rí ẹ̀wọ̀n ọdún 16 he o. Wọ́n fẹ̀sùn jìbìtì orí ẹ̀rọ ayélujára wọ́n fi kàn. Ẹni tó sì lò ń jìbìtì ti kú. Ilé ẹjọ́ gíga kan tó wà ní Ìkòyí nípínlẹ̀ Èkó ti rán ọkùnrin kan Olúkẹ́yẹ Adédayọ̀ lọ ẹ̀wọ̀n ọdún 16 fún ẹ̀sùn lílù jìbìtì lórí ayélujára. Àwọn ẹ̀sùn míì tí wọ́n tún fi kan Olúkẹ́yẹ Adédayọ̀ ló tún ní ṣe pẹ̀lú ìbálòpọ̀ ọmọdé àti gbígba owó láti máa pín àwòrán ìhòòhò síta àti
ìkóbáni ẹ̀sùn kóbáni. Adájọ́ Alexander Owóẹ̀yẹ ló gbé ìdájọ́ náà kalẹ̀ ní ọjọ́ 19 oṣù kẹfà ọdún 2025 tó sì ní Adédayọ̀ jẹ̀bi gbogbo ẹ̀sùn 18 tí àjọ EFCC kà sí lẹ́sẹ̀. Adédayọ̀ ẹni tó ń lo orúkọ bíi HRM His Royal Majesty 87, Charlotte 708 wọ́n pọ̀ bẹ́ẹ̀ àti Alitot 716 lórí ayélujára ọwọ́ tẹ̀ fún bí ó ṣe dá ẹgbẹ́ kan sílẹ̀ lórí ojú òpó ìbánidọ́rẹ̀ẹ́ Instagram èyí tó pè ní expose Janjua Robin ìhòhò ṣẹ̀ra àwọn ọmọ yìí. Ẹgbẹ́ náà sì ló ń lò láti máa fi pín àwòrán ìhòhò ọmọ ọdún 14 kan láti orílẹ̀-èdè Canada Robin Janjua. Gbogbo àwọn ọmọ yẹn mọ́ wọ́ọ̀nù wọn tán pín ìhòhò wọn kiri wọn àmọ́jú kan máa gàdí sí ojú kámẹ́rà kan máa jó kan máa yọ gbogbo ọmú síta ẹ máa sọ fún wọn. Ṣáájú ló kọ́kọ́ sọ pé òun ò jẹ̀bi àwọn ẹ̀sùn tán kà sí lẹ́sẹ̀ ṣùgbọ́n olùpẹ̀jọ́ tí Bílíkísù Buhari léwájú fún pé ẹlẹ́rìí méjì tako èyí ní ilé ẹjọ́. Àwọn ẹlẹ́rìí náà ni Waheed Army ti Royal Canadian Mounted Police wọ́n wá Nàìjíríà ọ̀nà òjìn síra wọn mọ́ àti òṣìṣẹ́ EFCC Seidu Yakubu hàn náà dúró lé lọ́rùn o. Wọ́n ní oṣù kejì ọdún 2023 wọ́n pe iléeṣẹ́ ọlọ́pàá láti ilé kan ní Surrey British Columbia nípa ikú ọ̀dọ́mọkùnrin kan tó pàdánù ẹ̀mí rẹ̀ asọ́nù program lọ ní 2023. Ìwádìí ọlọ́pàá fi hàn pé ọmọ ọdún 14 ọ̀hún ṣekú pa ara rẹ̀ nítorí èèyàn kan tó fi àwòrán ìhòòhò rẹ̀ tó fi lu jìbìtì. Wọ́n dún kùkù lajà mọ̀ pé bó bá fún wa lówó á fi àwòrán ìhòòhò rẹ̀ hàn á fi àwòrán ìhòòhò rẹ̀ hàn lọ́mọ òyìnbó bó sì rí para rẹ̀ wọ́n nínú ilé làwọn òbí rẹ̀ ti gbọ́ gbóhùn bó ló ti rí ìbọn bàbá rẹ̀ kọ́ ló fi para rẹ̀. Ìwọ wá wà Nàìjíríà inú rẹ̀ ń dùn ó rò pé òun gbáàyàn òun ṣe yahoo yahoo rò pé ọ̀nà jìn. FBI ti wà agent wọn ti pọ̀ Nàìjíríà ní ìsìn. Gbogbo ẹ̀yin ìyá tẹ́ ẹ̀yin èdè àwọn ọmọ yín ẹ̀yin òbí tó jẹ́ pé àwọn ọmọ yín ni breadwinner yín ọmọ èèyàn kan bá mu. Nígbà tó ti sọ́tẹ̀ ìgbà tó sì gba Jésù gbogbo àwọn ọmọ rẹ̀ ni máa kó lọ àtọbìnrin àti gbogbo rẹ̀ wọ́n máa wá ṣọ́ọ̀ṣì wọ́n ṣe gbogbo ẹ̀ nígbà náà Nàìjíríà lọ. Píkan náà ọmọ rẹ̀ ọkùnrin ọmọ kékeré ó sì rí ìjọ ìyàwó láàrin oṣù 6 lówó bá dé. Àwọn tá a láǹ ṣiṣẹ́ gan-an tá mọ́tò ọmọ lóun gbà náà Lexus 250 mọ́tò tí ọmọ ìkọ́kọ́ já ojú gbogbo wa yán kí lọ́mọ yìí ṣe kí lọ́mọ yìí nígbà ìyá náà fi bò mọ́ inú ṣọ́ọ̀bù sì ni ìyá rẹ̀ máa ń sùn àtàwọn ọmọ inú ṣọ́ọ̀bù tí ò ní wíńdò tó jẹ́ pé tá a bá lọ náà fìdí báyìí àwa la sátọ́nà wọn sí tán fi gba Jésù. Tá a bá lọ ṣọ́ọ̀ṣì báyìí ní náìvídì àwa lájà wọn níwájú ṣọ́ọ̀bù wọn láàmọ̀ káànú pé inú ṣọ́ọ̀bù tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí ń kọ́ ibẹ̀ náà ti sáré jí láàárọ̀ wọ́n ti tajà ṣùgbọ́n tàdédé lọ́lọ́run gbàdúrà àbí kìí sọ́lọ́run ló gbàdúrà àbí lọ́mọ bá dé lọ́mọ bá rẹ́ǹtì ilé fún ìyá rẹ̀ ó gba fúláàtì ó gba gbogbo ẹ̀ ǹjẹ́ kan sì dámọ̀ ẹ̀ lọ́wọ́ kọ́ wípé kó jáwọ́ ń bẹ̀ kàn owó tán rí àṣé owó jìbìtì àsìkò sí invest àbí owó òkúta náà ló fi rọjà yẹ̀pẹ̀ owó òkúta ni same thing ni méjèèjì àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ọmọbìnrin tó ṣe tẹ́lẹ̀ tá a sì ń bẹ lọ́hùn fún pé kọ́lọ́hùn ṣáàjò fojú sẹ́kọ̀ọ́ rẹ̀ ló bá lè kọ́ èbó sọnù yìí wọn ni wọn bá wọn ṣe èbó sáwọn tí ó lọ yunifásitì gbogbo wọn bá jọyìn ló bá di ẹbí oníyàwó yahoo ìyá gan wá rìn jáde ó fi ṣọ́ọ̀ṣì tí a introduce ẹ̀ sí ó filẹ̀ ó gba ọ̀dọ̀ àwọn ọlọ́ṣẹ́ lọ wọ́n bá sọ̀ṣẹ́ tó ń rìn jáde abiyamọ tòótọ́ tó ń rìn jáde fáwọn ọmọ rẹ̀ àtobìnrin àtọkùnrin àtọmọ kékeré kan tó bí fẹ́lòmíì tí yóò sẹ́ni dàgbà gbogbo wọn wá owó tí wàá dé ṣùgbọ́n àtúbọ̀tán wọn ẹ mọ̀ jẹ́ ń sọ lórí afẹ́fẹ́ nígbà tí mo délé gbọ́ mo ní ṣé n tó ṣẹlẹ̀ sí wọn rè ọlọ́pàá ò tiẹ̀ mú wọn EFCC ò mú wọn ṣùgbọ́n nígbà tí àjálù yẹn dé owó tán ń jí táwọn ọmọ wọn ń jí kò ká èmi ò yọ ẹnì kankan o àtúnṣe ń gbàdúrà fún pé kó tún padà sínú Jésù ìròyìn tó ní ó gọbọi ẹ jẹ́ wá lọ sí kọ́mándì l'Eko níbi tí àwọn ọlọ́pàá tán ti ń wòye tínú wọn ń dùn
táyọ̀ wọn ń kún pé ọwọ́ ti ba ẹni táwọn ń wá tipẹ́tipẹ́ o mo ní ẹ fojú rẹ̀ hàn wọ́n blọ́ ojú rẹ̀ ni mo ní ẹ bá mọ̀ ti blọ́ ojú ẹ̀ wọ́n ní ẹ mọ́ ẹ jẹ́ káwọn blọ́ ojú ẹ̀ wọ́n dárúkọ rẹ̀ bẹ́ẹ̀ làwọn èèyàn ti ń wá in fact mo dórí Google lẹ́nìí wọ́n ní one of the things táwọn Nàìjíríà ń sáàkì fún jù láti àárọ̀ yìí ìdájí àárọ̀ yìí tí ròyìn ti jáde ń lórúkọ afurasí mo ní kí ló kọ rẹ̀ ẹ jẹ́ káwọn náà rí wa wọ́n ní Yorùbá bọ̀ wọ́n ní ọjọ́ gbogbo ń tó lé o ọjọ́ kan tó lóhun o ṣùgbọ́n kílẹ̀ tó pòsìkà ohun rere ti máa bàjẹ́ mọye tí ẹmọye ẹ̀mí èèyàn tẹ́lẹ̀ ti pa tó ti rán sí ṣùgbọ́n tí inú tí ó múnú mi dùn jù ni wípé àwọn tó ń rán wọn sẹ́yìn nìkan mú ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ti máa ń múlẹ̀ pé tán bá mú àwọn ò ní jẹ́wọ́ jẹ́ ambulance bá tiẹ̀ lọ ẹmọ́bìnrin láàrin ìṣẹ́jú kan yóò lọ ní ìsìn kankan ti ṣẹlẹ̀ ládùúgbò nù ó ti bá tiẹ̀ lọ. wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti ṣàlàyé bí ọwọ́ ṣe tẹ ògbóǹtarìgì olórí apààyàn àtàwọn adigunjalè tó ń ṣọṣẹ́ nípínlẹ̀ Èkó Wàsíù Akínwándé tínàgíjẹ rẹ̀ jẹ́ olórí ẹ̀ṣọ́. alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó Benjamin Hundeyin ṣàlàyé nínú àtẹ̀jáde kan tó fi síta wípé àṣeyọrí ńlá ni iléeṣẹ́ ọlọ́pàá ṣe lórí akitiyan rẹ̀ láti gbógun ti ìwà ọ̀daràn àti ìwà ìpànìyàn nípínlẹ̀ náà pẹ̀lú bí ọwọ́ ṣe tẹ olórí ẹ̀ṣọ́ Ọ̀gbẹ́ni Hundeyin ní lánàá ọjọ́ àbámẹ́ta 20 oṣù kẹfà ọdún yìí ni àwọn ikọ̀ akọ́ṣẹ́mọṣẹ́ ọlọ́pàá tó ní ìmọ̀ nípa mímú ọ̀daràn sọ Akínwándé tí wọ́n sì yọ tẹ̀lé títí ọwọ́ fi bà á. Hundeyin fìdí rẹ̀ múlẹ̀ nínú àtẹ̀jáde náà wípé olórí ẹ̀ṣọ́ jẹ́ ọmọ ọdún 44 ó sì jẹ́ olórí àwọn agbénipa adigunjalè àti àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn. àwọn ọmọ rẹ̀ tí wọ́n ránṣẹ́ ń kọ́ báyìí tí wọ́n tún ní yan ọ̀gá mi láàrin wọn ẹ rí pé ẹ mú gbogbo wọn. agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ní olórí ẹ̀ṣọ́ yìí àtàwọn ìsọmọgbé rẹ̀ ni wọ́n ti ń ṣọṣẹ́ lágbègbè Musin àti àyíká rẹ̀ fún ọ̀pọ̀ ìgbà báyìí. Musin náà ni ojú iná. olórí ẹ̀ṣọ́ tó jẹ́ afurasí ọ̀daràn agbénipa táwọn ọlọ́pàá ti kéde wípé àwọn wá fún ìgbà díẹ̀ báyìí òun lọ́wọ́ ti bá Hundeyin ní bí ọwọ́ ṣe tẹ olórí ẹ̀ṣọ́ jẹ́ àṣeyọrí ńlá fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó lórí ìgbìyànjú rẹ̀ láti dáàbò bo àwọn olùgbé agbègbè Musin àtàwọn agbègbè míì nílùú Èkó lọ́wọ́ àwọn adigunjalè tó ń dúnkokò mọ́ wọn. aláwọ̀ èèyàn sì ẹ̀ ti ń gbọ́n ní ìsìn wọn láwọn ò para àwọn ọmọ oríṣiríṣi fọ́nrán mọ̀ orílẹ̀ Èkó àwọn ti ṣítà ní Sùúrùlérè àwọn tí Musin kan náà àwọn tí Òṣòdì ọ̀pọ̀lọpọ̀ wọn yarí wọn láwọn ò para àwọn mọ́ wọn ní ayé dùn jẹ jùyà. agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ṣàlàyé pé níbi tí Wàsíù Akínwándé máa ń sápamọ́ sí lágbègbè Àgbàdo nípínlẹ̀ Ògùn ní ọwọ́ ọlọ́pàá ti tẹ̀ lẹ́yìn tí a ti gbìyànjú láti mú fún ọ̀pọ̀ ìgbà tí kò ṣeé ṣe òun yọ bọ́rọ́ àmúràn tí wọ́n ṣe wá kí lórúkọ olè tó ń jà ń gbà yẹn náà Anini bó ṣe máa ṣe bí Anini ṣe máa ṣe fún ọnù ńgbà náà tani ni wọn pòórá wọn mú tì láyé ìgbà náà tán máa fẹ̀yìn wọn ti àgbà. wọ́n ní fún bí ọdún mẹ́wàá láti 2009 sí 2024 ni Wàsíù Akínwándé àtàwọn ìsọmọgbé rẹ̀ ti ń ṣọṣẹ́ tí wọ́n ń dúnkokò máwọn aráàlú pàápàá jùlọ àwọn olùgbé àgbègbè Musin nípínlẹ̀ Èkó. wọ́n lòun ló wà nídìí ọ̀pọ̀ ìṣẹ̀lẹ̀ ìdigunjalè ìpànìyàn ìjínigbé àti ìpànìyàn àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn tí ń wáyé nílùú Èkó sẹ́ ti ẹ̀rí ti ẹlẹ́gbẹ́ òkùnkùn yẹn. olórí ẹ̀ṣọ́ àtàwọn ìsọmọgbé rẹ̀ wọ́n dá ìbẹ̀rù bojo sílẹ̀ lágbègbè Musin àtàwọn agbègbè míì nílùú Èkó wọ́n pọ̀ kì í ṣe èèyàn kan o. alukoro iléeṣẹ́ ọlọ́pàá sọ pé nínú ìbẹ̀rù àti ìbànújẹ́ ọkàn lọ́pọ̀ ẹbí ń gbé báyìí lẹ́yìn tí wọ́n ti fara káásá ìṣẹ̀lẹ̀ ìdigunjalè tàbí ìpànìyàn láti ọwọ́ Akínwándé ṣùgbọ́n àwọn ọmọ Èkó sì ń bẹ̀rù o wọ́n ń bẹ̀rù o wọ́n ní àwọn ò tí ì bìlíìfù pé wọ́n ṣe mú ìwọ̀n ní fílẹ̀ òun ni ẹ rí àwọn ọlọ́pàá nìkan gbàdúgbàlù tínú wọn ń dùn ẹ mọ̀ iye àwọn èèyàn tó ti pa lára àwọn ọlọ́pàá náà lóòótọ́ àwọn kan máa ń fẹ́ gbàbọ̀dẹ̀ ṣùgbọ́n ilé ìtàn ti fi orúkọ rẹ̀ léde yóò jìyà iṣẹ́ ọwọ́ rẹ̀ mo sì mọ̀ pé àwọn agbódegbà rẹ̀ àwọn bàbá àṣàlẹ̀ rẹ̀ náà wọn ní fẹ́ súnmọ́ wọ́n lè fẹ́ máa lọ lẹ́yìn o ṣùgbọ́n ẹni tó bá wá lẹ́yìn náà ẹ bá wa mú wọn n tó kàn wá ń bẹ̀ náà ni pé wọ́n fóun náà láǹfààní láti jẹ́jọ́ kán wá dúró déédéé báyìí gbogbo ẹ̀rí tán bá rí gbogbo àwọn èèyàn tán mọ̀ tí wọ́n ti pè yàn wọn kán jáde ẹ̀rí fẹ̀rí lẹ̀. agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá fi kún ọ̀rọ̀ rẹ̀ pé oríṣiríṣi ìbọn àti nǹkan ìjà olóró làwọn ọlọ́pàá bá nílé olórí ẹ̀ṣọ́ tó wà ní Musin o. alukoro ọlọ́pàá ní olórí ẹ̀ṣọ́ fúnra rẹ̀
ló jẹ́wọ́ wípé àwọn ohun ìjà olóró yìí lòun àtàwọn ìsọmọgbé òun máa ń lò láti digunjalè àti láti ṣekú pa èèyàn bí ò bá jáde padà wípé wọ́n fi ipá mú òun confess àbí wọ́n fi ipá mú òun jẹ́wọ́. Lára nǹkan ìjà olóró táwọn ọlọ́pàá bá nílé rẹ̀ náà ní AK-47 méjì, ìbọn K2 kan, ìbọn Red Rider kan àti ìbọn pump rifle mẹ́ta. Àwọn nǹkan ìjà olóró míì tí wọ́n ká mọ́ olórí ẹ̀ṣọ́ lọ́wọ́ ní ìbọn rírọ ìbílẹ̀ méjì, agolo ọta ìbọn 67, ọta ìbọn 5.56, ọta ìbọn 9mm 27, ọ̀bẹ dágà kan, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọkitọ́kì 3 àti ìwé ìrìnnà 9 fún onírúurú èèyàn. Ó ti ẹ̀dá ìwé ìrìnnà yẹn ní ìsìn ó ti kó bá wọn yẹn. Kọmíṣánná ọlọ́pàá ti pàṣẹ fún igbákejì rẹ̀ wípé ó darí iṣẹ́ ìwádìí ikọ̀ ọlọ́pàá SCID láti mú gbogbo àwọn ọ̀daràn tó ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Akínwándé kí gbogbo wọn lè fojú winá òfin, káwọn immigration officer náà dúró déédéé o, torí wọ́n á fẹ́ mọ́ gba ọ̀nà ẹ̀kúlé báyìí, wọ́n á fẹ́ mọ́ múra bí obìnrin, wọ́n á fẹ́ mọ́ dirun, wọ́n á fẹ́ mọ́ tún bóyá wọ́n lè wọ mask. Ẹ bá wa mú ẹ gbóòórùn wọn, àwọn ajá yín tí wọ́n gbóòórùn ara èèyàn ẹ fi gbóòórùn wọn, ṣùgbọ́n àdúrà là ń gbà pé kán kó gbùjá lórí ọ̀rọ̀ yìí, kán mọ́kàn mú wọn lásán. Gbogbo àwọn tó bá tún wà ń di ìbàjẹ́ lẹ́kọ̀ọ́ àti environs ẹ̀ kán mọ́ kó wọn àtàwọn bàbá àṣàlẹ̀ wọn ìyún olùkúba. Inú àwọn èèyàn kan dùn díẹ̀, gbogbo ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ti ń sọ̀rọ̀ inú wọn kan dùn díẹ̀ ni, ṣùgbọ́n wọn ló dọjọ́ tí wọ́n bá mú wọn tí òfin tó sì ṣiṣẹ́ rẹ̀ tó sì lò wọ́n láti mú àwọn yòókù náà, wọ́n ní lọ́kàn àwọn tó balẹ̀. Yóò àwọn retí á fún yín ní àbọ̀ rẹ̀ àlọ́lélẹ̀ àárín rí jù báyìí lọ́nà ìròyìn ọlọ́mọ ìlú ọlọ́mọlé ọlọ́mọ orílẹ̀-èdè tòní, ibi tọ́mọdé ti ń mọ ọwọ́ wẹ̀ta tí ń bá gbà jẹun tá a ti ń kọ́ ọmọ lùbọ́ ọmọdé gbọ́n àgbàgbọ́n láì dálẹ̀ ìfẹ́. Bẹ́ẹ̀ náà ni Yorùbá ló lọ tán bọ̀ wọ́n ní bọ́wọ́ ọmọdé ò tó pẹpẹ tàgbàlagbà náà wọ kèrègbè. Túmọ̀ ẹ̀ náà ni pé àjọ wúlò fúnra wa ni àtọmọdé àtàgbà ẹnìkan ìjáwàdé o. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, ẹ bá pín ó bá dénú yín bọ́wọ́ bá dilẹ̀. Bẹ́ẹ̀ náà ni ìmọ̀ràn yín ṣe kókó fún àyà láti rón lò lọ́la nínú abala èèyàn olólùfẹ́ wa, abala comment section. Yóò dá fún wa, yóò yá kò ní yẹ̀lẹ̀. I always love you. Happy weekend to you. Ire tójú owó rí láàárí o, ire kàbìtì ó dọ̀là láṣẹ Ọlọ́run Èdùmàrè.